Sùúrù ló lóhun gbogbo. Ẹ máa gbọ́ làbárí mi, mo tún gbédè jọ̀mọ́ mi. Méjì àìbínú lórúkọ ìkíní. Kejì ń jẹ́ kì í gbà o. Ẹ kálẹ́, ẹ kújọ́ mẹ́ta, a kú àṣekù ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. Ẹ ti mọ bá ṣe ń ṣe. Big Mama. Thank you very much, Olatunji Israel. Yes, you can join me. Very much so. Anyway, the jokes apart, Kale, good evening and welcome once again to your girls live chat. As you know, it's very informal. It's for you and me to do it together, to jomitororo with one another, to counsel one another and to rub on each other so we can live a better life than we may currently be living at the moment. Please send my mama. Send what to? Anyway, as we were saying, ẹ kújọ́ mẹ́ta, a kú àlàjọdún, ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀, a túbọ̀ máa ṣe ọdún púpọ̀ ní ààyè. Tonight, as you all know, I play barrister. I live chat with my kind of people. You may not like barista. I am sorry. There's nothing I can do about that. Thanks, always lovely and lively, Mama. What's the topic like? Yes, I know. Odunton Oluwaseun. The topic is, I told you last Thursday. You know, Sunday, my live chat. Sorry about that. Somebody ran this thing. Last week, I did say that. Good evening. Yes, sorry about that again. Someone is very overzealous. Never mind, we'll get there. Last week, Thursday, I told you the third topic we were meant to talk about. We couldn't talk about it because we didn't have enough time. I had to go break my fast and do other things. It is that topic I mentioned to you about a woman who armed robbers came to their home. She was there with her husband, and unfortunately, in the process, Hajia Keina, Sande Zua, Hajia Aisha Alkali Wakil. I show you all the love, my sister. Service is not okay. All right, okay. We'll see how it goes. Sande Zua, welcome, my beautiful and beautiful sister and a woman with a heart of gold. I thank you so much. Thanks for joining in, and I love you. We were going to talk about that woman who, in the process of armed robbers attacking their home, she was sexually molested. She was raped in the presence of her husband, and as a matter of fact, it was the reason that the armed robbers calmed down and they spared the life of his husband and her entire family. But unfortunately, the man, Taufik Kodri, Clear Oshiokomi, thank you very much. Barrister is and was a philosopher of truth and reality. I love and like his song. Thank you very much. That's why we're going to play Inubibi, because I think this topic actually bothered on anger and wrath. Inubibi. As you all know,
I didn't go to school. I think when it was time to go to school, my parents were not very buoyant. So, mi ò gbóyìnbó púpọ̀. Babu turenchi so say, I do not hear too much English. And you know your girl is grassroots. So, I do my thing in Yoruba. And it is heard across the whole of West Africa from feedback. Alhamdulillah. We're gonna pin the number to ring, because you have to ring in and hear your views, hear your opinions, because the woman that it happened to is watching this program and she would like to have feedback from people from across the world. And it is good that we mind our comments as well, just so that she doesn't feel very bad, because it is for us to support one another as fellow, as brothers and sisters. Thank you, Abubakar Widi Jallo. Thank you. Yes, Taufik Quadri, please show some love to Ajia Aisha Al-Kali Wakil. We have a wonderful woman in our midst. Thank you very much. We're proud of you, Ajia Aisha. Please, let us mind our comments. Let them not be very judgmental. Let us not be biased. Let us be as objective as can be on this issue. And let us not be sectional. A lot of people say Aulat supports men. That a lot of times when I talk about relationship, I support the men. Yes, because I'm a woman and I know how our men does take things. And I do not support women that overdo things. You know, so, but on this particular one, here is a fellow woman that would like to hear from us. And hopefully it will get to the husband as well. So like I said, this woman, in the process of her house being attacked by armed robbers, she, unfortunately, the unfortunate happened and she was raped in the process. And fair enough. She had been to hospital, she had sought treatment, she had sought some, you know, some cleansing and whatnot, as we may want to call it. But unfortunately, after some time, the husband did not just send her away. Before sending her away, he called his family, told his family members everything that had happened. I have my opinion on that, but I'm not going to air my opinion. I'm going to allow you, our brothers, our sisters, our friends, to air your opinion. Please contribute. Please call in. You can call in on WhatsApp. You can call in directly too. And the number to call is 07459. If you're calling from abroad, you can add +44 onto your WhatsApp. +4474. As you know, I always tell you, I can't do this alone. We gotta do it together. We gotta come together to help one another. Like my son Taufik Quadri is there. He does a lot. We have a page for the Nigerian Army veterans. He does so much. He works so hard to ensure that it is going on. And this is what it is. We need to help one another to do better in life. Anyway, the husband, as I was saying, the husband called a family meeting. The number to call is on there if you need to call in and air your views. The husband called the family, his own family, not the wife's family. He called his family, narrated all that had happened to them, and after that, he sent the wife away. Like I said, I'm not going to air my own opinion on that. Thank you for sharing, Taufik Quadri. Please share. Let us learn from one another. You're not going to hear any scandal here. You're not going to hear any abuses. You're not. So if you're into scandal, it may not be a good platform for you. Like I always say, in your lamankpe, this is not about any form of scandal. Will you like me to contribute via this section and read it out, please? Okay, all right. Yes, you may. You may call in if you can on WhatsApp. The number is there.
Taufik Quadri will help to keep posting it. Ajia Aisha Alkali Wakil will help to keep posting the number. When my admin comes on, they will continue to share the number as well. Welcome on board, wife of our honorable. Thank you very much. I cite you. We will continue to pin the number. You can call in via WhatsApp. If you're in UK or other parts of the continent, in Europe, you can call in directly as well. Sidov, ZD, I cite you, my brethren. Thank you so much. Thank you for sharing. Please share. We need a minimum of 300 shares to get to as much people as possible. This is not about money. This is not monetized. Even the adverts that will be coming on, it is all out of love for one another, out of love for humanity, out of love for my sisters and brothers who are into one trade or another, to propagate one another's businesses. So as we were saying, this man called his family. Go fetch my purse from my LV bag. You know, he called the family. Sorry, that's my son, my engineer. He wanted to show face. So the man had called the family, his family members. He didn't call the wife's family members. He called his family members. He told them everything that had happened in his home, in the privacy of his home. And then after all that, sent the woman away. Eje Kafi Laura Wawo. Let's put ourselves into Ajay Khadija Shita, sister mi, Ekabo. Nǹkan tá à ń sọ ní ọ̀rọ̀ tí mo sọ ní last Thursday, ó dà ń pẹ́ wà on tí a lè bother on torí pé mò ń láti lọ ṣínú. It was too late. Obìnrin tí àwọn armed robbers tí wọ́n attack ilé wọn, tí wọ́n bá ní àjọṣepọ̀ pẹ̀lú ipá. And the reason the husband now left her, and the reason he gave for leaving her, ni wípé the woman, while the armed robbers were making do with her, while they were forcefully having having carnal knowledge of her, that he said the woman was moaning, she was groaning. And I thought, hang on a minute. Like I said, Emi ò ní dájọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ni mo máa fi sílẹ̀ kẹ́ ṣe ìdájọ́ yẹn, kí a gbé ẹ̀bi fún ẹlẹ́bi, ẹ bá mi gbé àre fún aláre. Ẹ jẹ́ ká jẹ́ kí obìnrin mọ̀. Àjọkẹ́ Ọmọsánni, thank you very much. I always try to look my best for all of you. Thank you, Barrister Atewo Jaye. Thank you so much, sir. You're welcome. We're with you here at Adamasingba Stadium. Well done. Thank you, Barrister Atewo Jaye. Ọlọ́run á ṣọ́ yín dé láyọ̀ àti àlàáfíà. So without digressing too much, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ wà lórí ètò, ẹ máa bá mi ṣàlàyé. Obìnrin tó ṣẹlẹ̀ sí, ó ń wò wá, ó dẹ̀ ń gbọ́, ó ń gbogbo nǹkan tí oníkálukú ń sọ, ó máa gbọ́, and it is very likely pé ọkọ ẹ̀ náà máa gbọ́ kíní máa get back sí wọn. A lè sọ, ó lè jẹ́ ẹ̀yin àtèmi ni Ọlọ́run máa rán sí ọkọ ẹ̀ láti tún ilé yẹn ṣe, àfi tó bá jẹ́ pé Ọlọ́run ọba sátì ọlá ó ti wò wípé kò burú, ibi tí ìrìn àjò ìgbéyàwó wọn àbí ìjọwàpọ̀ wọn, ibi tó máa tán sí nìyẹn. Ṣùgbọ́n àwa á lè mọ̀ ní ọkàn ara wa gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run, tí Ọlọ́run dẹ̀ ní pé ká máa ṣe dáadáa pẹ̀lú ra wa. À á lè mọ̀ nínú ọkàn wa wípé a ti ṣe ti èyí tí Ọlọ́run rán wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti gẹ́gẹ́ bí ọmọ ìyá àti ọmọ bàbá. Talabi Olatunji Oyebola JP. Oh, you're looking very pretty. Aulad, you're spot on. Ẹ jẹ́ ká fi look yẹn sílẹ̀ náà sir, but thank you very much everyone. Thank you so much. Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá, mo ti rí àwọn bàbá mi tán pọ̀ ní orí thread. Mo ti rí àwọn àbúrò mi pàápàá tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ tó pọ̀, wọ́n ní làákàyè. Taufik Quadri wà ńbẹ̀. He is a man with awesome sense, awesome wisdom. There is Ajia Aisha Wakil. There is Alaja Khadija Shita. There is my sister Toluwa Alashe. I'm sure she's on. I haven't cited her, but she never leaves me alone. And Uncle Tunde Bobo Cole Bankole, yes. It's not just that, Uncle Tunde. You need to call in. It's a UK number. You need to call in, air your views. Let people hear what you've got to say, because sometimes it's not everyone that reads the thread. So ẹ jẹ́ ká lò gbogbo ọ̀nà tá bá mọ̀
láti lè fi ran àwọn couple wọ̀nyí ní ọwọ́. Ìyàwó ń gbọ́, ìyàwó ń wo thread yìí, ó ń wo live chat yìí, mi ò mọ̀ bóyá ọkọ máa wò ó àbí wọ́n máa Sister Kemi Jẹ́jẹ́ all the way from Canada, thank you so much. Ẹ ṣé, ẹ káàbọ̀ mà. Mo tún ti rí ìyá mi dáadáa. Sister Kemi Jẹ́jẹ́, ẹ máa bá mi dá sí, ẹ máa pè wọlé, ẹ ti mọ nọ́mbà tẹ máa pè, ẹ mọ nọ́mbà àbúrò yín, ẹ mọ nọ́mbà ọmọ yín tẹ máa pè sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tu obìnrin nínú, kẹ wá tún bá mi ṣàlàyé ohun tí ọkọ lè ṣe torí àmọ́ ó sì bá ní, ó lè má ti bàjẹ́. Ó sì bá ní, ó lè má ti bàjẹ́. Ẹ má bínú, ẹ lè má rojú mi dáadáa. Mi ò wọ mascara. I couldn't deal with too much makeup because tí bá ti rántí ọ̀rọ̀ yẹn màá tún sunkún, so you know, this is the thing. So ẹ jọ̀ọ́, that is the first topic tá máa deal pẹ̀lú. The second topic will come on after that, and in between àwọn brothers wa àti sisters wa tí wọ́n ti mú àwọn nǹkan tí wọ́n ń tà wá síwájú mi. Like I said, there is no money involved. It is just out of humanity. A máa bá wọn polówó àwọn ọjà wọn, ohun tí kálukú bá ń tà. Please, I'm just joining. Okay, Sister Kemi Jẹ́jẹ́, ṣé rántí ní the man is not supposed to be a man. Why the exposure? Okay, Ajia Aisha Alkali Wakil, I know you are a very, very wisdom, a woman that is very full of wisdom. You have to call in and air your views and let them hear you. Some will be reading, some will be listening to you when you call in. Sister Kemi Jẹ́jẹ́, as I was saying, ọ̀rọ̀ tí mo mention ní last week, but a lè treat ẹ̀. Ọkùnrin tí àwọn armed robbers wá sí ilé wọn tí wọ́n wá bá ìyàwó ẹ̀ ní àjọṣepọ̀, ó wá kọ ìyàwó ẹ̀ sílẹ̀, ó nítorí pé kò kọ sílẹ̀ nìkan, ó pe àwọn family members ẹ̀, kò pe àwọn family members ìyàwó, family members tiẹ̀ ló pè. Ó wá fẹjọ́ sùn, ó ro gbogbo ẹjọ́ fún wọn, Sister Kemi. Ìdẹ̀yìn tó rojọ́ fún wọn tán, ó ṣẹ̀ṣẹ̀ wá lé obìnrin yẹn lọ wípé òun ò fẹ́ mọ́ after so many years. Ṣóyè yín, Olórí Adédìjì, welcome. I said it. I said you will join in. I did say it. I said admin will join in. Mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ lóyìnbó kò jẹ́ ká tí sọ̀rọ̀ during the week. Àbúrò mi káàbọ̀, àwọn ọmọ ńkọ́ àti bàbá yín. You know, so Sister Kemi Jẹ́jẹ́, n tó wà ńlẹ̀ nìyẹn tẹ́ bá ńlẹ̀ o. Ó dọwọ́ yín o, ó dọwọ́ Ọlọ́run ọba o. Obìnrin yẹn ń wò wá o, ó ń wò wá. Ó dẹ̀ máa gbọ́ gbogbo nǹkan tí oníkálukú bá ń sọ. Mo dẹ̀ sure pé ó máa dọ́dọ̀ ọkọ ẹ̀ náà. Ìyẹn ni mo ṣe ní ẹjọ́ àtúnṣe la fẹ́ try láti ṣe. Ẹ jẹ́ ká má bú èbú, ẹ jẹ́ ká wà objective, ká pass message wa àti possibly advice wa, ká pass ẹ̀ on in the nicest of ways, in the nicest of manners. Torí ẹni tó bá fẹ́ tún nǹkan ṣe, ọ̀rọ̀ tútù ó ń láti jáde ní ẹnu ẹ̀. Wọ́n ní pé tá bá fẹ́ mú ọ̀bọ àá ṣe bí ọ̀bọ, kò jẹ́ bí ó ṣe jẹ́. Thank you, Olórí Adédìjì. I'm glad you're all fine. So are we. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá mi, Barrister Tẹ́wọ́jayé, Hajia Aisha, Taofik Kodri, gbogbo àwọn tájọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ Sidov, very, very intelligent man. And I know Ọdúntàn Olúwaṣeun, mo jẹ́rìí ẹ̀yin náà. Ọlátúnjí Israel, I know you are a very wise fellow too. So kò jẹ́ bó ṣe jẹ́. The number to call has been pinned on, and hopefully you all call to hear your views. While I am waiting for you to do that, I shall be inviting other friends to join in. Other friends that may not have that may not be aware that we are on. I will be inviting them to join in. Some people may be busy, some people may be coming from work, and some may just be settling down from after coming in from work. So this is where we find ourselves. So ẹ jọ̀ọ́, nítorí mo mọ̀ pé ó early fún àwọn ará America. I know it's very early for them. That's why we do the Sunday show for them to fit in with their timing. So ẹ jọ̀ọ́, Ismail Adegbola, brother mi, I know you will join in at some point. I shall be seeing your comments as you write them in, and we will take it from there. Eshe, I can see some comments coming in. Eshe, thank you so much. I can see comments coming in. While I'm doing this.
Oh yeah. Emma Binu, to the people that called me during the week saying that why am I doing program in Yoruba? It should be in English and whatnot and whatnot. Remember I said to you, ìgbà tí bàbá mi fẹ́ rán mi lọ síléèwé, ńgbà yẹn ni ẹ̀jẹ̀ ò tó. So Honorable Muyiwa Abdul, ìgbà yẹn lẹ̀jẹ̀ ò tó, so ẹ ṣáà mọ̀. Mi ò lè kàwé púpọ̀ yín tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ má bínú. Ńgbà tí Ọlọ́run bá tún gbé ìrànlọ́wọ́ ẹ̀ dìde, ẹ má wọrí, màá lọ léèwé. Èèyàn ò kí ń dàgbà jù fún, kò sígbà téèyàn dàgbà jù fún léèwé, so ẹ má wọrí. Ṣé ti gbọ́? Mi ò kàwé púpọ̀ ní n tó dà mí láàmú nìyẹn. Mi ì dẹ̀ gbóyìnbó. Ìwọ̀nba tí mo bá sọ, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ bá mi gbà bẹ́ẹ̀. It's rather so unfortunate, Mujeri sister me, Sister Mobola Oguntayo, that the man had to disgrace and humiliate the wife in this manner. If he couldn't cope with the trauma, they could both go for counseling. Why would he expose the wife and put her to public ridicule? I don't believe she was enjoying the rape. No, she couldn't have. I think that was just in his wildest imagination. I read the story and I felt the woman's pain. Mama wa, Sister Olua, Yemisi Ade's queen, Auntie Mito sure. Mama Tony Lakaye Tokpo. The woman did not have any option than that. Unless she want to die, the man is just a wicked fellow. Sister Omobola, I don't even know whether we are talking about the same story, Shemo. But whether it is the same or not, you know, this has happened to somebody, a fellow human being. Shemo, and we need to stand up for one another. We need to be there for one another, help one another in times like this. Don't be surprised if mine occurs as well. Something happens to me, don't be surprised that I will ring you. Sister Mobola Oguntayo, Auntie MC Ade's queen, you know, I could call to say, nǹkan báyìí ni mo my experience. Abẹ́ẹ̀dẹ̀rí, ó máa ṣe mí ní kàyéfì. Kí ni mo lè ṣe sí? Kí lẹ rò pé ẹ lè gbà ní ìmọ̀ràn? In as much as, ṣé mo pé máa ń sọ wípé, as much as I see a lot of people on social media saying that pé kò dá kéèyàn náà rẹ̀, ọ̀rẹ́ ò dá. I am one person that still believe that ilé ayé ò rí bẹ́ẹ̀. Àwọn ìyá tèmi, wọ́n náà rẹ̀, wọ́n bára wọn ṣọ̀rẹ́, wọ́n bora wọn láṣìírí, wọ́n ń dúró tira wọn, wọ́n dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú ra wọn títí di ọjọ́ ìní. Èmi ò mọ bí tí àwa ará òde òní ta gbé jáde, ibi ta ti gbé tíọ́rì jáde pé ọ̀rẹ́ ò dáa. Ọ̀rẹ́ téèyàn máa ní, èèyàn máa yan ọ̀rẹ́ ni. You choose the kind of friends you want to keep. You do not keep friends for the sake of keeping friends. Once you have a friend and you see the way your friendship is going, you see the direction your friendship is going, you know whether to remain in that friendship. Whatever ship téèyàn bá tiẹ̀ wà in, bó ṣe courtship ni, bó ṣe relationship ni, bó ṣe gayship ni, bó ṣe lesbianship ni, bó ṣe husband and wife ship ni, gbogbo ship téèyàn bá wà láyé, téèyàn bá ti ń wò pé ńbo ni kíní, ńbo ni ó ń darí lọ. Èèyàn á ti mọ̀ bóyá ibi tóun fẹ́ dúró àbí ibi tóun ò ní dúró ni. It could even have taken you 20 years of that ship. Bọ̀ǹgbà tó bá rí pé ọkọ̀ yóò kò move kúrò lójú kan, èèyàn á mọ̀ wípé bóyá ibi tó yẹ kéèyàn dúró sí ni àbí ibi tó yẹ kéèyàn má dúró. So I personally, I never subscribe to that thing that a lot of women say on social media, Ipe, don't have friends, don't do this, I do have friends. I have friends that we have started from, you know, from very little. And our age range is between late 40s and mid 50s. And we all remain friends till today. Kò dẹ̀ sí nǹkan tá kì í bára wa share, a máa jọ ń bára wa sunkún, a máa jọ ń bára wa rẹ́rìn. Àárín wa ò dàrú rí láti ọdún tàti jìjọ ń ṣe ọ̀rẹ́ bọ̀ láti kékeré yẹn. So when I hear all these things about má nà rẹ̀, má ṣe lè, I don't know. Ǹjọ́ tèmi ti rìn nílùú òyìnbó yìí, mi ò rò pé wọ́n kanlẹ̀kùn lé mi rí pé wọ́n pè mí sẹ́jọ́. Mi ì dẹ̀ rò pé wọ́n pè ní ìgbà tá à ń fẹ́ ọkọ gan, mi rò wọ́n pè lé mi rí ipe ẹjọ́ wọ́n pè áwòláwò bá wọn dá sọ̀rọ̀. Awọ̀lú má tẹ̀, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. So ara wa náà la ní. Ara wa la ní. Ńgbà tán dẹ̀ gbé wá bá mi, mo ṣàlàyé, mo ní ẹ mọ̀ pé barista lèmi máa ń jó. Ó ń ré ọkọ mi.
Darling, I put it there for you since. I didn't know you were there behind me. Sorry, Okomi. Má bínú. You going to the gym? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I'm doing mommy kush. Mi mọ̀ pé ò ń dúró. Wọnú LV bag yẹn. Wọnú ẹ̀ wá rí. Tó bá jẹ́ coins ló fẹ́ mọ̀ wá rí coins ń bẹ̀. Okay, Okomi. See you later, honey. I love you. You know, ilé ayé ò ṣe dá nìkan gbé. Ẹlòmíà bọ́ sórí social media ẹ máa tanra wa ẹ máa ní bóyá nítorí pé Ọlọ́run ti kẹ́ yín débì kan ẹ lè gba ọmọ ọ̀dọ̀ ẹ lè gba driver ẹ lè gba ilé ẹ lè gbé ilé ẹ lè move láti ìlú òyìnbó kẹ lọ dẹni tó ń padà jókòó sí Africa anywhere in Africa ẹ máa sọ fáwọn èèyàn ẹ wọn gbọ́dọ̀ ná rẹ̀ wọn gbọ́dọ̀ ṣe irọ́ ni orí èèyàn ayí ni àkótí ẹ ń ṣèlú òyìnbó yìí kò ṣe é nìkan gbé. It takes a strong tenacity, willpower, strength látọ̀dọ̀ Ọlọ́run láti àwa gangan tá máa ń ṣe tá máa ń dá wà tá lè dá wà nù lé fọ́sẹ̀ kan ọ̀sẹ̀ méjì. It is a journey. It is a journey. Kì í ṣe nǹkan tó bẹ̀rẹ̀ lénìí. Ibì kan lèèyàn máa ti bẹ̀rẹ̀ gbogbo èèyàn kan ló nírú agbára yẹn láti lè dá wà láti lè show ara wọn ní self love. Sometimes some people actually need other friends. Or intamama sọ fún ara wa ni pé ọ̀rẹ́ ta máa ní ká lajú wa sílẹ̀ ká mọrú ọ̀rẹ́ ta fẹ́ ní ìyẹn ni ká sọ fúnra wa ìyẹn ní ti tèmi áúlá o mi ò mọ ti tẹlòmíì. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ I'll read out some comments and I'm sure our wonderful woman is reading it just arriving here. What are we talking about? Bàbá wa wọlé ẹ káàbọ̀ bàbá wa AAA kòwé gbangba Ọlọ́run ní pohùn ní ẹnu yín bàbá wa Adékúnlé Almiftau Adéìtẹ́ ẹ ṣe tá à ń ṣàlàyé tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ ní ọ̀rẹ́ wa kan obìnrin ni kò jẹ́ pé mo mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n gbé iṣẹ́ yìí wọ́n sọ létí mi wọ́n ní àwọn rí mi gẹ́gẹ́ bí ẹni táwọn lè bá sọ̀rọ̀ tó kò burú bóyá wọ́n rọ́lọ́run nínú ara mi alhamdulilayi wọ́n ní problem kan àwọn adigunjalè wọ́n wá sí ilé wọn ìgbà tán wá sílé wọn wọ́n wá fi ipá in the process wọ́n fi ipá wọ́n bá ní àjọṣepọ̀ ìgbà tí wọ́n bá fipá ní àjọṣepọ̀ ọkọ wa ń bínú ọkọ wá pé àwọn ẹbí ìyàwó after some time ọkọ wá pé àwọn ẹbí títí ẹ̀ ìgbà tí wọ́n pé àwọn ẹbí títí wọn wọ́n wá rojọ́ fún wọn ìdẹ̀yìn tí wọ́n rojọ́ fún wọn tán àbálọ àbábọbẹ̀ ni pé wọ́n wá lé obìnrin yẹn jáde ní inú marriage of many years wípé pẹ́sẹ́pẹ́sẹ́ ńkọ́ ó ṣe àṣìṣe ni mo wá ní ẹjọ́ nígbà tí wọ́n gbé wá mo ní tòkó burú mo ní èmi ò ní kankan tèmi lè ṣe èmi ò mọ tí mo lè ṣe ṣùgbọ́n mo ní àwọn ọ̀rẹ́ àwọn bàbá àwọn àbúrò àwọn ìyá àwọn ẹ̀gbọ́n tó ṣe pé àjọ máa ń jomi toro ọ̀rọ̀ wọ́n mọ̀ pé ẹlẹ́nu ni mí mo lè sọ̀rọ̀ gan ní tí n bá ti mú spíkà dání ṣùgbọ́n tí n bá wà láàrin èrò mi ò mọ bọ́n ṣe ń sọ̀rọ̀ lọ títí tó bá ti kú pé kí n máa wo gíláàsì kí n máa wo kámẹ́rà mo lè sọ̀rọ̀ pé mo ní àwọn tí wọ́n máa ń bá mi sọ̀rọ̀ tí n bá ti ń sọ̀rọ̀ ní orí kámẹ́rà yẹn pé wọ́n dẹ̀ ní làákàyè tó pọ̀ máa ń tẹ̀síwájú wọn máa ṣàlàyé fún wọn obìnrin náà wò wá wọ́n ń wò wá bá ṣe ń sọ̀rọ̀ yìí ẹni àwa mọ̀ bóyá ọkọ wọn náà wọ́n máa gbọ́ ẹ bá wa ṣíà ẹ̀ bóyá ó lè dọ́dọ̀ ọkọ wọn ni mo wá ní ṣùgbọ́n tá bá máa gbà wọ́n níyànjú ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wà as objective as possible ẹ jọ̀ọ́ mi mọ̀ bóyá òyìnbó yẹn correct torí ẹnìkan pè mí láàrin ọ̀sẹ̀ wọ́n bínú wọ́n ní Yorùbá ni mo máa ń sọ tí mo bá ń ṣe live chat mo dẹ̀ ní ìgbà tí bàbá mi tó dé orí mi tí bàbá mi àtìyá mi máa rán mi lọ léèwé mo tún sọ mo ti sọ tẹ́lẹ̀ kòwé ipe ńgbà tó dórí mi ló di pé wọn ò rówó mọ́ tán máa fi rán mi lọ síléèwé ló ṣe jẹ́ pé Yorùbá ni mo mọ̀ ọ́ sọ jù ṣùgbọ́n ìwọ̀nba òyìnbó tí n bá lè sọ náà màá máa ṣe àjánọ́sì èmi náà ni màá máa sọ̀rọ̀ èmi náà ni màá máa ṣe jánọ́sì màá máa fi àwọn òyìnbó tí mo bá mọ̀ níwọ̀nba màá máa fi sí àbí kò yé yín ẹ jọ̀ọ́ n tí à ń sọ nìyẹn bàbá wa kòwé ẹ jọ̀ọ́ ẹ bá wa gbà wọ́n níyànjú torí pé a mọ̀ pé tó ní làákàyè tó pọ̀ ní no reasonable woman will enjoy in such situation Rẹ̀mílẹ́kùn Adétọ́lá ẹ ṣé Princess Yeti Gubadia welcome sis ọmọọba lọ́tún ọmọọba lósì ṣé mọ̀ mo sọ kinní kan nígbà tí mo dánu lé ọ̀rọ̀ yẹn ní last week Thursday tí a lè ṣe topic yẹn wípé lẹ́ẹ̀mí gan ṣé mọ̀ páwọn obìnrin míì tá bá ń wẹ̀ a máa ń kọrin òun ni àwọn ẹ̀sìn míì ṣe máa ń sọ pé kéèyàn má ṣe bẹ́ẹ̀ ẹ̀mí tá bá ń wẹ̀ gan tá bá ń dami sára
a máa ń groan, a máa ń make àwọn noise kan tó ṣe pé ẹlòmíì gan bá gbọ́ ó lè dàbí ìgbà tí wọ́n ń báyàn ní àjọṣepọ̀ understand bí bẹ́mi ṣe rò ó nìyẹn ṣùgbọ́n èmi ò kò sí lẹ́nu mi láti dájọ́ ẹ̀yin ní kẹ́ jọ̀ọ́ ẹ bá wa yànnà náà ọ̀rọ̀ náà fún sister wa yìí and we're hoping that pé ọkọ wọn náà wọn á gbọ́. We have a second topic as well. It's a topic that has always come up but ó tún ṣẹlẹ̀ again wọ́n tún gbé wá bá mi náà ni. I wish sometimes that pé wọ́n lè má máa gbérù nǹkan bẹ́ẹ̀ wá bá mi ṣùgbọ́n òpè ni ló ń ṣọlá ṣé yóò bá mi yé òpè ni ló ń ṣọlá so tán bá ní ká sọ a máa sọ náà ni àfi tó bá ṣe pé nǹkan tí ó máa mú àbùkù báyàn tí kò ṣeé sọ kò jẹ́ nọ́mbà tẹ máa pè wọlé tẹ bá máa pè ó wà ń bẹ̀. Sister Adefunke Adéwùnmí Ekalema, all we need to make us better is if we all have empathy and do not judge. Life is funny. What seems weird to some others is best for others. Friends are to add value. So let us test all friends before commitment. That's a sensible one. Senior Olushola Ajasa, preach on sister. Thank you very much, my senior. Idowu Emmanuel Kayo the elder. Koburu. Àwọn bàbá wa nílàákàyè tó pọ̀. The man isn't man enough to handle the situation, for it takes a very mature mind to handle such situation. May God be with the woman and help heal her wound. Àmín, àmín, àmín ẹ ṣé, mo dúpẹ́, àmín. Please share as wide and far as can be so that it may just get to some of the man's friend. It may get to some of his friends and this may help in healing both their wound. Balogun Adewale Akonji. No, my sister, you don't need to go back to school. English is not our language, okay? Thank you very much. Balogun Adewale Akonji. Sister Kemi, that's your cute son. Bẹ́ẹ̀ni, ọmọ yín ó ti jáde, ó lọ sí gym. Agbo. Aisha Alkali Wakil Hajia, your touching hearts, my sister. Allah shower blessings on you. Oh, Adeiy. Hello, I just the lando. What's up, IY? IY, it was a topic I bothered on it last Thursday, if you remember. But I couldn't go into it because I had to go and shinu, if you remember. That was just how I said it that night. It's about that woman that armed robbers forcefully had carnal knowledge of her in the presence of her husband, and obviously they spared the lives of both husband and wife and children after the process. Yet the husband went ahead and informed only his families, bear in mind, only his own families, not the wife's families, his family members, and the end result of that is that the woman was relieved of her duties as a wife. Wọ́n ọkọ fi sílẹ̀, but èmi ò tí gbàgbọ́ pé ọkọ fi sílẹ̀. À ń wò wípé Ọlọ́run á lè ṣe àtúnṣe. Àwọn bàbá mi onílàákàyè tó pọ̀. Vinny ọmọ ìyá Jésù Bámidélé. Hello, good day. Hope your son don't take you back. Ó ti yọ̀ǹda mi. Ó máa ń yọ̀ǹda mi fún live chat. Ó yọ̀ǹda mi. Adeiy Pimpin. And I trust you. I know you have a wealth of knowledge. I know you have impacted the community extensively, especially in social issues like this. And I know your contribution is going to be, a very, very good one, a worthwhile one as well. Adeiy Pimpin, but I must say, as well, I would like that you call in to talk to this woman, especially as the expert that you are. IY, Jo Omoremi, Obrina wa despaired. Owa totally despaired. It's beyond description. I speak to her every day, and I know that I cannot do it alone. What if it was the guys that were exactly? Thank you. What if it was the guy that was raped? Thank you very much. Did it take time to look at it like that? As a result, I came up with something. IY. You can correct me if I'm wrong. And all our sisters and brothers on the thread as well.
I said to myself, I said, this borders on anger, which was why I started with Sikiru Ayinde Barrister's song that bordered on Inu Bibi, on anger. Inu Bibi dákun máyà lọ́dọ̀ mi. Àìbínú là ń bèrè. Sùúrù ló lohun gbogbo ni Barrister fi kẹ́yìn orin yẹn. Mo wá ń try láti wò pé anger or wrath is an intense emotional response. It is an emotion that involves a strong, uncomfortable and emotional response to a perceived provocation, hurt, or threat. Anger can occur when a person feels their personal boundaries are being or going to be violated. Some have a learned tendency to react to anger through retaliation as a way of coping. I say this because tabawo ọkùnrin yẹn react sí nǹkan kan ni out of anger. Bóyá sùúrù wọn ni ò tó ni mo ṣe ń bẹ̀bẹ̀ pé ẹ má jẹ́ ká bú èbú, ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká wà as empathic as we can be. Mi ò ní ká fọwọ́ ra anybody lórí. No, let's call a spade, but let's be objective as well, and let's come across nítorí pé à ń try la à ń gbìyànjú pé bóyá a lè ṣe àtúnṣe ni, and I'll get back to you. Tó bá ever jẹ́ pé àtúnṣe yẹn ó bọ́ sí, màá jẹ́ kí gbogbo wa náà ká tún gbọ́, because it will come back to me lóòótọ́ wípé àtúnṣe wà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ bá mi re mú ṣínú pẹ̀lú pineapple ni. Pineapple yẹn dùn. Wọ́n ti mọ̀ pé tí n bá máa fi ṣe tán mi ní time láti jẹun mọ́ kí n tó lọ sùn. No, IY, the number to call is on the thread. Taofik Quadri, Olori Adediji, please pin the number to call. Please, +44. I'm trying to pin it myself. Multitasking, it's called. 7459. Yeah. 7459. 43. Yeah. 9917. The number to call is on the thread, like I said. Kowe actually promised to teach me how to do this and have multiple people calling. But +447459. Yeah, 439917. Yeah, that's the number. 07459439917. Yeah, that's the number. Èmi náà fẹ́ jẹ pineapple. Ṣọlá Ìdí Alámọ̀kẹ́, I66. Ẹ má bínú. I will want us to comment less on please let us comment less on my appearance. Let us ẹ jẹ́ ká ṣàlàyé ọ̀rọ̀ fún obìnrin yìí. Hello, IY. Hello, IY. Yeah, thank you. Hello. Good evening, IY. Thank you for calling in. Oh God. Can you hear me? I can hear you very well. They can hear you. I sympathize with the lady, and what I would. You're speaking like you're speaking in the room with Baba Bejio. What I would like to say is that she shouldn't beat herself up. It's not her fault. Things happen in life that we don't know how. Hello? Hello, Oh, that line cut my IY off. Okay, all right. I know she'll call back. Eka bo mi more the part of the world 13 pay. So mi mo boya eka son ni abeka le. Okay, America letting pay eka son. Yes, ma'am. Yes, sir. Me get you in terms of dada. Ṣé à ń sọ pé bóyá ká lọ́rẹ̀ẹ́ àbí ká má lọ́rẹ̀ẹ́ àbí nǹkan kan ṣẹlẹ̀ sẹ́nìkan. Okay, Kowe, Baba Àgbàlagbà.
rárá àyàbá ni ẹ káàbọ̀ ọmọ mi ń kọ́ onígbàlẹ̀kẹ̀. àlàáfíà wọn. ṣé rárá àyàbá ni ọ̀rọ̀ lẹ̀kẹ̀ ń ṣe ni pé wọ́n fi ipá ní ìbáṣepọ̀ pẹ̀lú ìyàwó lójú ọkọ àwọn adigunjalè so nígbà tí wọ́n á ṣe bẹ́ẹ̀ ọkọ wá bínú pé ìyàwó make àwọn groaning no sound nígbà tí kinní yẹn ń ṣẹlẹ̀ wípé nítorí bẹ́ẹ̀ nǹkan ọkọ wá pe àwọn ẹbí tiẹ̀ nìkan kò wá pe ẹbí ìyàwó ó wá rojọ́ fáwọn ẹbí tiẹ̀ ní gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ dẹ̀yìn tán wá ṣe yẹn tán resultant ẹ̀ ni pé wọ́n wá lé arábìnrin yẹn síta after so many years of marriage. ok ó dàbí pé èmi náà gbọ́ tó yẹn òun bí àti èmi náà gbọ́ ṣé ní ojú tèmi fi wò ó rèé o. ẹ ṣe. number one ìyàwó lè má yàtà ọkọ kó jẹ́ pé ní mind ọkùnrin yẹn ló ti ń yàtà. ẹ ṣe. ìgbà míì a máa ń rí nǹkan ta fẹ́ rí. tó dẹ̀ máa dàbí ìpa rí tó máa dàbí ìpa rí nǹkan yẹn but it's not happening. ẹ ṣe. ẹ ṣe. because àti assume that is a possibility. Number two, sharing sexual whatever is ó yàtọ̀ sí mind ìgbà míì obìnrin míì I'm sorry I don't know if you can use this language a woman can be wet when even she doesn't want to have sex. ẹ lè lo bàbá wa ṣe báwa adult la wà ń bẹ̀. because the signal goes straight to your brain not to your mind. It is natural when a man touches a woman the message will go straight to the brain. When the then to ṣẹlẹ̀ unconsciously, she does not have to be enjoying it. In fact, she may not be enjoying it. That is one thing. To yẹ kọkùnrin yẹn wò kó tó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. That is one. Ara nǹkan tá a ṣe ń sọ yìí pé I need the key social work industry ní Nàìjíríà kó develop. Kó develop, kó thrive. Yes, because that woman was already traumatized by virtue of that rape. Kò lè enjoy, kò sí any sensible person who can enjoy that kind of act. You know, and lójú ìgbọ́n bóyá kò gbọ́dọ̀ bóyá nìyẹn ló sọ pé tó bá respond mo máa gbọ́ ẹ lọ́bẹ̀ ni ọmọ máa jẹ́ kí you may not know. And báwo ni ọkùnrin yẹn náà fẹ́ mọ̀ fún ẹgbẹ́ ṣe wà sétò. ìjọ ọkọ yẹn kòwé ọkọ yẹn ni kẹ bá wa yànnà náà rọ̀ fún àmọ́ fídíò yẹn lè dọ́dọ̀ ẹ̀ kó gbọ́ ó lè dọ́dọ̀ ẹ̀ kó gbọ́ torí kò tí ì wùyàwó láti fọkọ ẹ̀ lẹ̀. ẹ́sìkìtì àtẹ̀bángbẹ́ ni àwọn Yorùbá àwọn bàbá wa máa ń pòwe kan wọ́n nínú ilé ẹni láti ìjòkú tẹ́lẹ̀ onídùúdù. ẹ ṣe. kò sì síbi tá àti kájìlẹ̀ alẹ́ àkókò ni máa ń yàtọ̀. ẹ́sìkìtì àríwú ẹ̀rí àti ń dẹ́rù bọ́ lọ́rọ̀ níjẹ́ ìjọ tí ẹ̀ yẹ ara yín wò bí ajọ́ tẹ̀ ti ń tẹná lọ́dọ̀ màdámù tẹná ìkànnì ìdàgbé alára ẹ yẹ ara yín wò níjọ́ ògùn lẹ́yìn jọ́ tí ẹ̀ ti fọwọ́ kan màdámù bóyá ìyàwó tára ti kún bóyá oṣù kan àbóṣù méjì tẹ́ ẹ ti fọwọ́ kan yóò ń yàgbẹ́ ẹ̀yìn rè ẹ bára yín wí bóyá oṣù kan àbí méjì tẹ́ ẹ ti fọwọ́ kan yàtàrà àyà nígbà tí ara yìí ṣòkúta gbogbo ẹ̀yà ara ló sì ní tó náà oúnjẹ tèmi náà nu wọ́n wá gbé tó náà jẹjẹ ẹ wá bí pé ìyá ń yàtà yóò yàtà ẹjọ́ yín ni ní ìsìn báyìí ti wá fẹ̀ bí ìyàwó yín sí ara gbé gbogbo aráyé ti mọ nǹkan ìtìtìlẹ̀ ìgbìyàn lọ ìtìjú ta wá ni o ìtìjú ta ni ìtìjú tòtìjú ìyàwó ó tún ṣe ti nílẹ̀ lápapọ̀ n ta ṣe ní pé inú ilé ẹni ńlá tí ìjẹ̀kú tẹ́lẹ̀ onídìí tó ní dodo ohun tó ń ṣẹlẹ̀ sẹ́lòmíì ń ju tẹ̀yìn fi túbi ara yín sára yín àìmọye àwọn èèyàn tí wọ́n mọ̀ gbọ́mọ àlè èmi mo ní ìyàwó mi gbogbo ọmọ tí ìyàwó mi dá sí èmi mo ní wọ́n ti gbọ́mọ àlè yé àti rírú ẹ̀ rí àrírí nítorúkòrò ilẹ̀ kò sí tí ò ṣẹlẹ̀ rí ìwé àríwé ilé ìrí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni ẹ mọ̀ sí ẹgbẹ́ torí kẹ́kẹ́ rí àwọn èmi ìfẹ́ báyọ̀ ní ó jìn ò torí gbogbo obìnrin ìfẹ́ mọ́ sá fún yín. ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàlàyé kówé ẹ jọ̀ọ́ mo ti gbọ́ kinní kan rí nbì kan ẹ jọ̀ọ́ ẹ tún bá wa ṣàlàyé tó bá jò tọ́ wà nú ẹ bá wa sọ fáwọn dádì wa yẹn pé bí wọ́n ṣe máa ń sọ pé wọ́n ń kà á fún obìnrin mo tún gbọ́ kan láàrin ọ̀sẹ̀ wọ́n ní wọ́n máa ń kà á fọ́kùnrin náà bẹ́ẹ̀ pé wọ́n kà bẹ́ẹ̀ o wọ́n á máa kà o
bó bá délé ní bó délé jì bó délé ta ọgbẹ́ni ó lọ sí tutù bóyá o ti jábọ́ lẹ́yìn ìyá rẹ. so kí àwọn bàbá wa yẹn kán má rò bíi pé bóyá ìyàwó yẹn nìkan làwọn ayé máa blame o káwọn náà ro tara wọn náà ẹjọ́ ẹ bá bẹ̀ wọ́n. kò sí ìwúrí ní ẹni lẹ́yàwó ẹ̀ lọ. àwọn olórin jẹ̀lẹ̀jẹ̀ wọn a máa kọrin kan. ẹ ṣe. wọn pé ó tán ta bí òótọ́ o alákọ̀rí ti léyàwó ẹ̀ lọ ó tán ta tàbí òótọ́ alákọ̀rí ti léyàwó ẹ̀ lọ èyí tó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ o ìyẹn ò lè ṣèbẹ̀ ìjìnà èyí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ o ìyẹn ò lè ṣèbẹ̀ ìjìnà o ó tán ta tàbí òótọ́ alákọ̀rí ti léyàwó ẹ̀ lọ tí Yorùbá fi sọ fún yẹn pé àìsàn ṣàdédé lórí ìyàwó ẹ̀ lọ kò sọ̀rọ̀ tó wà láyé tí ò ṣe parí. làákàyè. kò sí àǹtẹ́kí mẹ́ta bá gbọ́ ní ìmọ̀ di ọ̀rọ̀ lù bẹ́ẹ̀ni kò bá bí wọ́n bá sọ fún ìrọ̀kà sẹ́ńtà tí ó gbọ́ téèyàn kan mọ́mọ́ sọ ọ̀rọ̀ ara ẹ̀ tó gbé lọ BBC it's not the best. Allah akbar ẹ ṣé bàbá wa ẹ kú ọgbọ́n ẹ kú làákàyè ọlọ́run á pọ́n yín lé tẹ́ fi pọ́n mi lé yìí ọlọ́run á pọ́n yín lé èmi kọ́ lẹ pọ́n lé o ọ̀la ìsátì ọ̀la lẹ pọ́n lé because I know you are a very busy man. ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé mo dúpẹ́ shukran ẹ ṣé mo dúpẹ́ ẹ má bínú bàbá wa tí wọ́n pè yẹn wọ́n ní làákàyè tó pọ̀ mo sure a lot of people ti ń try láti pè wọlé line kan ni ọmọ yín sì ní hello ìyá mi ti pè padà hello. Hello. Aha, not the sexy voice o. Right. Now, first and foremost, Ben. I sympathize with the woman. She will have no gun to sell the okay. Ọlọ́run ní jẹ́ kí ọkàn nu wa lóore. Àmín. Ẹni tó dẹ̀ rí ìwé tó experience Ọlọ́run á nínú. I pray that may God console her. Amen. Now, woman, if you can hear me, all I'll say to you is, first and foremost, it's not your fault that whatever happened. Only God knows why it happened. Because you did not invite these people to your house. So, I'll suggest that you do not beat yourself up about it. I mean, bear in mind, why that ní social services don't function in Nigeria. Please no, go on. Don't forget that. We don't. Though we do have, or I've heard about, I said functioning. Don't function, Dada. Yes, we do have a number of charities here and there. People who decided to take things upon themselves to put things together for such people. For such victims, I would say. I rephrase that. Now, they provide counseling services and all that as well. Now, she's having counseling at the moment. Exactly. Now, woman, let me tell you something. That man never loved you. Mujeri. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àjẹ́ tó lóòótọ́ ni ọ̀gbẹ́ni yẹn nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, inú ilé wọn bẹ̀ ló máa tán. Yeah, she'll go to the hospital, sort herself out, in order not to contact any venereal disease or anything, She would be the first thing for a sane human being to do, his wife, or for his wife. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tó bá jẹ́ wípé it was the other way around. What if he was the guy that was raped? I read that on the thread. You put that on the thread. Yes. What if it was the guy that was raped? I mean, it made awesome sense. Let's be realistic. Yeah. What if it was the guy that was raped? Would you think the wife would actually call her own relatives and? No, I don't think she will. Honestly. I don't think she will do that. I don't think she will. Not something to be proud of. However, I'm not going to beg anybody. I'm not begging any guy. Jerry.
In a role for Roman 40 days, come out there, daddy come. Our daddy jamming. He's a betrayer. He betrayed his wife. Like the caller one. I think a caller said something about. Sometimes things happen. The passes message to the brain, because. So the allegation was that because she was moaning when she was being, that's the accusation from the husband. She could have been in pain because she did it under duress. She was forced. So the man calling his family members, he tell them what happened. Hey, why? He should be ashamed of himself. He should be ashamed of himself for doing that to the woman. He betrayed the woman. He never loved her. Betrayal. Left to me, I don't come. It's not how far, but how well. It doesn't matter how many years the woman has put into the relationship. She's got to move on. She needs to move. Move on. Seriously, he never loved her. There are no two ways about it. He never did. All she needs to do now is seek counseling or attend her counseling session and move on with her life. No, seriously. I can assure you she's hearing. She's on this chat. She's on this live chat. Pick up the pieces of your life and move on. That's it. That is all I have to say to her. She should just pick up the pieces of her life and move on. What if she died in the process? What would the guy have done? What would he have done? I'm too bad to pay for no magic. I'm a any posting more any or not any. No, so seriously, our literacy levels, we really need to, and our orientation. I need total reorientation. Say, I need total. When I say that, they need people like you. I don't know why. I'm not saying this because of anything apart from what I know. They need people like you. They need experts. They need people that have done certain things for so long and that it has been working for them. But you know what? Rather than come and pick people like you, some people to get pay one thing come me gba favor yen no mama pe ipe kan ba won sejoba ton ba na wa mu yan lo oyinbo. So I'm sorry, I don't want to digress too much, but it's a shame. But madam, I pray one more time that may the Lord console you. Amen. Face your children, face your business. Thank you. Yeah, it's very traumatic. It's a very traumatic experience. But I'm sorry, that guy, the daddy or the uncle or whatever, or the Ogbeni, just let him go. Let him go. Thank you very much. Thank you. Thank you very much. Thank you very much. Awesome contribution there. Awesome. Thank you. Thank you, sis. Emma Binu, for all that had been ringing in, I know about 10 different people had been trying to ring in here. Thank you very much. Thank you so much for calling. Good evening. What's your name? Where are you calling from? If you want to mention your name. Yeah, good evening, Ireland. It's just very sad. I mean, when I listen to this scenario, what happened, really happened, and I start to ask myself, if this man's daughter, if it happened to his daughter, how is he going to... Another one. If it happened to his daughter, is he going to accept the daughter or his only daughter? And what's the guarantee that, maybe he doesn't love the wife, and as a result of that, he planned this kind of thing so that maybe he didn't love his wife. He probably, he doesn't love, she doesn't love the wife, and when he plans such a thing, he needs to make an allegation that, this is what happened, this is the reason why he did it. So, to my surprise, a real man, when something like that happened, I would have expected him to defend his home and his wife. That's what you call a man. If you fail to do that,
you don't have any back to say. I mean, to say that your wife is to say it out. What really happened to your wife? Because you are still as your husband, as the head of the house. So ó ṣe ní láàárọ̀ púpọ̀ obìnrin tó bá tó fọ́bìnrin yẹn kò fẹ́ràn obìnrin yẹn tẹ́lẹ̀ rárá ohun tó ṣẹlẹ̀ ó ṣe sábàbí ni láti fi express ara rẹ̀ àti ó ṣeé ṣe pé mo ṣe sẹ́lẹ̀ kan pé bí òun gbọ́ngàn mọ ní ẹ̀ṣẹ̀ wáyé láti ilẹ̀ ìjọba tí ìjọba tó fi ṣẹlẹ̀ láti fi lóbìnrin yẹn tó bá jẹ́ ọmọ ẹ̀ ni kò ní kọ́ ọmọ ẹ̀ tó bá jẹ́ ọmọ ẹ̀ ni kò ní kọ́ accept ọmọ ẹ̀ pé ọmọ ni àmì kò tẹ̀ ní fẹ́ kọ́kọ́ síta. àwọn bàbá kan fọ́nì sà ẹ jẹ́ kí n mention quickly mi mọ̀ báyẹ̀ rí fídíò kan tó ń trend ní wíìkì sà tí bàbá kan ọmọ ẹ̀ fẹ́ marry ní church níwájú altar ó dẹ̀ sọ fún ọmọ ẹ̀ after tó sọ̀rọ̀ yẹn tán ó kiss ọmọ ẹ̀ ó ní I will not be a part of this marriage because ọmọkùnrin fẹ́ nítorí ìwé ìgbélú ni ó dẹ̀ walk out táwọn èèyàn sọ fún bàbá yẹn pé shame on you so ṣe mọ̀ àwọn bàbá tún lè sọ àwọn bàbá mi gan tún lè ṣe bẹ́ẹ̀ yínú ṣe mọ̀ èèyàn akọ̀kún fi hàn. We lost that call now. Thank you very much, sir, for calling in and giving your contributions. Gosh, so many calls that call in. Let's read out some comments on the thread. Jari Bugatti tèmi nìkan Alámọ̀kẹ́ Adé sexy mo ní kí n copy ẹni ó ṣáà mọ̀. Thank you for all the shares. Sister Kemi Jeje, the line is free now. I know you've been trying. Hello, sir. Hello. Hello. Yeah, I want to make a contribution. Oh, please. Good evening. Welcome. Go ahead. Okay. I'm on the air. Yes, you are on air. We can all hear you. Okay. What I'm going to say is quite different from what other people have been saying. Okay. It's quite unfortunate what happened to this woman. But what I would say is that the man should go for counseling himself with the woman. They should go together. Because what has happened is it's not new. It has happened before. It's going to happen. I think they should, because we human beings, we are all different. Probably that is the way that he understands his own thing. Probably if other people talk to him, he'll be able to to learn from what they're going to say to him. Yeah, I think my advice is that they should both go for counseling together. It's not over They should yet. both go for counseling. And I'm not going to say that. I'm not going to say that he didn't love his wife. No, probably he couldn't take it, or he's too ashamed of it. It could be any of those things. Excuse So me. if he's listening, he should go for counseling. He should go. Either together or individually, you mean? I think they should go individually and then together, because whoever gives them the counseling will ask them to both come together. Ask them to come together again. We hope so. Okay, so that's our contribution. Thank you so very much. That's awesome. That's an awesome contribution, because I when I started as well in the process, I did I did express what anger and wrath is about, and I think I share in what you say as well. Thank you very much for your contribution. Thank you. Àwọn bàbá wa oní làákàyè kan ni wọ́n tún ti bá wa dá sí yẹn. I was going to read out some comments before that line went off. So Darren Bugatti, my sexylicious jati. Oh God, you snare. Thank you, Taufik Kodri. That's the number to call. Remile Kwadetola.
Ìyàwó Honorable mi. As for me, you speak very good English, ma'am. Keep it up. Niger internet network is bad. Ismail Adegbola, I'm so sorry. I am so sorry. The internet is not great. Struggling to get it done. Ido Ugani and 60 others just shared the video. Thank you very much. Please let's share far and wide so that it may help. It may possibly help other people in the grassroots as well, knowing that your girl is a grassroots person. So it's going to go to the garages, to the food vendors, there are people that I identify with a lot. So it'll get to them. Eshe Goni. Bonsoir, Mami Wanda. Bonsoir, mon frère Ismail Adegbola. Bonsoir, comment ça va? Merci beaucoup d'avoir été ici avec nous. Merci. Titi Lopez Samanolu Washington. Abro Mito Pretty. Good evening, Big Sis. Well done. Thank you. ADIY Pimpin. Yes, we got there in the end. Incomplete number. Thank you, sis. Taufik Quadri says, if truly the husband loves his wife, he needs to think about the good old days they both shared together and allow his wife back to the house. Love is enduring. Alaja Fumi Smith, Olorun Agba, Abro, thank you very much, ma. Thank you. Kowe, èmi náà fẹ́ pineapple, kò burú bàbá, mo ti gbọ́ àáfi ránṣẹ́. Olórí Adédìjì, number 2 call. They told me àyànfẹ́ mi, arẹwà obìnrin. Good evening, honey. Sister Mobola Oguntayo had commented before. Now she says, she won't be. The wife didn't invite the robbers to the house. Sister mi ti bínú. Sister mi ò dẹ̀ ń bínú, Sister Mobola. What if they had shot him in the process and even raped one of their female children in his presence? How would he react to that? The man is just being insensitive and self-centered. Ask the woman to go and see a counselor, at least to ease the emotional pain for now. That's the first step to her healing. Sister Mobola Oguntayo, she is receiving counseling at the moment. Thank you, ma. Line died. Yes, IY, that was earlier on. Thank you, Alaja Fumi Smith. Yes, that's the number. Akile Yegiwaola. Yes, thank you for sharing. Sister Mobola Oguntayo, exactly what I said, that it might be from the figment of his wildest imagination. Muitin Gbajabiamila, Uncle me, where did it happen? Yes, it happened in Niger. Thanks, my brother Kowe Beni. Oh, wow. Message is still low. Vini Omoyaje Subamidele. Ẹ̀gbọ́n ẹdẹ o. Pineapple àti watermelon ni mò ń jẹ. Pineapple and watermelon. Pineapple and watermelon. Yes, because gbogbo àwọn ará America ti invite àbúrò yín wá sí America. So mo ní kí n di lẹ́pa skindo kí n tó wá. Ẹ ṣáà mọ̀. Olori Adediji and 73 others. Thank you for sharing. Thank you for sharing. Thank you for all the sharing. They pick my calls. Savini Omoyaje Subamidele. No. We must have missed it. Mi mo tó ṣẹlẹ̀ o tí mo rò pé a busy lórí line yẹn gbà tẹ́ pè ní. Kì í ṣe pé mi ò gbé call yín. Mi ò tó bẹ́ẹ̀. Ẹ ṣáà mọ̀ pé ẹ̀yin ni bàbá mi. He wanted out of the relationship before, so he got a flimsy excuse. Jerry, IY ti bínú. IY ti bínú nìyẹn. Mama Flaky, well done, my sister. Shema. I've been trying to call, but your line is busy. Yes, Emma Binu, Sister Kemi. A lot of people have been calling in. The guy has been counseled by his family. The end result was to kick the woman out. He is a chicken, no pun intended. I feel you, sis. I feel you. Wow, I'm not getting through. I'm sorry, Sister Kemi Jeje. I'm so sorry. Sorry the light went dead during our conversation. Welcome, Remy Raga and David Adonde. Why? Obulobo ti bínú. Ó bínú sọ́kùnrin yẹn. Anyway, like as we were saying, Sherry nígbà míì, Ọlọ́run má jẹ́ kí inú burúkú kó bí wa. Àwa ń sọ tiwa ni. Uncle wa tán pè tán nísìn. Wọn ò dárúkọ wọn ṣùgbọ́n mo mọ̀ wọ́n. And I'll respect the fact that he didn't mention his name. Maybe he didn't want to, but he's a wonderful
wonderful man, very intelligent man. Àwọn tún gbé ní ọ̀nà bòmíì wípé ó lè jẹ́ pàápàá pé òjòjò ló mú ọkùnrin yẹn. Ẹ má bínú, mo ti sọ pé mi ò gbóyìnbó púpọ̀. Pé ó lè jẹ́ òjòjò ló mú ọkùnrin yẹn, òjòjò ọkàn, nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ tó ṣe pé kò lè handle ẹ̀ better. Ọ̀nà tó ṣe lè handle ẹ̀ ló ṣe mọ̀ pé ńgbà míì a kì í gbọ́n tán. Òun ni mo ṣe ní pé bóyá ká rọra tread báyé a lè sọ àmọ́ bẹ́ẹ̀ tó kú ṣe ń rìn ṣe mọ̀ àmọ́ bẹ́ẹ̀ tó kú ṣe ń rìn a lè sọ àtúnṣe lè wà. Ó lè má jẹ́ ó lè jẹ́ bẹ́ẹ̀ wípé lóòótọ́ bí ìgbà tí ẹni ta fẹ́ sun tẹ́lẹ̀ tó fepo para ni. Àwọn bàbá wa kan tiẹ̀ tún sọ pé bóyá òun gangan tún mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀. Kò sí ní tí òun ṣẹlẹ̀ láyé, gbogbo nǹkan láti rírí nílé ayé tá à ń gbé yìí, pé bóyá òun gan mọ̀ ń pé ó ti rò ó kò rọ́nà tó máa fi lé ìyàwó ẹ̀ lọ ni wọ́n kúkú ìyẹn ọ̀. Kò sí ní tí ò kì í ṣẹlẹ̀ ní motherland, ẹ ṣáà mọ̀. Ọlọ́run kó jọ kó ṣàánú gbogbo wa. Ìyẹn bẹ́ẹ̀. Àwọn bàbá kan tún wá nígbà tó ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, thank you for showing love, thank you. Àwọn bàbá kan tún tiẹ̀ wá sọ wọ́n ní pé ọkọ yẹn gan fúnra ẹ̀ ó need counseling. Ọmọrẹ̀mí IY wá sọ wípé ó ti gba counseling lọ́wọ́ àwọn ẹbí ẹ̀, àmọ́ rárá irú counseling yẹn kọ́ ni wọ́n ń sọ. Counseling ni ti real counseling, professional counseling, níbi tó ṣe pé àwọn tó máa counsel ẹ̀ wọ́n ti ń ṣe ẹni tó mọ̀ rí rárá, àwọn tí ò mọ̀ rí ni tí wọ́n máa ṣàlàyé ọ̀rọ̀ fún, tí wọ́n máa sọ̀rọ̀ nípa experience tí òun àti ìyàwó ẹ̀ jíjọ ní. Wọ́n á sọ̀rọ̀ nípa experience òun àtàwọn ìyàwó ẹ̀ jíjọ ní tó fi lè jẹ́ pé ó lè mú àtúnṣe wá láàrin àwọn méjì. The lines are open. I don't know, maybe you've been trying to call and it's not going through. The line is open. Sister Kemi Jeje, I know how you talk, and I have an idea how you reason. I am really looking forward to your contribution because I am noting the major points down. I'm really looking forward to Sister Kemi Jeje's contribution, and I shall be noting it down when you eventually call in. We have another yearning topic, but she goes back and the in-laws will be looking at her funny. Ibitenude, làákàyè. Ìkànnì sísà mi tún sọ yìí wípé tó bá padà lọ náà, if she goes back and the in-laws will be looking at her funny, Ibitenude ẹsẹ̀ ò débẹ̀. Tí obìnrin bá tiẹ̀ wá padà lọ, ká bá tiẹ̀ wá ní gbogbo atótónu tí àwọn èèyàn máa ṣe, kì í ṣàwa yìí nìkan, gbogbo àwọn èèyàn tó lè bá wọn dá sí, gbogbo atótónu tí wọn bá máa ṣe, tí oníkálukú bá ṣe, tí wọ́n yànnà náà ọ̀rọ̀ fún wọn, tán mú ti A fún A, tán mú ti B fún B, pé tó bá tiẹ̀ wá padà sílé, ojú tí hello, good evening and welcome to our live chat. Good evening. Hello? Yes, we're listening to you. You want to give your contribution? Yes, I do. I want to contribute to what... Please go ahead. Please go ahead. The stage is set for you. Okay. Is that Aula? Yes, it is Aulat. Good evening. Oh, okay. This is Alhaji Rahman. Oh, wow. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ṣé Gani Modupe, I am indeed humbled. Thank you. Oh, thank you. I just want to contribute to the program going on about the woman. Go ahead, sir. Go ahead. The stage is yours. Do you allow me to speak in Yoruba? Òun ló dáa jù. Nígbà tí wọ́n máa rán mi lọ léèwé náà rówó rán mi. Àwọn grassroots ló ń wò mí jù. Bẹ́ẹ̀ ni. Ṣé ìyá mi? Sórí nǹkan tèmi máa sọ sí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, sà. Púpọ̀. Àwọn bàbá wa lẹ̀ Yorùbá, wọ́n ní ẹni ìjà ọba ló ń gbéra ẹ̀ lákin. Àti ọkùnrin wa àti obìnrin wa, Ọlọ́run má jẹ́ àríwú ẹ̀. Àmín. Ṣé rí tí nǹkan bá ṣẹlẹ̀, bá a ṣe máa ń react ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
lákọ̀ọ́kọ́ ẹ bá mi bẹ ìyá mi àìwá yẹn pé kọ́ má ti ìbínú sí màní. màá ṣàlàyé fún létà sà màá sọ. ṣe rí tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ trauma ni fún àti ìyàwó tí wọ́n assault àti ọkọ tó watch assault yẹn. ọmọ kẹ́kẹ́ mọ́ kí pọ̀ ṣe rí mi tó bá ń tọ́jú ọlọ́kùnrin òun ìdààmú máa ń bá jù ọ́. wàláì. ṣé Yorùbá nìyẹn. ó yé tó pọ̀. ọkùnrin yẹn tó ń wo ìyàwó ẹ̀ bí wọ́n ṣe ń balò kì í gbogbo tó ṣe yìí kì í ṣe ìyàwó ẹ̀ ló ń bínú sí. ohun tó ń dùn ún ó kò jẹ́ pé outlet tó wá fún ìbínú ẹ̀ ló wrong. àwọn èèyàn kan nítorí wípé tó bá jẹ́ wípé àwọn èèyàn bí èèyàn wà ń bẹ̀ tó jẹ́ pé ìmídẹ́lẹ̀ tí kìnìún yẹn ṣẹlẹ̀ táwọn èèyàn bí ẹni tó bá sọ ọ́ tó bá bá sọ̀rọ̀ tó ń bọ̀ tó bá cancel it the right way a lè handle it the right way. but ẹni tó kọ ẹ gbọgbẹ́ bí Yorùbá ṣe ń pè ní ẹni tó kọ ẹ gbọgbẹ́ táwọn ẹbí ẹ tó wá ń táwọn ẹbí ẹ bá ní kó ṣe ń gbà yá ṣe wọ́n ní ìlú kó ṣe right àbúrò. Sátìọlá. so ọkùnrin máa ní olùjẹ́kù gbọgbẹ́ ni ó dẹ̀ tí wọ́n á rí advice lọ́dọ̀ àwọn ẹbí tó pè wọ́n ní kó léyàwó yẹn kò ní lè wọ́n dìgbà tí ọkọ ẹ̀ bá rọ̀ tí ó bá tutù lọ́kàn ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa bá wá rò pé kí ni mo ṣe yìí. sẹ́rí mo bẹ̀ máa appeal directly to arákùnrin yẹn náà. ẹ ṣe. ó bá tí wọ́n ń gbọ́ mo fẹ́ kó fi ọ̀rọ̀ yìí. mo mọ̀ pé ìyàwó ń gbọ́ but mi ò ní guarantee pé ọkọ ń gbọ́ but the video may get to him. táwọn èèyàn tó bá mọ ọkọ yẹn bá wà nítòsí kọjọ kọ́ ìlú mẹ́sẹ̀gì yìí fún un. àwọn Yorùbá wọn yáwá yábà àwọn bàbá wa ní Yorùbá wọn ní bí àdá dọ́ra wò kó o tó gégi nígbò o bí ọmọ dọ́ra wò kó o tó lu ọmọ ẹranko o. wọ́n ní tó o bá gún mi lódò màá lọ ọ lọ́lọ́. màá nù ẹ lọ́lọ́. nítorí pé fọ̀rọ̀ mi lọ níwò kó fọ̀rọ̀ mi rọra ẹ o kó o tó gbé bàjẹ́ mi jáde o. irú ohun tó ṣe yìí tó bá jẹ́ ìgbà tó bí ni àwọn olè adigunjalè yẹn. Subhanallah. Subhanallah. ṣé ó máa lé ìyá ẹ̀ á ní kì í ṣe ìyàwó mọ́. ẹnìkan tiẹ̀ tún sọ lẹ́ẹ̀kan pé tó bá jẹ́ dọ́ta ẹ̀ ní ń kọ́. ibẹ̀ yẹn ni mo kọ́kọ́ fẹ́ gbà tẹ́lẹ̀ àmọ́ nítorí pé nìkan ti sọ mi ìfẹ́ padà gba bí tẹ́nìkan ti sọ. tó ń ṣe é ṣe púpọ̀ mọ́ ẹ̀ lóòótọ́ èmi ti rí ẹni tó ṣẹlẹ̀ sí nílẹ̀ Yorùbá tí wọ́n bá yàwó ẹ̀sùn àwọn adigunjalè tó dẹ̀ lóyún. arákùnrin yẹn àwọn ọ̀rẹ́ ẹbí ojúlùmọ̀ wọ́n dẹ̀ gbárùkù tí wọ́n gbárùkù tí òun àti ìyàwó ẹ̀ wọ́n gbárùkù tí wọ́n rọ̀ wọ́n lọ́kàn wọ́n fara mọ́. ọkùnrin yẹn bímọ yẹn ọkùnrin yẹn gbà mọ́ra. bó ṣe pé wọ́n ní kí n tún létí àwọn gbẹ̀gìrì bí ojú bá kúrò bí ọkùnrin kúrò. wàláì. síbẹ̀síbẹ̀ náà ó sì máa ń gùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa ṣe kí. ṣùgbọ́n nígbà tó dàgbà àwọn ọmọ wọn yóò sí mímọ́ ẹni tó kọ́kọ́ rọkàn pé bàbá àwọn ọmọ àti ẹ̀gbọ́n rẹ̀ fún gbọ́mọ̀tà ẹni tó kọ́kọ́ rọkàn débẹ̀ ọmọ tọ́mọ táwọn èèyàn mi máa dọ́ọ̀bù lọ́mọ àlè yìí mà ní. ó wá wálé ó dúró ti bàbá ẹ̀ pé bàbá òun àsìkò yẹn wá sí pé bàbá ẹ̀ sì kì òun ló dúró ti bàbá yẹn òun ló sọ gbogbo treatment hospital ló sọ òun tó pa ń bẹ̀ ọwọ́ ẹ̀ ni bàbá yẹn kú sí. ẹ jẹ́ kí n ṣe àfikún kan lórí ọ̀rọ̀ yẹn aláàjì ṣé mọ̀ wípé ó lè jẹ́ torí ìdí yẹn gangan lọ́lọ́run ṣe mọ́mọ yẹn wá sáyé. ẹ ṣe. ẹ wá wo oye ọdún tó take kí ọmọ yẹn tó fulfili nǹkan tí ọlọ́run torí bẹ́ẹ̀ dá. ẹ ṣe. bàbá yẹn kódà ó ṣe àdúrà fún ọmọ yẹn ó ṣe àdúrà fún lọ́pọ̀lọpọ̀ kó tó fayé lẹ̀ ó dẹ̀ tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀ pé lóòótọ́ òun mọ̀ pé òun ẹ lọ léwu ó ṣe ṣùgbọ́n bó ṣe yẹ kó òun ṣe bàbá sí ẹ òun ò ṣe tó ó dẹ̀ ní àdábì ẹ tíra ẹ ṣe tó sà bàbá ẹ lóun ò ṣe tó torí bàbá nìkan ló mọ̀ lọ́kàn ara ẹ̀. so tẹ bá rẹ́ni tó lè bá wa bọ́kùnrin ẹ̀ sọ̀rọ̀ kó ṣàlàyé fún pé ohun tó ṣẹlẹ̀
a gbìyànjú. ìyàwó bẹ́ẹ̀ la rí o tó bá jẹ́ òun fúnra ara ẹ̀ táwọn adigunjalè yẹn tó bá jẹ́ àwọn ará bí tó bá kí ọmọlẹ̀ tó sì fòrò ẹ̀ nǹkan. Allahu Akbar. ṣé a kọ ara ẹ̀. àbá ní ìyàwó òun kọ̀ òun lẹ̀. kó rówó dáadáa. Allahu Akbar. so arábìnrin dẹ̀ rí ẹni gbogbo nǹkan pẹ̀lú sùúrù. ẹ ṣé. sùúrù ló fún wàrà kìnnìún wọn. ẹ kú làákàyè thank you very much Alhaji. ẹ ṣé gan. ọlọ́run ìlú wa dá láre. ó gbẹ̀yìn torí ẹ̀ ìṣòro. ọlọ́run nípa làákàyè yín Alhaji thank you so very much sir thank you very much I appreciate yín ẹ ṣeun. Wow. Yes sir. Yeah. Hello. I know, sorry about that. Sorry about that. I know you've been ringing for a while. Ẹ káàbọ̀, ẹ káalẹ́ sí orí ètò wa. Ẹ má bínú pé I hold yín on for long. Náà lọ́rọ̀ mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, èmi ni mò ń bèrè pé tó bá jẹ́ ọmọ obìnrin. Oh yeah, uncle. Okay, all right sir. Nǹkan tí mo fẹ́ wò ni pé nígbà mi tí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn. Can't hear. Oh, America ti game. Uncle Lo. Okay. Ẹ káàsán. Hello. Ẹ káàsán. Sister, ọjọ́ kan pẹ̀lú. Mo ní mo fẹ́ dá sí program yìí ni. Bẹ́ẹ̀ ni ẹ go ahead ma. Yeah. Nǹkan tí mo try láti sọ ni pé àwọn ọkọ yẹn àti ìyàwó yẹn ó yẹ kí wọ́n lọ sí Kẹ́mi jẹ́jẹ́ ló ń sọ̀rọ̀ láti Canada. Mo mọ̀ pé ẹ̀ka lẹ́mà mo mọ̀ pé tí ń try látẹ̀kùn ẹ má bínú. Mo ti ń try yìí. Ṣé mo fẹ́ advice ìyàwó àti ọkọ kí wọ́n kókó kàn lọ sí counseling. Okay. Ṣé yẹn kọ́ lọ fún counseling. Bẹ́ẹ̀ni. And then ẹ jẹ́ kí n play kìíní because ó dàbí kìíní ń distract mi. Bẹ́ẹ̀ni ó máa distract yín ó tiẹ̀ ń yẹ àwọn ọ̀rẹ́ wa náà ti sọ pé kẹ́ turn down volume yín. Bẹ́ẹ̀ni à ń gbọ́ yín bẹ́ẹ̀. So ṣé mo like tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀ trauma ló máa jẹ́ fáwọn méjèèjì kò ń ṣe ìyàwó nìkan kò dẹ̀ ń ṣọkọ nìkan. Like tìyàwó ló pọ̀ jù because òun gangan ni iná bá ṣe nǹkan. Òun ló ní physical trauma. Ọkọ ẹ̀ náà kò mọ̀ ẹ́ pé dàbí kí èèyàn fi nǹkan ṣe ara àyàn ni. Kìíní yẹn ń ṣẹlẹ̀ lójú ọkọ gangan. But ó wá yẹ kí ọkọ yẹn náà because kó ro ìgbà tó ń ṣe lè fẹ́ra and then gbogbo bó ṣe dé títí the time yẹn kó wo ìfẹ́ tó wà láàárín àwọn méjèèjì. Because if tó bá kú woman yẹn lẹ̀bẹ̀ yẹn possibility wà kí woman yẹn kú. Ṣé kó lè rí bẹ́ẹ̀? Because tí orí ẹ̀ ò bá lè tèkì gbogbo kìíní yẹn mọ́ ó lè pa. Ẹ jẹ́ ká tún fi ikú sẹ́gbẹ̀ẹ́ kan ó lè affect ẹ mentally. Ẹbí gbogbo àwọn obìnrin mi tán ní dementia tán ní kinní yẹn àwọn kọ̀ọ̀kan ló fà á tó trigger kinní yẹn fún wọn ṣe understand. So èmi ń bẹ̀bẹ̀ ni ẹgbẹ́ ọkọ yẹn kò jọ kó fa ìyàwó ẹ̀ padà because ibo ni woman yẹn ti fẹ́ bẹ̀rẹ̀ ṣe understand. Kinní yìí òun ló fẹ́ break relationship wọn kó and then outside like bí ẹ ṣe sọ lẹ́ǹkan àti báwọn máa yẹn ṣe sọ pé outside ní counselor ní kó tó máa rí wọ́n máa rí àwọn family members because àwọn family members míì wà gan-an tó jẹ́ pé ilé tó wà peaceful yẹn bó ṣe wà peaceful wọn ò láìkẹ́ ọ̀hún gẹ̀lẹ̀ tí rí bóyá ìyàwó yẹn gangan náà ló ń blọ́ọ̀kì wọn pẹ̀lú family wọn yẹn that is ọkọ ẹ̀ bẹ́ẹ̀ nípa àwọn ti rí chance láti fi lé lọ dànù. Bẹ́ẹ̀ni. Ṣé understand? So èmi ń bẹ̀bẹ̀ ni òtọ́pọ̀ ẹ bá lè wo kìíní in fact mo share mo dey invite so many friends. Tí mo dẹ̀ ti rí pé gbogbo wọn náà náà ń wò níbí báyìí. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ọkọ yẹn máa rí. Ilé àádẹ́rọ̀ lágbára Ọlọ́run. Ilé wọn tó ti ń dùn tó jẹ́ pé ilé aláyọ̀ ni ó máa padà bẹ̀rẹ̀ sí ní ìdílé aláyọ̀ padà. Àmín. A tún máa padà bẹ̀rẹ̀ sí ní wọnú ilé yẹn. Because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò sí lọ́wọ́ ọkọ kò sí lọ́wọ́ ìyàwó. Sábàbí kan ni. Bẹ̀kọ́ náà kò jọ kó bá wa dárú ẹ̀ dúró. Àmín.
ṣóyè yín tó tẹ bá rí ẹni náà tó bá tún lè jẹ́ kó tún lè bá ọkọ sọ̀rọ̀ tó tún lè like ìjẹ́ bá mọ bó ṣe lè rí bí rí ọkọ yẹn you know kó sit it down because right now trust me ó lè má jẹ́ òun lẹ́bí màá yẹn ṣe sọ kí ní ẹ mọ̀ bí oníkálukú ṣe máa ń adapt to stress ó yàtọ̀. ẹ understand. àgbọ́yé. like ewé mi ti bá wà stress ó ń ṣe ẹ̀mí wọn máa lọ sí washroom wọn máa làágùn ni. you understand orí mi everything ma go blank mi ìtẹ̀ ni mo want to do but máa rẹ̀ yàn lókè. ẹ jẹ́ àfiná sí ilé bẹ́ẹ̀ ni. ẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ fún máa yẹn lọ́wọ́lọ́wọ́ nìyí ẹ jọ tẹ bá rẹni tó lè get to that man kó sit it down kó jẹ́ kó reason. I understand. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àwọn sweet memory gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ti dájọ́ lá. Dẹ̀mọ̀ á regain sense ẹ̀ á bẹ̀rù pé kò yẹ kí n ṣe báyìí fún ìyàwó òun. Àti ìyàwó yẹn náà mo kí o Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Ẹ ṣé. Lágbára Ọlọ́run mo mọ̀ I know it's not easy but lágbára Ọlọ́run pé yẹn Ọlọ́run máa bá wa fi ìgbàgbé sí lọ́kàn ẹ̀. Àmín. To move on with her life. Àmín. But ìfẹ́ mi ìfẹ́ kí ilé yẹn kó dàrú mi ìfẹ́ kí ìpínyà kò dé sáàárín wọn mo fẹ́ kọ́ padà ní bó ṣe wù mí nìyẹn. Mo fẹ́ kọ́ padà mo bẹ̀rẹ̀ sí ní happy kò jẹ́ happy ohun tó ti wà tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run. Ìwọ̀n bá fún mi mo gbọ́ nìyẹn o. Ẹ ṣeun gan. Ọlọ́run á bẹ̀ fún wa á bẹ̀ fún yín. Mo lọ́wọ́ kí yín o sísà mi bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni kẹ́ máa ṣe Ọlọ́run á wà pẹ̀lú yín o. Yes ma. Lágbára Ọlọ́run. Àmín ma. Lágbára Ọlọ́run àdúrà yín á gbà. Àmín ma. Èjìrì àwọn ọmọ yìí because you are touching so many lives Ọlọ́run with your program. Thank you ma. Kẹ́dẹ̀ keep it up I love you I love you too. Thank you very much aunty. Thank you very much ma. Ẹ ṣé mo dúpẹ́. Another awesome contribution from our big sister all the way from Canada. Sorry all that I've been trying to ring in. It's a shame I am yet to learn how to receive multiple calls. Hello sir. Bẹ́ẹ̀ni inú èmi gan dùn pé ẹ persist. Thank you very much sir. Okay, o ti bá ṣàyọ̀ ń bẹ̀ náà ní pé bọ́ ṣe ní kíní ohun tí ẹ kí ọ̀ ṣe ń gbà mí tí ọ̀ bá ṣe ó lè ba àkọ́jẹ́ ọ̀nà tó kò rí gbé gbà ó ba àkọ́jẹ́ púpọ̀. Torí mo ṣe bí pé tó bá ṣẹlẹ̀ ni ohun tí ẹ kọ́kọ́ ṣe ni pé kọ́kọ́ mú obìnrin lọ hospital pé kọ́ clear medically clear. Wọ́n ṣe gbogbo yẹn sà wọ́n ṣe é. Tó bá ti clear tó o bá sọ fún èèyàn wọn ìgbésí ayé wọn á máa dùn lọ. Ṣùgbọ́n ó ti lọ sọ síta sí ẹ̀yìn. Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ ti sọ fún àwọn ẹbí ẹ̀. Ó sọ. Ìtìjú àti nǹkan tó ṣẹlẹ̀ yóò ní jẹ́ kí ilé yẹn tó kó túbọ̀ tòrò púpọ̀ mọ́. Torí tó o bá tiẹ̀ mú kúrò ńbẹ̀ àwọn èèyàn tẹ́tí gbọ́ tó ti gbọ́ kiri. Exactly nǹkan tí sísítà mi sọ ń bí nìyẹn pé etí tó ti gbọ́ àti lọ kò dẹ̀ ní gbọ́ àti bọ̀ mọ́. So kí ẹ má ṣe wá lọ sí council yẹn sìn ẹ máa tún face another thing ẹ máa face nǹkan tó ṣẹlẹ̀ tán ẹ face pé báyìí ṣe fẹ́ live láàrin pẹ̀lú ọkọ̀ tó ṣẹlẹ̀ yìí pẹ̀lú tó ti pọ̀ yìí. And ó ṣeé ṣe mo ò ní kò pẹ́ tó bá lè take ẹ̀ wọ́n dẹ̀ kó pọ̀ ọ̀fẹ́ pọ̀ fún táwọn èèyàn sọ mọ́ lẹ́yìn tó bá ti ṣẹlẹ̀ mọ́ ṣùgbọ́n mọ̀ràn mi pé kọ́ ó ti bà nǹkan jẹ́ púpọ̀ jù nípa ọ̀rọ̀ tó lọ́ọ́ nípa àwọn ẹbí ẹ̀. Ó bàjẹ́ bẹ́ẹ̀ ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàárín wa ẹ lọ́ra láti máa pe. Ẹ bá wa sọ fún wọn ẹ bá wa sọ fún àwọn èèyàn wa kán máa gbọ́. Kọ́ máa tètè máa get involve àwọn ẹbí púpọ̀ tó ti gbà míì wà tá a bá tẹ̀ á forgive àwọn èèyàn yìí ó ṣeé ṣe kí àwọn ẹbí wa tó ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí kọ́ máa fojú ìdọ̀tí wò wọ́n dẹ̀ máa kò ń ṣòwò kọ́ máa fojú ìdọ̀tí wò pẹ̀lú àwọn ọmọ tó bí pàápàá. Ojú ẹ kó ṣe níbẹ̀rẹ̀ kọ́ ló ṣe yẹn o ìṣe ṣe yẹn nígbà yìí tó fi bẹ̀rẹ̀ yẹn ó fi ba nǹkan púpọ̀ jẹ́ sí ni. Ó ba nǹkan jẹ́. Mo dẹ̀ mọ̀ pé obìnrin ẹ bá jẹ́ pé obìnrin tí ó fẹ́ràn ni tó lówó lọ́wọ́ ni kò ní sọ síta. Ìṣòro mọ̀ pé tóbi bá fi lọ pàápàá. Kò tiẹ̀ sólò sínú àtọkọ àtìyàwó kò sólò sínú wọn. Iṣẹ́ gidi wà lọ́wọ́ àwọn méjèèjì. Èṣù náà ni. Èṣù ni. Kò ní gbé síta. Èṣù ni. Ọlọ́run kí àwọn méjèèjì níwọ̀n bá ti wọn. Ó ṣe é ṣe pàtàkì kí ọ máa fọ ọpọlọ sí nìyẹn pé gbogbo nǹkan kọ́ nìyẹn ó sọ síta ohun tó ń sọ síta kò ṣe tó máa bẹ́ẹ̀ mọ̀
èyí tó wà nínú ilé èèyàn tó tẹ̀ bọ́ máa gbọ́gbọ́ ó tún wọ̀n wá tó bá lọ̀bẹ̀ púpọ̀ kò ṣe tó dáa o ṣùgbọ́n wàá mọ bó ṣe máa ṣe tí ò ní etí tó ti gbọ́. òun lọmọ ìyá mi sọ yìí wọ́n ní ilé wa la ti ń jẹ èkúté onídodo. tí àwọn kankan ò jẹ́ ní wípé mọ̀ wọ́n ní wọ́n jẹgún wọn kì í jẹgún tó bá gbé síta tó bá jẹ́ ìkankan á ṣẹlẹ̀ sí ẹ tó o bá gbé síta ó lè má ṣẹlẹ̀. èyí tó ti gbé síta yìí ó jẹ́ kó bá nǹkan jẹ́ púpọ̀ ó lè díẹ̀. ọlọ́run á bá wọn tó ṣe. Okay, thank you very much. Ẹ ṣé bàbá wa, ẹ kú ohùn. In fact, ẹ ṣé gan ni, ẹ ṣeun. Ẹ ṣeun. Somebody else is calling in, so and láti. Yeah. Ẹ má bínú, I know a lot of people have been trying to call in and we're missing. The line is free now. While we're waiting for the call, let's read some messages. Alaji Ramon, no, I'm not annoyed. I've said it earlier on that it's a traumatic experience. He could have. Wow. Hello. I have said it earlier on that it's a traumatic experience. He could have handled the matter in a better way. Exactly, why isn't it? I guess he overreacted. Hello? Hello? Hello, good evening. Ekale, Ekabo. Hello, Alaja. Ekale, à ń gbọ́ yín sà. Ekale. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Yeah. Ẹjọ́ nípa akínní program tí yẹ́ ìṣe lọ́wọ́ yẹn ni. Bẹ́ẹ̀ni, ẹ go ahead. Ẹ go ahead. Ṣé ìdí mo kọ́ ẹ sọ ń pa ni pé gẹ́gẹ́ bí orin Alhaji Sikiru Ayinde Barrister àti gbogbo wa ń gbọ́ tó sì jẹ́ pé ilẹ̀ ti bẹ̀rẹ̀. A sì máa gbọ́ lórí ọ̀rọ̀ yìí náà. A yìí máa gbọ́ Barrister. Ló yẹ kó jọjú. Bẹ́ẹ̀ni. And then àdéhùn àgbẹ̀ lọ pé àgbà ní kéèyàn gbà fọlọ́ gbogbo tó bá ti dé bó bá mú mẹ́lẹ̀ ká gbà fún ànàbí. Tí nǹkan bá dé báyàn tí yóò bá gbà fún Ọlọ́run ìyẹn tó máa ń ka àdánwò tó pọ̀ ju nǹkan náà lọ. Wọ́n dẹ̀ sọ nínú orúkọ wípé bó ti wọ Ọlọ́run ní sọlá tó bá dẹ̀ wọ Ọlọ́run a máa fi èèyàn lè ti ara rí àdánwò. Èèyàn dẹ̀ lè ti ara ìyàwó rí àdánwò. Bẹ́ẹ̀ni. Gbogbo tó bá wá lè jẹ́ bó ti wulẹ̀ kó jẹ́ nílé dúníyà Barrister ní má jẹ́ kó bẹ̀rẹ̀ lẹ́sìn jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ni kó má bà ẹlẹ́sìn jẹ́. Gbogbo tó bá tẹ̀sọ̀ lẹ̀ sí ìrìn àjẹ́ yìí àfihàn sí Ọlọ́run ni. Ká sọ pé obìnrin yìí ìkan lára àwọn adigunlájà ilé yẹn náà ló jẹ́ ọkọ ẹ̀ tẹ́lẹ̀. Ǹjẹ́ tí báyìí bá wá rí tó bá wù láti fẹ́ ṣé bá fẹ́ wọlé? Ṣé bá fẹ́ wọlé? Ìbéèrè tí wọ́n kọ mẹ́ta bẹ̀rẹ̀ sí ọ̀pọ̀ tó sì ń wù tó sì ń fẹ́ rí. Ohun tí àwọn tó ti kọ́ sọ̀rọ̀ síwájú tí wọ́n sọ ni wípé táwọn èèyàn bá ti ní choice pé kémì ò lè ṣe torí pé kì í sọ ọmọ rẹ̀ kì í sábúrò rẹ̀ tàbí tó ṣe yẹ tí rẹ̀ nìyí fẹ́ ṣe. Tí wọ́n àwọn ẹ̀dẹ̀ ti sọ marriage is between two people ní Dẹ́bí sọ ní Dára sọ ní kọ́lọ́bátà tí máì bá make mind ẹ̀ ìyàwó òun tó bá dúró tì máì lọ yẹ kó dúró tì ìyàwó ẹ̀ tó bá dúró tì gbogbo ayé ó gbàgbé tó ti ṣẹlẹ̀. Làákàyè. Èmi àrọ̀ máa yìí ó pọkàn ẹ̀ pọ̀ tó bá níbi obìnrin tẹ́lẹ̀ tí ó dẹ̀ yẹ pé ó ti ṣe tó bá fẹ́ràn ẹ̀ tẹ́lẹ̀. Tó bá ti arábìnrin lé ní ọjọ́ yẹn ẹ̀mí ìwúwo má dá. Ọlọ́run tó lo kó wà lé wọ́n tún wá olótú fi ṣéèfẹ̀ ní ẹ̀. Ànémi tí ẹ̀ tún sọ kinní kan pé ó dáa kò burú tí ọkọ yẹn ò bá sílé tó ṣẹlẹ̀ lẹ́yìn ọkọ ńkọ́ tí ọkọ ò dẹ̀ gbọ́ tíyàwó ò sọ fọ́kọ kí ló fẹ́ ṣe sí. Nítorí yẹ kí wọ́n rò nìyẹn alájà àwọn tẹ́lẹ̀ fẹ́ sọ pé ènìyàn nítorí láti fáwọn yòókù ní chance láti jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ ṣeun mo dúpẹ́ bàbá wa à ń kọ gbogbo pọ́ìntì sílẹ̀ ẹ ṣé mo dúpẹ́ Ọlọ́run nípa làákàyè yín o. Alájà tẹ sọ àgbáyé obìnrin tí wọ́n ń yẹ tó obìnrin tó jáde tọkọ ọdún tó máa bẹ̀ pé kó jọ ọmọ ṣe mú nǹkan. Allah akuba ọkọ ẹ̀ á tún máa bẹ̀ ẹ́ pé kó jọ kó jáwọ́. Obìnrin tó máa ṣe tọkọ ọkọ ọdún tó máa bẹ̀ pé dákun bá ṣe mọ̀. Ẹ pẹ̀lẹ́ Alájà
tí kò sọ̀rọ̀ ẹ take care. Bàbá mi o ẹ ṣé mo dúpẹ́ àátò létà màá pè yín létà ẹ ṣé mo dúpẹ́ thank you so very much wow awesome ṣé ń gbọ́ ọ̀rọ̀ làákàyè ó máa ń jọra wọn ẹ má bínú gbogbo àwọn ẹ̀gbọ́n mi tó ti ń try láti pè wọlé ẹ má bínú o ẹ má bínú it's been a very busy chat pẹ̀lú line yẹn topic yẹn ó ṣe kíná tí ń pè ó kan àwọn èèyàn ó dẹ̀ mú àwọn èèyàn lọ́kàn a ti gbọ́ contributions oríṣiríṣi láti ọ̀dọ̀ ọkùnrin ni láti ọ̀dọ̀ obìnrin and luckily majority of àwọn tí wọ́n ti pè wọlé tí wọ́n ti air opinion wọn lórí ọ̀rọ̀ yìí luckily a lot of them I know are married and in relationship so inú mi dùn kì í ṣe pé bóyá àwọn tí wọ́n pè àwọn tí wọn mọ ohun tó ń sọ àbí pé bóyá àwọn aláyàbá sínú ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin no àwọn tó ní experience pé à ń fẹ́ ọkọ à ń fẹ́ ìyàwó ni ó jẹ́ nǹkan tó dùn ní inú mi púpọ̀. We have about 5 more minutes to go on this topic before we go into the next topic and in between before we go to the next topic like I said I am going to give shout out to some of our brothers and sisters tí wọ́n ń ta ọjà tí wọ́n dẹ̀ render services pé kí a máa support ara wa ká máa patronize ara wa gbogbo ìgbà là ń bá Chinese rajà gbogbo ìgbà là ń bá àwọn Asians rajà kí ló ṣe wá tá a lè patronize ara wa tó bá ṣe pé ó kù díẹ̀ káàtó ni nínú ìwà wa bóyá ìwà wa bá ṣe ń wù síra wa ni ò dáa tó ni ẹ jẹ́ ká máa kọ́ra wa lágbájá mo wá sí ṣọ́ọ̀pẹ́ bó ṣe ṣe yẹn ó kù díẹ̀ káàtó tó bá mo ti lọ ránṣọ lọ́dọ̀ tailor rí nílùú yìí tí mo dẹ̀ padà mo dẹ̀ sọ fún mo ní number 1 mo ní bó ṣe welcome mi mo ní ó kù díẹ̀ káàtó fún oye tó tiẹ̀ ń charge fún aṣọ tó ń rán fún oye tó ń charge mo ní tí n bá wọ ọ̀dọ̀ tailor ní Naija kátẹ̀ tún wá mu ní Kotonu tí mo mọ̀ dáadáa that is home to me pé tí n bá wọ ọ̀dọ̀ tailor kan tó ń gbarú or dressmaker tó ń gbarú owó tó ń gbà yẹn mo ní number 1 tí n bá wọlé atẹnu ọ̀nà customer service wọn gbà kan ṣubú ni atẹnu ọ̀nà náà ti máa pọ́nyàn lè atẹnu ọ̀nà náà ti máa pọ́nyàn lè a tún wá jókòó ni ó tún tó fi di pé a transact business ni tó fi di pé à ń jáde à ń sinra wa à ń sọ pé ó dàbọ̀ ni I went back and told her ipe ha madam bẹ́ẹ̀ ṣe yókù díẹ̀ káàtó ẹ lè rò bíi pé bóyá nítorí pé ẹ pọ̀ ní London nítorí pé ẹ dẹ̀ mọṣẹ́ yín no matter what àwọn èèyàn agbáṣọ wá fún yín mo ní but it only takes 1 or 2 of my kind láti máa sọ kiri wípé ó mọ lágbájá ni customer service 0 ni you may think you're very good but ó mọ ẹni tó máa pàdé Ọlọ́run má jẹ́ ká pàdé ẹni tó máa fi ẹnu bà owó wa jẹ́. I went back and told her she did apologize and said in tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ yẹn òun ní rough day òun ṣe kíní mú ní gbogbo wa la máa ní rough day ẹ bá ṣe sùúrù ẹ bá welcome client yín báyìí especially a client that was coming to you for the first time so mo ṣe ní nígbà míì àwa Africans ìgbà míì kì í ṣe pé bóyá a lè serve ara wa dáadáa ó lè jẹ́ customer service lásán ní òtó ó lè jẹ́ ìsọ̀rọ̀ sí wa ní òtó mo ṣe ní pé ẹ jẹ́ kí a máa fi ọ̀rọ̀ ká máa fi ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa mo ṣe ní ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ẹ jẹ́ ká máa téèyàn kan bá correct me like I said ẹnìkan wá bá mi during the week wọ́n ní in fact the way the person came across rẹ́rìn nígbà téèyàn bá ọmọ inú ẹ̀ sọ̀rọ̀ pé you why is it but then mo wò pé bó ṣe ká wọn lára náà ṣe sọ you kìnnìkan why tó ṣe pé bó ṣe pretty tó bó ṣe kìnnìkan tó ó wá jẹ́ pé Yorùbá vernacular ló fi ń sọ̀rọ̀ mo jẹ́ kán sọ gbogbo ọ̀rọ̀ wọn tán mo wá ní mo mí kanlẹ̀ mo ní ẹ má bínú ìgbà tó dórí mi láti lọ léwe ìyá mi àti bàbá mi ò rówó rán mi
ẹ má bínú ká ní wọ́n rán mi ní bóyá ń bá mọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ bóyá ń bá máa ṣe live chat yẹn lóyìnbó nìkan ẹ wò ṣé mọ̀ pé èèyàn méjì ò kí ń pàdánù ìwọ̀sí mo ṣe rọra wò ní ẹ̀ńgbà tán gbé fóònù sílẹ̀ mo dá nìkan rẹ́rìn mò ń yí ní orí bẹ́ẹ̀dì mi ni mo dá rẹ́rìn mò ń yí ní orí bẹ́ẹ̀dì mi ni torí mi mọ́ta lò pò nínú àwa méjèèjì àlàyé kí ni mo fẹ́ máa ṣe but yet I said thank you. I took his advice on, or whatever it is he thought he was passing across. I took it on board. And I even said, thank you very much. I'll look into it. I'll try to better myself. Ìyẹn ńkọ́, ẹ jẹ́ ká learn láti máa gba correction. Nígbà míì tá bá ń correct ara wa, kì í ṣe pé bóyá à ń bára wa jà, kì í ṣe pé bóyá ìbínú, even tẹ́nìkan bá come across as brash or brute. You know what? If we're able to, irú èmi, I am able to a lot of times. I'll just be like, you know what? Sod it. Kí ló tún kù tá àti rírí? I'll get some comments on Títóbi Ọlọ́run. Yes, true talk. Mama Flaky, thanks a lot, sir. The caller. Turn down the volume. Has he even thought of what the kids are going through? Yes, exactly, IY. Has he ever thought of his children? Ilé wa la ti ń jẹ èkúté onídodo. Yes. Gbémilékè Owólabí and everyone, thank you very much for sharing. Ọlá Onípẹ̀kun Okunọlá, thank you for sharing. Olórí Adédìjì, thank you for sharing and sharing. Yes, thank you. Olórí Adédìjì, I trust you. Oh, you trust me to always take on all the bashing and not say a word. Ó ṣàmọ̀, you know your ẹ̀gbọ́n. Èwo ló kàn mí. Iṣẹ́ mọ̀, ẹ jẹ́ ká máa tí n bá bá ẹlòmíì fẹ́ rajà, ó máa ń wù mí pé tí n bá fẹ́ ra nǹkan kí n patronize àwọn èèyàn mi. Tí n bá patronize, tí n bá rí pé bákan lẹ ṣe come across, tí n bá ṣàlàyé tí mo pè yín pé àmú máa observe nǹkan kan, wípé báyìí lẹ ṣe dá mi lóhùn pé ṣùgbọ́n ṣe mọ̀ pé kò ń ṣe àwọn èèyàn wa nìkan ló máa rajà lọ́wọ́ yín. Mi ìbá suggest pé kẹ́ tún try nǹkan báyìí. Ẹ má bínú o, it's only a suggestion o, it's only my opinion. Ṣé mọ̀, that's the way I'll come across. Téèyàn bá sọ bẹ́ẹ̀ fún wa, ẹ má jẹ́ ká gbà sí ìbínú. Ojoojúmọ́ la máa ń kọ́gbọ́n. A lot of us, mo ti rí ọmọ ọ̀tá ni ní ojú náà. Ọmọ ọ̀tá gan ni, mo mọ̀ dáadáa. Nígbà mo pàdé ẹ̀ nílùú mo wá bí. Mo ní báwo ni? Mo náà máa tutù gan ni. Ó ní màmá. Ó ní ìlú ìyá gbé jókòó jẹ́lé ẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ní ṣé lóòótọ́? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní o sì lè gún gòǹbì báyìí náà. Ó ní màmá láyé kò jọ. Mo náà lè gún ọbẹ̀. Ó ní láyé kò jọ. Pé kò jọ, wọn ò ní kọ́ ẹ kó tó jókòó dáadáa. You see? So ìyẹn ni táà náà bá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. The change should begin from me. Should begin from us. Tá bá mú bẹ́ẹ̀. A bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri. A máa mọ́ wa lára láti hùwà. A máa mọ́ wa lára pé okay, all right, nǹkan báyìí ló tọ́. Nǹkan báyìí ni ò tọ́. Nǹkan báyìí ló dá ní ṣíṣe. Nǹkan báyìí ló kù díẹ̀ káàtó ní ṣíṣe. Because like I say, there's not always a wrong or right all the time, or a good or bad. Ẹ wo bá ṣe ṣàlàyé gbogbo ọ̀rọ̀ àwọn couple yìí. Látẹ̀nkan, a ti gbọ́ oríṣiríṣi ideas. A ti gbọ́ àwọn bàbá tán sọ wípé wípé àwọn méjèèjì ló yẹ kán lọ fún counseling. Individually and you know, and collectively. A ti gbọ́ àwọn èèyàn tán ti sọ̀rọ̀ nípa betrayal. A ti gbọ́ àwọn tán ti contribute tán ní pé the woman should pick up the pieces of her life. That maybe the husband did not love her in the first instance. A ti gbọ́ àwọn tán ní maybe another person said it, that maybe he didn't love his wife. Maybe the husband had a hand in it. Someone even said maybe the husband even had a hand in the robbery that robbed the wife of, you know, some of her virtue. And we got that uncle that said they both should go for counseling. Àti ra àwọn tán sọ pé tó bá jẹ́ ìyá ẹ̀ ní ńkọ́. Àti ra àwọn tán sọ pé tó bá jẹ́ òun gangan ni wọ́n attack sexually ńkọ́. Kí ló fẹ́ ṣe? Mo dẹ̀ mọ̀ pé most likely ìyàwó yẹn ò ní fi sílẹ̀.
ipe nítorí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ kò wọ́pọ̀ mi ò rò pé á dédé ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ẹ má bínú my flower is showing love to all of you my rose says love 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 you know ẹ jẹ́ ká máa òun ni ọ̀rọ̀ tí máa ń sọ ní gbogbo gbà pé love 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 sùúrù kì í ṣe pé èèyàn yọ̀ọ̀dẹ̀ ń gbà mí kì í ṣe pé èèyàn ponú ọkọ tá à ń sọ yìí náà mo sọ̀rọ̀ síwájú mo ṣàlàyé anger àti wrath ẹlòmíì bá bínú nǹkan tó máa kọ́kọ́ wá sí wọn lọ́kàn ní revenge ipe báwo làwọn ṣe lè revenge ó dìgbà tán bá ṣẹ̀ṣẹ̀ tún wá jókòó lọ o thank you for the love olórí adédìjì thank you very much my darling thank you so much ó dìgbà tán bá tán ṣe mo gbogbo alámọ̀ pé an action brings forth a reaction an action brings forth a reaction ṣe mo gbogbo alámọ̀ yìí pé I'm scratching my weave ẹ má bínú gbogbo alámọ̀ yìí pé ẹni tán bá nà báyìí òun náà lára ń ta ṣùgbọ́n ẹlòmíì á tara yẹn kọjá bó ṣe yẹ á tara yẹn kọjá bí ò ṣe yẹ kó tara ó di létà wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ronú pé kí làwọn ṣe yìí kẹ̀ irú kí leléyìí kẹ̀ ṣe mọ̀ ẹ jọ̀ọ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ máa fi lọ ara wa wọ́n ní pé mú kínní kó fi gún ara ẹ̀ wò wípé báwo ló ṣe ṣe ẹ́ kó tó ṣe fún ẹlòmíì ní àtàrí gbogbo nǹkan tí àwọn èèyàn wa ti sọ déédéé wọ̀nyí gbogbo contribution in fact ẹ̀yin ẹ̀gbọ́n mi àbúrò mi ọ̀rẹ́ mi bàbá mi ìyá mi ẹ jọ mí lójú ní alẹ́ yìí bẹ́ẹ̀ ṣe bá wa gbé ọ̀rọ̀ yìí ọlọ́run á gbé gbogbo ìgbésí ayé gbogbo wa ní dáadáa bẹ́ẹ̀ àwọn Alhaji Ramon iy come on mi ò gbé nǹkan kan fẹ́ nìkankan ṣùgbọ́n kí la rò humanity it is the humaneness in us láti lè rí pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọlàkejì wa a dẹ̀ dìde sí láti ràn lọ́wọ́ ọlọ́run ọba náà kò ní fi gbogbo wa sílẹ̀ ní kọ̀ọ̀kan ọ̀rọ̀ wa ò ní sọ lọ́hùn aburú òde ní ṣẹlẹ̀ sí kankan nu wa gbogbo ẹ̀yin tó nọ́kọ tó níyàwó nínú wa ọlọ́run á mú lé yín dání gbogbo irú relationship tí ò bá jẹ́ tẹ́ wà nínú ẹ̀ tínú yín ń dùn ọlọ́run á mú dání fún yín ọlọ́run á túbọ̀ máa fún yín ní làákàyè ẹ̀mí ọgbọ́n ẹ̀mí ìmọ̀ ẹ̀mí òye tẹ́ máa fi bá ṣíìpù yín yẹn lọ tí ṣíìpù yín máa fi gúnlẹ̀ sí èbúté rere lágbára ọlọ́run ọba we're going to listen to Barrister about ìbínú ẹ má bínú Barrister is ẹ ṣáà mọ̀ pé Barrister ni nǹkan tí mo máa fi ń ṣe so we'll do it together. Ìmọ̀ tó ṣe internet mi o. And that was the right song for this topic. That I just wanted to play the right song for it. I don't want to go into having to play another song. It's the very, very good song for it. I'll get there. It's my sister yín ó ponú díẹ̀. Just to play this Barrister and take some adverts on and then go to the next topic, which as well, hopefully IY is at home and she's a lot more settled. I'll really need her contribution on the next topic. Please, sis. Ìmọ̀ tó ṣe kí náà ti ń pè mí o. What a shame. I really got that track for us for this topic and I was hoping that we will play it, but it's not coming on. I don't know why. Ṣé ti mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ kọ̀mpútà ṣe ni mo ponú díẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó ní mi ò fi òyìnbó ṣe ẹni tó ní mi ò fi òyìnbó ṣe program láàrin ọ̀sẹ̀ ṣe mọ̀ mo dẹ̀ ní mi lọ́lẹ̀wé ni àbí téèyàn bá ti ṣàlàyé ara ẹ̀ ṣe mọ̀ pé kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Ọlọ́run, it's buffering. The music is buffering. Hopefully, it'll play now. Oh, let's see if I can use another device to mo fẹ́ ká gbọ́ orin yẹn so that gbogbo wa a lè kọ́gbọ́n níbi ibẹ̀. Tó bá dẹ̀ come on, that's it. Ó come on náà nìyẹn. Yeah. Ó ṣe mí ní òjòjò ọ̀rọ̀ tí a rọra sọ ní alẹ́ yìí, but thankfully bí gbogbo àwọn èèyàn gidi bí wọ́n ti ṣe bá wa dá sí, mo dẹ̀ rí pé ara mi lọ́lẹ̀ díẹ̀, and I am hoping that ẹni tí ó ṣẹlẹ̀ sí gangan náà, àwọn náà bẹ́ẹ̀mi ṣe rí a bit of reprieve, bẹ́ẹ̀mi ṣe feel a bit of reprieve yìí, I am hoping that ìyá wa tó ṣẹlẹ̀ sí náà, àwọn náà lè rí reprieve díẹ̀ ní inú ẹ̀. Gbogbo bí àwọn èèyàn ṣe bá wa sọ̀rọ̀, in fact ó dàbí pé Ọlọ́run má jẹ́ àrí, kì í ṣe mi ló ṣẹlẹ̀ sí, but bí ìgbà tó ṣe pé bóyá ara mi wálẹ̀ kí n tó wá yẹn, mò ń bá obìnrin tó ṣẹlẹ̀ sí sọ̀rọ̀, mò ń bá wọn sọ̀rọ̀ bíi 1 hour plus, mò ń bá wọn sọ̀rọ̀, wọ́n wà nínú ẹkún, èmi náà struggle láti má sunkún pẹ̀lú wọn, but thankfully inú mi dùn bí àwọn èèyàn ṣe bá wa gbà á bí ìgbà ọtí, tí wọ́n dẹ̀ bá wa dá sí, tí wọ́n bá wa, especially gbogbo àwọn ọ̀mọ̀wé tán tiẹ̀ bá wa dá sí, inú mi dùn. Àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, àwọn bàbá mi, àwọn ìyá mi, àwọn ọ̀rẹ́ mi tí wọ́n mọ̀ pé mi ò mọ̀ púpọ̀, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé àwọn lè bá mi dá sí, kódà Ọlọ́run ò ní gba làákàyè gbogbo yín, nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí gbogbo yín. Ọ̀rẹ́ mi Bímbọ́ Táíwò, you're welcome. I cited you earlier, but I was deep into the conversation. Má bínú. I acknowledge your presence. Thank you. Sister mi Toluwalashe Labudi, I cite you too. Thank you so very much. You're awesome. You're awesome. Your contribution is great. Thank you so much. Àìbínú làájú. Sherry máa sọ pé where there's a will there's a way. Apple Mac Pro ló fail mi tí ò kọrin fún mi. iPad ló ń kọrin fún mi nsìn. Where there's a will there's always a way. Gbogbo nǹkan lọ́lọ́run máa ya ọ̀nà sí. Ọlọ́run máa provide ọ̀nà ní gbogbo nǹkan tá a bá ń fẹ́ ká má ṣe sùúrù. Olúwa ẹ̀ o. Ìwà pẹ̀lẹ́ ni kó yà lọ́dẹ̀dẹ̀ gbogbo wa, sùúrù ló ní gbogbo nǹkan. Sùúrù ló ní gbogbo nǹkan. Ẹ máa gbọ́ làbárí mi, mo tún gbé déjọmọ́ mi. Gègègègègègè. Gègègègègègè. Láyé ọjọ́ Ọlọ́run dá ọ̀rẹ́ méjì. Àìbínú lorúkọ kínní. Gègègègègè. Ìkejì ń jẹ́ kì í gbà o. Ó gbà fún Muhammadu. Tí ó là ó máa bá náà bí mi. Ẹnìkan nìyẹn bó ṣe ń sin Ọlọ́run tó gbà fọ́lọ́run tó kò náwó lọ́wọ́. Ìyá sẹ̀kún. Ìyá àyàsẹ̀ pẹ̀lú iṣẹ́ lọ́wọ́ ló fi ń jẹun òòjọ́, kò ní nǹkan míì. Ẹ jẹ́ a gbọ́ story nípa pé ká máa ní sùúrù ni Barrister ń sọ. Ọ̀rẹ́ kejì ìyẹn náwó rẹpẹtẹ, ilé tó kọ́ ò nóǹkà. Yeah, Barrister is there talking about two friends, one that had money
one that didn't have money. Èyí tí ò náwó ó ń ṣe dáadáa. Èyí tó náwó ṣe ló tún gbà lọ́wọ́ àwọn tí ò ní. I won't play it for too long. Mo kàn fẹ́ ká gbọ́ ni. Bẹ́ẹ̀ ló ń sin lọ́hùn. Wákàtí 5 ẹ̀ ọjà. Ó yàn sàkà déédéé. Olúwa ń bẹ Alwajud. Ó mọ̀ pọ́ lọ́hùn ń bẹ. Alikidam ọba àìkú lọ́lọ́hùn ọba. Òun lélẹ́yìí táwa ṣe yìí èèyàn méjì ń jà a try láti fẹ̀tù sí wọn lọ́kàn gbogbo nǹkan tọ́lọ́run ní ká máa ṣe nìyẹn òun ni barista ń sọ yìí. Gègègègègègè. Òun pẹ̀lú owó tó ní lọ́wọ́. Gbogbo ibi tó lówó bá dé ló máa fowó ẹ̀dá jálẹ̀. Ọ̀rẹ́ méjì tímọ́tímọ́ á dájà sílẹ̀ láàrin wọn kẹ́ lè rí pé nǹkan tó dájà lẹ̀ láàrin ọkọ àtìyàwó tá à ń sọ yìí ìbínú ni ìbínú ni ìbínú ni ìbínú ni kọ́lọ́ ń kọ́ wa mọ̀ ọ́n ṣe ká lè máa control ìbínú wa. Àwọn òyìnbó nílùú òyìnbó tá à ń gbé wọ́n dẹ̀ ti fi ètò oríṣiríṣi sílẹ̀ tán lè bá wa manage anger wa. Ó ti ń wà ní Áfíríkà pàápàá dédé àwọn èèyàn ti lọ ń da sílẹ̀. Tó gbà fún gbogbo ẹni tó bá ń sin lọ́hùn ọba tó gbà fún ọmọ ọ Jésù ọ whatever ẹ̀sìn téèyàn bá ń ṣe tó dẹ̀ ń ké pọ́ lọ́hùn ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni ọba àsíkìrì ni kò ń gbàgbé àwọn èèyàn ẹ̀. Tá bá ṣe sùúrù tá jẹ́ kí ìbínú pọ̀ fún wa Ọlọ́run á dá wa lóhùn. Ọlọ́run rán angel Jubril mo fẹ́ ká gbọ́ story ni a máa continue. Kẹ lọ dáwọn ẹrú mi wò kí n lè mọ̀ wọ́n ní onígbàgbọ́ ẹ ṣe. You see at that point n ti fẹ́ fàjáde nínú orin tarọra gbọ́ yìí ni pé ìgbà míì pàápàá àwọn nǹkan ìbínú máa ń ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pé ó fẹ́ fi Ọlọ́run kí Ọlọ́run tá a bá gbàgbọ́ nínú ẹ̀ ẹ̀sìn kẹ́sìn tá a bá máa ṣe ó wá gẹ́gẹ́ bí àdánwò wọ́n fẹ́ dán wa wò. Ọlọ́run ní jẹ́ ká rádánwò burúkú. Ewudin Adegbite, I cite you my brother Ewu. Thank you for sharing. Uncle Zechariah Jeje Apeloko Biodun, thank you, I cite you sir. Oye ládùn yẹyẹ yẹyẹ sis Labari. You know, nígbà welcome, thank you, thank you ládùn. Nígbà míì àwọn nǹkan míì máa ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pé a fẹ́ dán ìgbàgbọ́ wa wò kómìdè tá a bá gbàgbọ́ nínú ẹ̀. Ó ṣe Kùránì ni o ó ṣe Bíbélì ni o ó ṣe Hinduism là ń practice ó ṣe Judaism là ń practice whatever it is ìgbàgbọ́ wa a fẹ́ wà tested. Òun ni ara àwọn message tèmi ń pass sí irú ọkùnrin tí nǹkan ṣẹlẹ̀ sí ìyàwó ẹ̀ yìí. Nígbà míì ìgbàgbọ́ wa á rí ìdánwò test of a relationship whatever relationship we have test at work. Olórí Adédìjì, thank you my darling. Ajia Safiat Koforola Ayinke, thank you very much my sister. Ìgbà míì nǹkan ìdánwò á fẹ́ dé bá nǹkan tá à ń ṣe.
ńṣe ni pé ká máa always take a step back. Òun ló dífá fún ọ̀rọ̀ táwọn bàbá wa sọ kẹ́yìn ipe ìtètè react. Ká máa take step back tí nǹkan bá ṣẹlẹ̀, ká kọ́kọ́ ronú, ká tiẹ̀ tó báyàn sọ síta, ká kọ́kọ́ bára wa rò, ká kọ́kọ́ fúnra wa ní sùúrù. Kó tó wá di pé a ṣẹ̀ṣẹ̀ ń gbóhùn síta. Tá bá fúnra wa ní sùúrù yẹn, á lè afford wa láti ronú pé ta la lè bá sọ̀rọ̀ náà, ta la lè bá sọ̀rọ̀, ta ló yẹ kó gbọ́ sí ọ̀rọ̀ yìí, ta ni kò yẹ kí ó gbọ́ sí. Ṣùgbọ́n tá bá tètè ṣe nǹkan gidigidi, òun ni barrister ṣàlàyé fún wa. Ọ̀rẹ́ méjì, ìkan ìbínú, ìkan àìbínú, méjèèjì jọ ń rìn ni o. Méjèèjì ló wà ní inú ọkàn wa. Mo máa ń sọ pé gbogbo ọ̀rọ̀ ni barrister ti ṣàlàyé. Ọlọ́run ọba, gbogbo ọ̀rọ̀ báyìí ni barrister ti ṣàlàyé. Ìbínú ń bá wa gbé, àìbínú ń bá wa gbé. Bí a bá ṣe rán àwọn méjèèjì níṣẹ́ ni, bàbá ṣe rán ìbínú wa àti àìbínú wa, bàbá ṣe rán wọn níṣẹ́, òun ló ṣe máa jẹ́ fún wa. Mo sọ fún yín, mo nẹ́nìkan pè mí. Wọ́n ní, I'm saying it for about the 4th time because báwọn ẹlòmíì ṣe ń gun orí ètò. Mo ń rí 1 or 2 people náà tó jẹ́ pé ó ṣí ọkọ mi olórí Adédìjì. Tó jẹ́ pé wọ́n ẹ̀ṣẹ̀ ń wọlé, wọ́n á lè gbọ́, a máa kọ́gbọ́n lára ara wa. Ẹni tó pè mí láàrin ọ̀sẹ̀. Kódà òyìnbó tó nítọ̀hún bá mi sọ mí sọ fún yín látẹ̀ nǹkan, mo ẹ̀ṣẹ̀ fẹ́ ṣàlàyé ẹ̀ ni. Ẹni tó pè mí láàrin ọ̀sẹ̀ tó ní mò ń fi Yorùbá ṣe program. Ṣé ìwọ bó ṣe fáìn tó yìí? Ṣé Yorùbá ló yẹ kó máa fi ṣe program? You, as pretty as you are, should you be doing program in Yorùbá? Mi ìkúkú ń jẹ́ bẹ́ẹ̀, mo sọ fún yín. Mo ní mo dá lóhùn, mo ní kó má bínú. Mo ní kó má bínú pé ńgbà tán máa rán mi lọ́léèwé ni kò sówó mọ́ lọ́wọ́ ìyá mi àti bàbá mi. Mo wá rẹ́rìn. Ńgbà tó gbé fóònù lẹ̀, mo sọ fún yín earlier. Mo ní mo rẹ́rìn mò ń yí lórí bẹ́ẹ̀dì. Ńgbà tèmi ń lọ léèwé. Wàláhì mo ṣọ̀pẹ́ tó pè mí yẹn. Mi ìmọ̀ rúùlù tó ti wá, mi ìmọ̀ state tó ti wá. Alhamdulillah. Ńgbà tí mò ń lọ léèwé. Tán bá máa dárúkọ àwọn léèwé tí mo lọ. Á pẹ̀lú àwọn olórí iléèwé tó wà ní Nàìjíríà. But tó yet alhamdulillah. Yet alhamdulillah. Adúpẹ́ fọ́lọ́run ọba. Ni mo kàn wò pé tó bá jẹ́ lòmíì náà bá sọrú ẹ̀, ṣé mọ̀ pa á bínú. If it were maybe one of us on this thread, ó lè gbà sí bínú. Kí náà mean, kí náà ṣe kinní kan, wọ́n ṣe máa ní òun lọ school, wọ́n ṣe máa ó da kò burú. Ṣé ńgbà tán ní mi ò fòyìnbó ṣeré àbí pé mi ò gbóyìnbó yẹn, ẹjọ́ ṣó ti túrun ẹyọ kan ní ara mi. Some people talk through their nostrils. Why? Ọlọ́run ọba. Mo ní nígbà tí mo ń lọ léèwé, Ọlọ́run ọba tán bá kà láti bẹ̀rẹ̀, tán bá mú ni. Tán mú láti corona mẹ́kún ẹ̀ ni. Tán mú dé anti-ios preparatory Biado Road ni. Ìkòyí ni méjèèjì wà. Tán bá mú tán bẹ̀rẹ̀ sí ní kà bẹ́ẹ̀. Wọ́n náà hàn léèwé tí mo lọ ni. Mo kàn wò pé you know what? Àsàmàrégè ẹ ṣáà mọ̀. Gbé ọmọ Sàlẹ̀kó will always be ọmọ Sàlẹ̀kó. Olókàn mi. Ẹnu ẹ ló fi sọ̀rọ̀. The person doesn't know you are learned. Àbí o àbúrò mi. Nígbà tèmi lọ léèwé. Gbogbo àwọn tá máa bá lọ léèwé, àárín wọn tó ní kálukú bá ń lọ tiwọn láàárọ̀. Àwọn ọmọ Dr. Salau. Àwọn àwa ìnáwó lórí trẹ́dì. Àwọn bí kan máa lọ, wọ́n lọ sí home science. Bí wọ́n lọ Sadrao. Bí wọ́n lọ sí corona. Bí wọ́n lọ sí anti-ios prep. Bí gbogbo iléèwé tó lè dárúkọ lẹ́kọ̀ọ́ tó jẹ́ iléèwé olórúkọ là ń lọ iléèwé. Gbọ́dọ̀ ya rẹ́rìn. Àwọn iléèwé ta tiẹ̀ lọ yẹn pàápàá ẹjọ́ ẹja mi nírọ̀ IY. Irú àwọn iléèwé yẹn ẹni tó tiẹ̀ dúró tó kà dúró lórí form 5 ń bẹ̀ gan pàápàá. Iléèwé gidi ló lọ, ìwé gidi ló kà. Tẹ́lẹ̀ jẹ́ wọ́n gbá kúrú mọ́. Ń bá dá nìkan rẹ́rìn lórí bẹ́ẹ̀dì mi, mú níṣẹ́ ráyé. Báwọn ẹlòmíì ṣe máa ń dá wàhálà tí ò sí lẹ́rẹ̀ẹ́. Tó bá jẹ́ ẹni tó máa gbà bí igbá ọtí, tó máa bínú, ìyẹn náà tún sọ fáwọn kan. Àwọn kan á tún dé á di team kinní kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. Tá lèmi fẹ́ rojọ́ fún lẹ́yìn pé kí n bọ́ sórí live chat kí n sọ fáwọn tèmi ká fi rẹ́rìn.
pé kò burú àìwáì wọ́n ní mi ò kàwé wọ́n ní mi ò gbóyìnbó bá tiẹ̀ ṣe alẹ́ ọjọ́ kan ni bóyá one night every week màá lọ máa bá àìwáì a máa kọ́ mi ní òyìnbó díẹ̀díẹ̀ British ni bó ṣe oyè ládùn sọ ẹnu ni tó bá gbà mí láyè wọn ló dáa kò burú ìwọ náà one night ẹ jọ̀ọ́ ẹ máa kọ́ mi lóyìnbó ìkémi náà lè kọ́ kí n lè mọ̀ sọ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ dájú pé ńgbà tèmi ń lọ léèwé wọ̀láì mi ìmọ̀ kó mi ọmọ ẹnìkan tó ń ṣèjọba ní Nàìjíríà tí mi bá lọ léèwé bẹ́ẹ̀ ni mi kan lẹ̀kùn anybody rí I work alone mi ìwòyàn rí Ọlọ́run ọba ẹni tó ń wò kí ìwòyàn mi ń kọjá àsọ̀yá mi àti bàbá mi bẹ́ẹ̀ ni mi ò mọ ọmọ olówó náà ní Nàìjíríà yẹn ó ṣe ṣàṣà tí mi bá lọ síléèwé but you know what tough ṣe bọ́rọ̀ ẹnu lásán ni ẹ jẹ́ ká máa kọ́ láti bíbẹ̀ ọ̀rọ̀ ẹnu lásán ni anybody lè fẹnu ẹ̀sán tó bá wùn báwa bá ṣe gbà á ni òun ni orin tí Barrister rọra kọ fún wa ní ráńpẹ́ yẹn pé ìbínú àti àìbínú àti ìbínú ó jọ ń gbénu wa ni ìta bá gbà láàyè nínú ẹ̀ bẹ́ẹ̀ ni Yorùbá yìí ni màá sọ torí pé àwọn tèmi àwọn ọmọ mi ní gáràjì Òṣòdì wọ́n ń wò àwọn ọmọ mi ní gáràjì Kòdú wọ́n ń wò àwọn ọmọ mi lábúlé Ẹ̀gbá wọ́n ń wò gbogbo àwọn ọmọ union ló ń wò so I make my choice bóyá èdè Ghana ni mo fẹ́ sọ ni tó bá wù mí kí n sọ chui màá sọ chui bó wù mí kí n sọ Jẹ̀bú ẹnẹjọ wọn kẹmí mọ ènìyàn sí in tó wà ní inú wa kódà ó pé oríṣiríṣi èyí tá a bá gbà láàyè nínú ẹ̀ láti jáde ni èyí tá a bá tó bá fẹ́ lo ìbínú wàá lò tó bá fẹ́ lo àìbínú wàá lò but personally I try to use a lot of àìbínú lóòótọ́ la máa ń pèdè pé àwọn kankan wà tó yẹ pé ọmọ àlè ló máa rínú tí kò ní bí pé ẹ jẹ́ ká tọ ara bí ìwò náà pé ká wo health wa pàápàá Abidoye Emmanuel Akínọlá ọkọ mi káàbọ̀ you're welcome oh for the first time you are joining us on this live chat thank you you're welcome darling ṣe mọ̀ èyí tó bá wù wá láti múlò nínú ẹ̀ ni èmi lèmi choose àìbínú bẹ́ẹ̀ ni pé kó mi bí n bá ń lọ́gán béèyàn bá tẹ̀ mí mọ́lẹ̀ bó wù mí mo lè má yẹ ṣe bó tẹ̀ mí mọ́lẹ̀ ni ṣé bí tí n bá sún síwájú tí n bá yọ tíṣù nú báàgì mi ṣé bí màá finú yẹpẹ ẹsẹ̀ mi ṣé kò yàtọ̀ sí pé tí n bá yíjú padà tí n bá ní ó dẹ̀ tẹ̀ mí mọ́lẹ̀ bra tó bá fún mi nígbàjú ńkọ́ tó bá fún mi nígbàjú ńkọ́ tí ò bá tẹ̀ tún wá fún mi nígbàjú tó bá sọ fún mi pé òun tẹ̀ ẹ́ mọ́lẹ̀ nìyẹn kí ló fẹ́ ṣe sí i lọ́ọ̀ má jarí kò ṣe dáadáa ìbínú oríṣiríṣi nǹkan ló mọ ó ní mo ṣe sọ wípé àwọn bàbá tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé máà tó ṣe kinní pẹ̀lú ìyàwó ẹ̀ yìí who knows òun lèmi ṣe ní ẹ jẹ́ ká ṣì trade jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀ bóyá bó ṣe gbà á nìyẹn ṣùgbọ́n àwa náà gẹ́gẹ́ bí èèyàn gẹ́gẹ́ bí obìnrin pàápàá most of us àá fi ìtara obìnrin àá fi sínú ọ̀rọ̀ yẹn àá fi sọ̀rọ̀ kò jẹ́ I thank you all once again for all your awesome contribution to this particular issue. In fact, Ọlọ́run ọba nìkan ló lè bá mi dúpẹ́ fún yín o. Ọlọ́run ọba nìkan ló lè bá mi tò ilé oníkálùkù gẹ́gẹ́ bẹ́ ṣe fẹ́. Oníkálùkù á máa rójú rẹ̀ àánú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní fi kankan gbóyin sílẹ̀. Quickly, I'm going to talk about some of our sisters and brothers' businesses. Ismail Adegbola is he has a magazine in Cameroon. He lives in Cameroon. His business is in Cameroon. And he's wanting that if we have occasion in UK especially that we want him to cover, we can give him a call. We can give him a shout. Tomorrow, I'm going to put him up on my wall. And Mrs. Akemi Jeje, thank you very much, ma. Thank you, ma. Thank you so much for sharing all. Thank you for sharing this. Yes, Sakemi Jeje, mo láti share ma. In téèyàn bá gbà láyè nínú ẹ̀, òun ló máa work fún yàn.
in tí èèyàn bá tó bá gba ìbínú láyè ìbínú á wọ́ọ̀kì fún ẹ tó o bá gba ìbínú láyè kò ní wọ́ọ̀kì fún ẹ lómi máa ń béèrè nígbà mi wọ́n máa ń bi mí wọ́n á ní ṣé kí làwọn lè ṣe náà tó lè bí ẹnu. múlá kan tó bá tún jẹ́ni tí mo nífẹ̀ẹ́ gan ni tí mo nífẹ̀ẹ́ jù tí mo nífẹ̀ẹ́ pa tí mi ìdẹ̀ fẹ́ fìbínú hàn máa yà I'll just drift apart. òun náà dẹ̀ mọ̀ pé mo drift apart. mi ìdẹ̀ ní wíjọ́ mi nítorí bẹ́ẹ̀ kí n jà mo lè express ara mi kì í ṣe pé bóyá máa walk away máa shy away àbí máa bottle nǹkan kan up against èèyàn I don't do that. I will walk away. I will drift away from you. Like I say, naturally mi ṣe tó ń keep ọ̀rẹ́ púpọ̀ nítorí mo mọ̀ pé àwọn èèyàn àwa diverse máa ń sọ kinní kan fún àwọn èèyàn tó bá gbẹ́jọ́ wá bá mi ẹ wò láti bí pé we have got different ideas, different ideologies, different idiosyncrasies, diverse backgrounds, albeit cultural, and otherwise. So àyàtọ̀ síra wa pátápátá ọkọ àti ìyàwó gan tó fẹ́ di pé wọ́n fẹ́ jọ máa bára wọn gbé it takes a lot. máa tún sọ̀kan fún yín mo ti rẹ́ni tó kọ ìyàwó sílẹ̀ ó lọ sí nàìjà ó lọ fẹ́ yàwó ó fẹ́ yàwó yẹn ó mú dá amẹ́ríkà ìyàwó tó fẹ́ ó ní PhD òun tó fẹ́ ìyàwó owó Silicon Valley ló make tó fi rí owó lamẹ́ríkà fún gbogbo àǹfààní àwọn tó bá mọ owó Silicon Valley ló fi rówó owó IT ní lọ́dún náà lọ́hùn nígbà tó gbé ọ̀rẹ́ wa tó ní PhD dé amẹ́ríkà ọ̀rẹ́ wa ti ń lọ amẹ́ríkà ẹni tá à ń sọ yìí ó wà làṣẹ́kẹ̀ẹ́ báyìí ni ọ̀rẹ́ wa ti ń lọ sí amẹ́ríkà mi ì mọ̀ kí n má dán ẹnu bóyá kọkùnrin ẹ̀gan tó rò bíi pé òun máa lọ gbé ìbò ńgbà tán dé they don't know that you are down to earth àbúrò mi nìyẹn Bọ́lá olórí Adédìjì thank you my darling well I am who I am Bọ́lá oṣàmọ̀ ńgbà tó gbé ọmọbìnrin just because naija ni ọ̀rẹ́ wa ti kàwé Ifẹ̀ ni ọ̀rẹ́ mi lọ Ifẹ̀ the great Ifẹ̀ ó ní masters ní finance ó ní PhD ní something else ngbà tí ọkùnrin yìí tán dé Amẹ́ríkà níjọ́ tó máa yá bráì tó máa ní òun ò fẹ́ yàwó mọ́ oríṣiríṣi nǹkan ni mo ti rí tó jẹ́ pé mo mọ̀ pé èèyàn láti tread with patience èèyàn láti tread carefully. ó ní ọ̀rẹ́ wa ò mọ microwave lò biochemistry ní first degree ọ̀rẹ́ mi biochemistry ní first degree ní Ifẹ̀ second degree ló lọ ṣe finance ọkọ ní kò mọ ó ní microwave ó ní kò mọ lò dáadáa bóyá ó ní kò dé oúnjẹ dáadáa ni o bóyá ó ní kò ṣe kinní kan dáadáa ni ọ̀rẹ́ mi sáré pè mí ọdún náà ti pẹ́ àṣẹ̀ṣẹ̀ bímọ ni àwọn ọmọ wa wà bí ọdún kan bí ọmọ ọdún kan àwọn ọmọ tẹ̀rí tó ti ṣe gòfìọ́nsìn abájọ kékékékékékékéké lórí fóònù lábá tún rọra wa lẹ́kún iye náà pé ó lè sọ̀rọ̀ ìbínú ni a ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa to the glory of God today alhamdulillah ọkọ náà lọ gbẹ̀yìngbẹ̀yìn ọkọ náà lọ because ó ti wù láti lọ bọ̀ pẹ̀lú sùúrù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù ọlọ́run ṣègbésí ayé tó dáa fún ọ̀rẹ́ mi ó ń ṣọlámọ́lá ó ń ṣerémọ́re ní Amẹ́ríkà yẹn ni to the glory of God òun ni mo ṣe máa tí n bá ń sọ̀rọ̀ sùúrù àwọn ẹlòmíì máa ń wò bí ìgbà tó jẹ́ pé ṣé eléyìí ṣé ó ń pretend ni àbí ṣó ń parọ́ ni àbí ṣó ń ṣe no I have seen so many things tó jẹ́ kí n mọ̀ pé sùúrù máa ń yanjú nǹkan and my father is an example Sikiru Ayinde Barrister is an example ẹ mọ iye ọdún mélòó làwọn èèyàn máa lọ ń bá Sikiru Ayinde Barrister ipe lágbájá báyìí ó ń sọ nǹkan tí ò dá nípẹ ó ń ṣe nǹkan tí ò dá sí ẹ lẹ́yìn tó dẹ̀ máa sọ fún wọn pé yes tí èmi witness tó dẹ̀ máa sọ fún wọn pé ẹ fi sílẹ̀ ilé tí mo fọwọ́ mi kọ́ ni mi lè wò. bẹ́ẹ̀ ni bàbá mi Àrẹ̀mú Adé kò sí téèyàn lè ṣe fún láyé ara bàbá mi ni mo ti kọ́kọ́ ń kọ bí mo ṣe ń dàgbà pé bàbá mi ní ọ̀rẹ́ tó gbèlú òyìnbó tó kàwé àwọn ti ṣíwájú ọ̀rẹ́ wọn dé láti ìlú òyìnbó ọ̀rẹ́ wọn ṣẹ́kù sí ìlú òyìnbó ngbà tí kọ́rẹ́ wọn tó dé láti ìlú òyìnbó bàbá mi ra ilẹ̀ ní choice area
fún àwọn méjèèjì as best friends. Bẹ́ẹ̀ ni mò ń sọ̀rọ̀ ńgbà tí mo jẹ́ ọmọ kékeré bí ọ̀rọ̀ ọmọ ọdún 9 ọmọ ọdún 10 ara bàbá mi ni mo ti kọ́ ọ̀rọ̀ pé kéèyàn má bínú. Mo dẹ̀ máa ń preach ẹ̀ máa ń ṣe ẹ̀pẹ̀ láwọn èèyàn pé it works. O lè dàbí ọ̀dẹ̀, o lè dàbí ẹni tí ò lajú, máa ń wo ẹlòmíì tẹ́lòmíì bá wò báyìí wípé eléyìí tó lajú àbó ṣe kinní kan, máa ń wo ẹlòmíì pé tó bá di aṣọ màá wọ̀ ẹ̀. Bó ṣe mọ̀ pé kò ṣeé sọ síta, máa kàn wò, máa kàn rẹ́rìn. Tó bá di aṣọ ṣe ni máa wọ̀ ẹ́, inú aṣọ náà bí mi sí. But ṣé mọ̀ kò wu àwọn èèyàn pé wo ṣá rọra jù wọ́n sílẹ̀. Gbogbo wa ti dé ìlú òyìnbó, a lè di ohun tó ń wà. Anyway, pàpá mi ra ilẹ̀ fún òun àtọ̀rẹ́ ẹ̀. Ìgbà tí ọ̀rẹ́ wọn dé láti ìlú òyìnbó, ní ẹ̀yìn pàpá mi, ọ̀rẹ́ gba ẹ̀yìn lọ very choiceful area ní Èkó ni. Ọ̀rẹ́ gba ẹ̀yìn lọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ ilẹ̀ méjèèjì èyí tí pàpá mi rà fún rẹ̀ àti tán rà fún òun. Ó dẹ̀ kọ́ méjèèjì, òun kọ́ kan, ó kọ́ kejì tí bàbá mi fún ìyàwó ẹ̀. Ẹ sọ mí, dí ọlá tí ilẹ̀ máa mọ́ yìí bàbá mi ṣì ń baṣọ rẹ̀. Dí ọlá tí ilẹ̀ máa mọ́ yìí bàbá mi ṣì ń bè. Ó yẹ sọ fún mi, if it were some of you, ẹ bínú. Wọ́n sọ̀rọ̀, wọ́n tara. But bàbá mi wò pé nǹkan ayé ló máa gbé. Nǹkan ayé ló máa gbé. That's why when a lot of you come in box, a lot of people will come and say, is it really true all like that? O kì í bínú bẹ́ẹ̀, o kì í ṣe kinní kan, o kì í ṣe kinní. Yes, mo wà resilient. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ máa ń try to the best of my ability. Mi ò mọ bọ́n ṣe ń bínú. Bọ́ kò ṣe pé mo ponú. Kì í ṣọ̀rọ̀ òponú. In tó bá ti máa mú ìbínú wá bá mi, máa ń yọ̀ǹda ẹ̀, máa yọwọ́ ń bẹ̀, máa tètè jìnnà sí i. And a lot of people tó mọ̀ mi, wọ́n mọ̀ pé bí mo ṣe operate nìyẹn. Alhamdulillah. Ọlọ́run á kọ́ oníkálukú mọ̀ ṣe. Ìbínú àti àìbínú ó jọ máa ń gbé inú wa ni. Èyí tá bá gbà láàyè nínú ẹ̀, òun ló máa work fún wa. Tó bá gba ìbínú láàyè nínú ara ẹ̀, sùúrù sòkúta jiná. Oh, Mommy Stella Olukoga, welcome ma. Tó bá gba ìbínú láàyè, a máa rán ẹ níṣẹ́ lójú wa máa bínú. O ò ní look good. Ó máa dàbí onídààmú ní gbogbo ìgbà ni. Wàá máa dàbí onídààmú ní gbogbo ìgbà ni. Ara ẹ̀ ò ní lélẹ̀. Ìbínú yẹn máa wà, orí ẹ̀ máa tanná lẹ̀ every time ni. You are always waiting for what somebody is going to say next that you're going to anger over. But tó bá jẹ́ ní tó mọ̀ láti take nǹkan easy, tó bá yẹ pé irú ọkọ tí à ń sọ̀rọ̀ tó lé ìyàwó ẹ̀ lọ yẹn, kánú jẹ́ ní tó yẹ pé ó máa ń rán àìbínú níṣẹ́ for instance, ṣé mọ̀, akọ́kọ́ jókòó àwò á ní gẹ́gẹ́ bí bàbá tí ẹni tó sọ fún mi pé ṣé èmi ò gbóyìnbó ni mo ṣe máa ń ṣe program Yorùbá, ṣé mo mú kọ́kọ́ fílẹ̀ mo jẹ́ kó sọ̀rọ̀, mo wá ronú sí i, mo ní dúró náà ọlá irú èsì wo ni kí n fún ná, ṣé kí n fún lésì kí n jẹ́ kó mọ̀ pé ọmọ ìsàlẹ̀ Èkó ni mí ni, mo tún rò mo ní ṣé kí n fún lésì kí n jẹ́ kó rò bíi pé mo kàwé díẹ̀ ni, mo tún rò mo ní ṣé kí n fún lésì kí n jẹ́ kó mọ̀ pé mi náà mọ bọ́n ṣe ń ṣọmọ ọ̀ta, mo wá dára mi lẹ́kùn, mo ní kò sí ìtòṣe inú mẹ́tẹ̀ẹ̀ta tí ò work fún ẹ, but èwo ló máa fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ jù, mo wá mú èyí tó máa fún mi ní ìfọ̀kànbalẹ̀ jù tó jẹ́ sùúrù, ignore, àmójúkúrò, pé no, mo choose àìbínú ló máa work fún mi, and I chose not to be angry because mo mọ̀ pé ẹnìkan fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan nìyẹn, tí ò bá ti fún wọn láyè, wọn ò ní ráyè wọ penetrate ẹ̀. Mo rò pé ẹ má bínú, òun ni mo ṣe fún wọn lésì pé ẹ má bínú, ẹ̀yin náà lè ràn mí lọ́wọ́. Ìgbà tó di káwọn òbí mi rán mi ni ò sówó mọ́, ṣùgbọ́n àyè sì sílẹ̀, mi ì tí ì dàgbà jù, kò sígbà téèyàn ò lè kàwé, tẹ bá lè sanwó ilé ìwé mi máa lọ, kò jẹ́ bó ṣe jẹ́. Èyí tá a bá gbà láàyè nínú ọkàn wa ló máa wọ́ọ̀kì fún wa, yálà ìbínú àbí àìbínú. Àwọn ọ̀rẹ́ wa wà ní orí trade, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa tí wọ́n ń ṣe iṣẹ́ oríṣiríṣi. Mama Flake Swarovski wà ń bẹ̀. A máa fi ọ̀rọ̀ sílẹ̀ sọ ọ̀rọ̀ tó máa ranra wa lọ́wọ́, lẹ mọ̀ pé mo máa ń sọ. Mama Flake Swarovski, Mama Bado, all sorts of jewelries, máa ń sọ. I've got it on my fan page. Be it starting from 9, 14, 18, 22, 24 karat gold.
That's her business. Gbogbo òde tẹ́ bá fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe ìyàwó ọmọ ni. Ẹ̀yin pàápàá fẹ́ ṣe ìyàwó ni. Ẹ fẹ́ ṣọkọ tún mi gbé ni. Ẹ fẹ́ ṣe kó mọ jáde ni. Àwọn ọdún oríṣiríṣi ni la fẹ́ ṣe. Àbí àti ẹ fẹ́ ṣe òde pé a kàn lọ sóde ọ̀rẹ́. Gbogbo góòlù tẹ́ máa lò ó wà ńbẹ̀. Swarovski crystals ó wà ńbẹ̀ lóríṣiríṣi lóníranran. Sterling silver ó tiẹ̀ nìkan sterling silver ó beautiful set. Ṣé set stone oríṣiríṣi ṣé ìkan tí mo rí the other day ni zirconia is kò ṣe é fẹnu wé ẹnu ò ṣe kọjá yí pé ká lọ sórí wall wọ́n wà lórí Instagram, wọ́n wà lórí Twitter, wọ́n wà lórí gbogbo social media. She's very big on Facebook, you know, and you can contact her on there. Wọ́n bá mi prepare kí náà ti ń pe page mi lọ́wọ́ àwọn tó mọ̀ ṣe dáadáa so that a máa feature wọn kò ní jẹ́ pé ó máa jẹ́ auto a máa feature wọn regularly ní orí page mi. Not because of anything kọjá yí pé ká ṣe nǹkan tó yẹ ká ṣe láàrin ara wa. Mama Fumi Smith, she is on the thread. Whatever you want, whatever your occasion is, ẹ fẹ́ ṣe oúnjẹ aláràǹbarà. Èpìyà tó gbódòdó àánú níbo ni kí n ti pàdé ẹ náà níbo ni kí n ti pa. Auntie Kemi Jeje, Flaky Swarovski, she's on the thread. FLAKY and Swarovski, as in Swarovski crystals. Flaky Swarovski. My inboxing Auntie Kemi Jeje later on. There is Ismail Adegbola. I said about him earlier before I went into Orosuru Oshesuru. He's a publisher. He's got a very beautiful magazine. Magazine that be Ovation kind of be Hello magazine. You know, showcasing stars and show business and whatnot. He's based in Cameroon, but he travels all over the world to cover events, and he's seeking that if you have events across UK that you may want them to cover. Gebo Obakpe and 128 others just shared your video. Thank you very much. I needed to go to about 300 shares. Uncle Kamo, welcome on board, sir. Ekusheni. There is Meg Charles collection. Gbogbo èèyàn ló mọ̀ nílùú ìwípé in the UK especially and even across the continent of Europe. Ìpè tẹ́ bá fẹ́ ra aṣọ, àwọn oní aṣọ spiritual churches as they may be called. Yálà Seleni, yálà Kérúbù ni. Tẹ́ pé àwọn aṣọ trimmings, àwọn haberdashery, all your haberdashery requirements. Those are the things that she sells. She not only sells, she's a distributor. I've said it once. Meg Charles collection, look her up on Facebook. Gbogbo aṣọ 100% pure silk and whatnot. 100% woolen, cotton, whatever it is you require for your spiritual gowns. Oh, Sister Stella, Mrs. Thomas, you're welcome. Thank you very much. Thanks for joining in. Gbogbo requirements ní fún spiritual garments, ornaments, and other haberdasher materials. Please contact Meg Charles Collection. As well, we have our sister Fumi in Walworth Road. Contact me if you need any of them, but I shall be showcasing them on my page every week to promote one another's businesses. There's our sister Fumi in Walworth Road, the best person that can plait your hair in this country. She does the best plaits, believe me, the best plaits. One of these days I shall be coming out with her plaits. It's just a shame that I don't wear plaits for too long. I got psoriasis on my scalp, not on any other part of my body, but I got psoriasis on my scalp, so I cannot wear a particular hair for long. I've got to wash my scalp regularly. Otherwise, you're going to think I've got dandruff because the skin on my scalp does peel
very often. Otherwise, Mbati, she's offered that, you know, I used to do her braids a lot, but malati, you know, tete yokuro. So never mind. One of these days, I'll come up with her braids. And that's it for now. If you've got your business, bring it. It's not for any money. It's just so that we can rub on one another. We need to come together. Ìgbà tá bá ń yára wa sọ́tọ̀ọ̀tọ̀, tá bá ń wà class conscious, tá bá ń fi barricade sí àárín ara wa, òun ló máa jẹ́ ká máa jìnnà sí ara wa ní gbogbo ìlú òyìnbó yìí. Fún àwọn èèyàn mi tó wà l'Amẹ́ríkà, you have Joker's Place in Maryland. Sister mi, Adejoke, Alison Akinbiyi, Mrs. Akinbiyi. She's got awesome stuff. Fire but me, no. No, I can't do it. I always wish I could. You lot are brave, man. You guys are so brave when I see your low cut. I admire them. 1, it's not gonna suit me. 2, I just cannot. I cannot but have hair on my head. The doctors have done everything regarding the psoriasis. I've done it from a very little age, you know, so I'm used to it. I just do hair that I can yank off, and my hair is very long. My hair is actually very long. It's not like my hair isn't long. My hair is quite long, you know, but it's a shame. I have to get my scalp washed very regularly. Me, if I don't me, I oh, brave do me, lo show mo. Emi oniru bravado yen. I can't carry it. Maybe as I get older as well, maybe when we're in our 60s, maybe I can then just be able to carry it, but not now. Anyway, fire jomi. You know, I can't even do the twist. In my life, I can't do it. Bimbo Taiwo, oh, well done, Oremi. Mwah. Thank you, Yawo Jebu. Oremi to sure. Thank you so much. We have spoken about Eje Kamara Pelu Ibinu wa, àwọn èèyàn wa tó ń ṣe business, Eje Ka patronize ara wa. Believe me, Flecky Swarovski have got awesome jewelries. Awesome jewelries. You only need to go on that wall. Note it, Flecky Swarovski. Flecky Swarovski, she is the best. Honestly, she is the best. That is that. Quickly, I'm going to bother on something before I go. I leave you with it. Thank God IY is still on. You know, because when it comes to social issues, I always like that IY contributes. Ẹ jọ̀ọ́ mo rí àwọn nǹkan tí wọ́n inbox sí mi. Àwọn èèyàn ní London tí wọ́n fi kò tí ẹ ṣe London nìkan ó tún ṣẹlẹ̀ sáwọn kan ní Germany. Wọ́n wá send ẹ̀ sí mi. And it's not for me to be sharing ugly pictures or videos. But èèyàn ọ̀rẹ́ bá ń jà tó bá ti jẹ́ pé ní ìlú òyìnbó tá wà yìí ọ̀rọ̀ ìwé la máa sọ. Like I said, mo ti sọ ńgbà tí ń bẹ̀rẹ̀ pé ó máa become repetitive because ó máa ń ṣẹlẹ̀ gan ni. Welcome Deji. Ẹ káàbọ̀, whoever is just joining us. Ẹ káàbọ̀. Mo mọ̀ pé ó máa become repetitive but máa ń fẹ́ sọ àwọn nǹkan tí máa wo àwọn stories táwọn èèyàn bá gbé wá sí inbox mi. Màá wá mú èyí tó bá occur jù or tí n bá rí pé ó wà pressing tí àwọn èèyàn really press on. Òun ni mo máa ń fẹ́ pé kí n table pẹ̀lú àwọn sisters and brothers mi, fathers and mothers, kájọ sọ ká lè kọ́ àwọn ará wa míì náà ní ọgbọ́n. Ṣé mo wá rí pé mi ò fẹ́ sọ but at the same time mo ní kò burú. Àwọn mú yàn sí à ń sọ síbẹ̀ ká kú síbẹ̀. Ọ̀rọ̀ pé ó ṣe ìwé kò ṣe ìwé. Ẹnìkan ní ìwé ìgbélù. Òun threaten ẹnìkan tí ò ní ìwé ìgbélù. Ipe o máa ṣe kinní kan fún wọn. Ọlọ́run tó ṣe titi ẹ ṣé wọ́n ti rò pé ó ti gbàgbé ẹlòmíì ni. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn ìyá mi bàbá mi tó ní làákàyè ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ bá mi comment ẹ bá mi pè ẹ mọ nọ́mbà tẹ máa pè wọlé. Olórí Adédìjì wà ń bẹ àbúrò mi. Admin ni. Admin tí ò gbowó á sọ nọ́mbà tẹ máa pè fún yín. You know. Ẹni tó ṣe titi ẹ ìwọ ti gbàgbé pé ó sì wà ń bẹ tó máa ṣe tẹlòmíì gbogbo wa kọ́ ni wọ́n bí sílùú yìí. Àwọn tí àwọn ìyá wọn àti bàbá wọn bí wọn sí bí akí wọn ayìn wọn iṣẹ́ ló gbé wọn wá
ṣùgbọ́n mo máa ń sọ kinní kan pé ọmọ tí wọ́n ti bí ní Ghana wọ́n ti bí wọ́n ti sun oorun tó máa di oyún ẹ̀ ó ń bọ̀ wá gbé ìlú yìí ọmọ tí wọ́n ti bí nìbàdàn tán ti sun oorun ẹ̀ ń bọ̀ wá gbé ìlú yìí ọmọ tí wọ́n ti bí lẹ́kọ̀ọ́ tí wọ́n tiẹ̀ ti sun oorun ẹ̀ ó ń bọ̀ wá gbé ìlú yìí ẹ jẹ́ ká máa ṣe sùúrù tó pọ̀ gan ni ẹ jẹ́ ká máa ní control ẹ jẹ́ ká máa kó ara wa níjànú àní ẹ má jẹ́ ká máa ṣera wa ní ológe wíwo ọkọ ìyá àdẹ̀jọ́ ẹ jẹ́ ká yé ṣera wa ní ológe wíwo ọkọ ìyá àdẹ̀jọ́ kí lẹ ní tẹ́nìkan ò ní rí owó kí lẹ ní o Àyìndé tẹ́nìkan ò tí ì ní rí ọlá kílẹ̀ ní o Àyìndé tẹ́nìkan ò tí ì ní rí òkìkí kílẹ̀ ní o tẹ́nìkan ò tí ì ní rí mo ná ọmọ tí wọ́n tí ì bí ní Áfíríkà ní China ní Japan ní Singapore ní Malaysia ní Burkina Faso ní Sudan ní Senegal across the world wọ́n ń bọ̀ wá gbé nílùú yìí wọn ò tí ì sun oorun wọn ò tí ì bí wọn rárá bàbá lókè ò kì í ṣọlọ́run ẹnìkan wàláì bàbá lókè ìṣọlọ́run ẹnìkan ọlọ́run tèmi ni ọlọ́run ti ẹni bàbá lókè ìṣọlọ́run ẹnìkan bẹ́ẹ̀ ni gàrà nóòtù tí máa fi lọ lálẹ́ yìí nìyẹn ẹ jẹ́ ká máa ṣe sùúrù tó pọ̀ gan ẹ jẹ́ ká máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù kò sí inú tó lè máa bí wa ká máa bára wa jà nínú bọ́ọ̀sì hello ẹ káalẹ́ ẹ káàbọ̀ we lost that call. Màmá ló ń pè yẹn hello. Hello. Sis. Ẹ káalẹ́. Ẹ káalẹ́. Yorùbá yẹn ló dùn jù. Ọ̀rọ̀ àwọn tó máa ń fi ìwé fẹ́ẹ̀kì nára wọn àbí. Bẹ́ẹ̀ ni pé màá pe ilé ńlá fún ẹ. That was the language. I've got the audio. Oríṣiríṣi láti wọ́n bá ọjọ́ díẹ̀ tí àti délé ayé. Ẹ ti lò láyé grandma. Oríṣiríṣi láti gbọ́ nínú ìlú yìí. Nípa ọ̀pọ̀ tí ìgbà ti ṣiṣẹ́ láwọn òbí kan tó jẹ́ pé a gba ìpè míì má dẹ̀ gbàgbólẹ̀ má dẹ̀ mí rí pé Nàìjíríà kí ló dé ta ṣe ń ṣe báyìí fúnra wa. Ó máa pè ó máa táṣìírí ọmọlàkejì ẹ̀. Òyìnṣẹ́ tó ń ṣe èèyàn tó ń gbé ní ilé ẹ̀ bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ àsìkò tán lè bá ń lé àwọn tó wà ní ilé ẹ̀ gbogbo wọn ló nìwé. Àìmọye owó ẹ̀ tó jẹ́ pé èmi kàn máa sọ fún ẹni pé ìjókòó yìí kọ́ ló máa pè àìmọye bí ìkọ́ ló máa pè. Lákàyè. Ṣé òǹfààní agboolé ńlá yóò lọ bèèrè lọ́wọ́ Google àbí kó lọ bèèrè lọ́wọ́ go and ask you òǹfààní fún yẹn àìmọye irú ẹ̀. Irú èèyàn yẹn tẹ́ẹ̀mì ò bá fún a tún pè wá lórí tó máa lọ pé tó máa fún. Mo máa ń jókòó mo máa ń rò ní pé kí ló dé why are we like that? Why are we so evil? Now wọ́n tó ló máa pè ní láti èèyàn kan ó gbàgbé nǹkan kan ni travel card lọ gbélé ẹ lọ́wọ́ ìwé tó wà lọ́wọ́ ẹ tó fún pé yẹ ẹ̀sùn oníwèé lè dúró níwò ní red passport tó ṣe kí nìkan sọ́ọ̀rì tó bá bí ẹ sí ìlú yìí mo tún ara ẹni travel card wọ́n lè gbà padà lọ́wọ́ ẹ̀ níta. Thank you. Oh damn, we lost it. I'm sure she'll ring back. I don't know why we lost her. Inú mi dùn ẹni tó pè wọlé yẹn
ẹni tó yẹ kó pè gangan kó kọ́ wa ní ọgbọ́n lẹ́ni tó pè yẹn. Hello. I wonder why it cut off. Tí o bá fi pé o ní kọ̀ǹtà pẹ̀lú yàn, ẹ bọ́ sí ẹjọ́ lọ́ra yín. Thank you. Ẹjọ́ lọ́ra yín yẹn la mọ̀ nígbà táwa lọ́mọdé. Àjọ lọ́ra wa ni. Thank you. À ń pè nígbà káwá bá ṣe máa bá yé ara wa jẹ́ bó bá ọ̀pá bó bá ọkùn lẹ́sẹ̀. Thank you. It's not done anywhere. Tí ẹni tó ṣe fún mi, tí kò bá ṣe ẹni ẹ̀ ṣe pè fún ẹ. Ẹlẹ́dàá yẹn ṣe pè fún ẹ. Thank you. We really need to desist from it. Thank you very much. If people do it, they need to stop doing it. It's not nice. Thank you. And not even at this day and age, to just say, ìwé bá ń gbélé wọn lọ́wọ́ ń sìn, ọmọ máa renew. Fún bí ọdún mẹ́wàá. Renew. Wàá máa ṣe wàá dẹ̀ máa ṣe bí ẹni pé òtítọ́ tán. Ṣé yàrá fún ẹ ní 2 years àbí 2.5 years? Ìwé tó ní clause. Tó mọ̀ bóyá tó bá di time tó máa lọ renew wọ́n máa fún ẹ. So we need to be very careful with things we say, the things we do. We don't go around threatening people. Thank you. Thank you. Ìwọ fún ara ẹ̀ tó fẹ́ pèlè ńlá fún yàn, ó ṣòro wípé ìwọ fún ara ẹ̀ gan, òun ṣe ọmọ tó dáa tó jáde láti ìwé rẹ̀. Thank you. Because tó bá bí ẹ dáadáa tó jáde láti ìlú tó dáa, and if you got a very good upbringing, you would never ever think of even uttering such a sentence. We really need to be very careful. Look at the Asians. They don't do that to each other. Thank you. They don't. They support each other. No matter what. It's I'm sorry, Yoruba. I live by me. Sorry about that. Go ahead, sis. Just go ahead. Bẹ́ẹ̀ni. Wọ́n á tún kó owó pọ̀, wọ́n á kó fún èèyàn kan. Bẹ́ẹ̀ni. Tó bá ti ṣí ṣọ́ọ̀bù tó ti ń jèrè. Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lákàyè. Wọ́n á tún kówó yẹn jọ bẹ́ẹ̀. Wọ́n á tún fi ràn ẹlòmíì lọ́wọ́. Tọ́wọ́ dẹ̀ ní default. Kò kí ń ṣe irú tiwa tó gbẹ́ tó bá ti ẹ̀dẹ̀ ní wọ́n àjọ gan àjọ. Tó bá dìgbà tó kọ́ ẹ̀ pé kò kówó lẹ̀. Wọ́n inbox mi níta lájọ yẹn àìwá ẹ̀. Wọ́n ti inbox mi níta lájọ. Wọ́n máa wá sílé ẹ̀, wọ́n máa tẹ agbẹ̀rù sílẹ̀kùn. Wàá block wọn lórí gbogbo, wàá block numbers wọn, wàá ṣe gbogbo, wàá change number just because o fẹ́ sọ tiẹ̀. But one thing is this, àjọ wà illegal o, legal. This is why I tell people, to buy my professional job, make sure you have a contract. Kò ṣe dandan pé kẹ́ sign. Àwọn mẹ́ta ìwé afẹ́ṣẹ́ àjò ọjọ́ báyìí la ń láti gbowó. Àkáǹtì oníkálukú nílé. Bàbá ti sanwó síbẹ̀ báyìí ọjọ́ báyìí tó bá ti ní sanwó yẹn báyìí ọjọ́ báyìí. Bóyá ẹni tí àjọ kan kò sọ fún. I'm just deviating, but all the same. Ara ẹ̀ náà ni gbogbo àwọn ìwà burúkú tá máa ń wù fúnra wa ni. We need to teach ourselves discipline. Èmi gan mi sọ pé mo gbọ́ tán. Kò tẹ́ ṣe gbogbo ẹni mo mọ̀ tán. You said some things about the beginning today, and I've actually learned from it because woman being to me, you cannot cheat me. I'm sorry. Me only my da. That's my name. Only my da. Ọ̀rọ̀ pé à ń pe ilé ńlá fúnra wa ń gbọ́dọ̀ náà pè lẹ́nu tó ń jẹ́ ilé ńlá tẹ̀ ń pè ilé ńlá tẹ̀ wá ń gbé ilé ńlá tà.
travel card náà fún ẹ o tó bá sọ pé wọ́n jẹ́ pé lé láfi ọ̀pọ̀ because gbà kan fún wọ́n fi close. ṣẹgbọ́n wọn ní travel card náà gbélé yín lọ́wọ́ ẹ̀yin tẹ́ fẹ́ pe lé ńlá fẹ́ nìkan travel card ìwé ìrìnnà ni ìwé ìrìnnà. àlọ́ amẹ́ríkà àlọ́ kíní kan. yorùbá fọ́nbù sorry free ìwé yẹn place of birth yẹn ò kì í change tó bá bí ẹ sọ kòkò máìkò place of birth kòkò máìkò náà yìí kò change. Kò change rárá so we really need to be very careful ẹ jẹ́ ká níbẹ̀ ẹ̀rọ náà lọ́pọ̀lọpọ̀ gbogbo tá a bá ń ṣe. We need to be God-fearing. Kò jẹ́ bó ṣe jẹ́ náà. Thank you so very much, my wife. I really appreciate. Just make sure that your case is watertight. Simple. Make sure your case is watertight. Nǹkan yẹn tó ti sọ sínú ìdúró yẹn tó ti gbé wọlé òun náà ni kò máa sọ, má jẹ́ kó yàtọ̀. Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Ọlọ́run ṣe aláfin gbọ́ wa. Àmín ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí wọ́n lè fi gbogbo ẹnu bá wa sọ̀rọ̀ but wọ́n rọra sọ ní ṣókí fún wa. Thank you very much sis. Wọ́n rọra gbà wá ní mọ̀ràn ká rọra sọ ní èdè wa wọ́n ní pé àwọn other ethnic minority míì wọ́n rọra dárúkọ wọn lẹ́ẹ̀kan ìpéyà àwọn lágbájá báyìí báyìí wọ́n máa ń ranra wọn lọ́wọ́ ọmọ lágbájá á ṣèwé fún ọmọ lágbájá ọmọ tàmẹ̀dù á ṣèwé fún ọmọ tàmẹ̀dù kí ló dé táwa ò lè tara abẹ̀ kọ́ irú ẹ̀ kí ló dé tó jẹ́ pé àwa fẹ́ túra wa síta nítorí pé a jà torí pé a bára wa bínú wáì tí à ń láti ṣe bẹ́ẹ̀ ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ ká máa kọ́ láti máa ṣe sùúrù ẹ jẹ́ ká máa kọ́ láti máa ṣe sùúrù ẹ̀wọ̀n èèyàn jàánú mọ́ṣáláṣí ọlọ́run ẹ lọ kírun ni ó di pé máa pe kinní kan fún ẹ kí ló lè bá yẹn wá ẹnìkan ṣèwé ẹ̀ ó ń bọ̀ láti France ìlú ọkọ ẹ̀ nìyẹn France lọkọ ẹ̀ ti wá ó dẹ̀ ń bọ̀ láti ibẹ̀ òkè ó ń bọ̀ láti ibẹ̀ nìyẹn ẹ̀yin dẹ̀ ti lọ pe àwọn alágbára tán máa dúró de wọ́n dẹ̀ ti dúró de ní airport yẹn wọ́n dẹ̀ dá dúró wọ́n dẹ̀ ń béèrè àwọn ìbéèrè tó le tó yẹ pé ó lè fà á sí ọ̀ràn níbẹ̀ ẹ jẹ́ kí n sọ fún yín sísítà wa ti sọ̀rọ̀ tó dáa mi ní máa repeat nǹkan tó tún sọ àìwá ìsọ̀rọ̀ máa wá ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín èmi ti rí kan rí bí mo ti sọ́rí on one of my live chats wípé nílùú yìí mo ti rẹ́ni tí wọ́n sọ pé wọ́n ṣe àkóbá fún ọkọ tó bímọ fún pàápàá ló ṣe àkóbá ló pe immigration yẹn ó pe immigration nígbà tí immigration jálẹ̀kùn tí wọ́n wọlé obìnrin lọ̀rẹ́ wa mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa kì í ṣe pọ́n sọ fún mi obìnrin ni mo dẹ̀ sure pé some of you may have seen some of it too something like it as well nígbà táwọn immigration máa wọlé obìnrin pọ̀ nínú wọn bí obìnrin méjì mẹ́ta wà nínú wọn ṣẹ́rí ó wá mú ọmọ kékeré ọmọ tí mò ń sọ ilé ni ó ti dàgbà ó ti graduate ó níṣẹ́ tó dáa ní United Arab Emirates òun nìkan náà ni ìyá ẹ̀ bí ó wá káwà ọmọ yẹn wá ìyá ẹ̀ wá sáré tì mọ́nú wardrobe ó lọ tì mọ́nú wardrobe pé òun ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ òun ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ṣẹmọ tí wọn bá wà nínú ìbẹ̀rù pé ọlọ́pàá wá immigration wá nǹkan kan ó ti ọmọ ẹ̀ mọ́nú kọ́bọ̀dù ṣé ń gbọ́ mi o immigration officer tó gbé tó ṣí ilẹ̀kùn tó ṣí cupboard nígbà tó ń tú gbogbo ilé tó ń kó document tó ń kó gbogbo ẹ̀ immigration obìnrin tó ṣí ilẹ̀kùn mi mọ̀ tó ń pe immigration officer ní Yorùbá ni tí n bá mọ̀ pé máa débẹ̀ máa need láti lò ó ni n bá ti béèrè lọ́wọ́ bàbá wa Odòláyé Àrẹ̀mú àbí Kowé wọ́n á ti sọ nǹkan tó ń pè ní Yorùbá fún mi ìjọ mi máa ti máa béèrè sílẹ̀ n dẹ̀ máa ń béèrè sílẹ̀ ńgbà mi kò ọ̀kí ọ̀sìn mi ni anyway àwọn aṣọ́bodè no customs mi ìmọ̀ bóyá immigration ni aṣọ́bodè àbí customs ni aṣọ́bodè kò burú immigration obìnrin tó ṣílẹ̀kùn oyún ṣẹ̀ṣẹ̀ dúró nínú ẹ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ marry ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ become a mother ní ẹ máa gbọ́ bó ṣe ṣí wardrobe yẹn báyìí tó rí ọmọ kékeré tó ṣe báyìí ọmọ kékeré bí ọmọ ọdún mẹ́ta tó ṣe báyìí tó borí síbẹ̀ tí ìyá ẹ̀ faṣọ bò tó ṣe gbogbo ẹ̀ ó ṣàrí pé nǹkan ń rígù ó yọ aṣọ kúrò bó ṣe rí pé
nǹkan ṣe báyìí tó yọ aṣọ kúrò ó mú ọmọ yẹn síta ó máa gbé mọ́ra ó máa tú lára ó máa fún lómi tútù mu ó máa níṣó máa mu tíì ẹni tó máa pe immigration fún yàn ọkọ ẹ̀ tó fẹ́ máa ló pe immigration fún nílùú Imani ní àárín London wa Imani many years ago mo ní ọmọ tí mò ń sọ ilé ni ó ti graduate ó ti níṣẹ́ tó dáa pẹ̀lú company kan ní United Arab Emirates kí ni wàá fẹ́ fà jáde ok kí ni fẹ́ fà jáde ni pé dẹ̀yìn tí wọ́n comfort ọmọ yẹn tó make ọmọ yẹn comfortable wọ́n wá padà lọ bá ìyá the two lady officers wọ́n wá padà lọ bá ìyá ǹjẹ́ mọ̀ yí pé àwọn náà ṣàlàyé fún pé ṣe báyìí rìn báyìí gbà báyìí ni kò ṣe lọ gba fọ́ọ̀mù báyìí lọ síbi báyìí lọ síbi báyìí lọ síbi báyìí. ó tán àbí ó tán sometimes tá bá rò pé a fẹ́ ṣèkà fún yàn ìgbà míì oore ló máa yí sí fún ẹnìyẹn ẹ jẹ́ kí dáadáa wa kó máa pọ̀ ju aburú wa tá fẹ́ ṣe lọ míì ní kéèyàn má bínú o míì ní ẹni tí revenge bá ti mọ́ lára míì ní kó má ṣe o ṣùgbọ́n ẹni tó bá ti mọ́ lára láti máa seek revenge or to be taking revenge míì ní kó má ṣe bọ́ gbogbo ẹ̀ ìbínú ló bá dé ṣùgbọ́n tó bá ṣe pé a lè handle ìbínú wa láti lẹ̀ kò mà ní débẹ̀ àmà ní máa fall out so easily mo máa ń tẹnu wọn pé mi tí ìmọ̀ ọ̀rẹ́ mélòó ni mò ń bá jà kàkà kí n jà máa yà fún ẹ ó dẹ̀ máa mọ̀ pé mo yà fún ẹ ó dẹ̀ máa mọ̀ mí ìdẹ̀ níbẹ̀ jà kódà tó bá tún pè mí tó tún bá mi sọ̀rọ̀ á tún sọ̀rọ̀ mí ìdẹ̀ ní rojú ẹ fún yàn pàǹjà ìyẹn tún kọ́ àwọn tẹ́ máa pè ipe kan lọ múyàn àwọn màdẹ̀nà tún dẹni tó fọ̀nà hàn onítọ̀hún ipe báyìí ni kò ṣe rìnrìn àjò ayé ẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ tó máa ṣe pẹ̀lú report in tí wọ́n witness àwọn officers méjì obìnrin wọ́n máa kọ̀wé fún un pé nǹkan báyìí làwọn witness ní ayé tìlú ìṣìdá mi mọ̀ bóyá rú ẹ̀ tún sì lè ṣẹlẹ̀ mọ̀ pé nǹkan báyìí làwọn máa witness kò máa tọ́jọ́ kò tó ṣù tán máa ṣe dá ọmọbìnrin lóhùn kíákíá náà máa tètè dá lóhùn kíákíá bí ayára bí àṣà ni bẹ́ẹ̀ ni bí ayára bí àṣà in fact wọ́n tún ṣàlàyé fún débi pé ọkọ tó rán irú iṣẹ́ burúkú wá yẹn wípé bó tún ṣe máa gbé lọ sí court ẹ tún sọ mí gbogbo ibi tá a bá rìn sí láyé yìí a máa pàdé ojú rẹ̀ àánú Ọlọ́run ni a rìn sí àríwá ni a rìn sí gúúsù a rìn sí ìlà oòrùn a rìn sí ìwọ̀ oòrùn gbogbo ibikíbi tí a bá ń rìn sí láyé a máa bá ojú rẹ̀ àánú Ọlọ́run pàdé mo máa ń pòwe fún gbogbo wa mo ní inú igbó lóyín wà inú igbó lóyín wà ọmọ aráyé máa ń wá débẹ̀ ká tó máa lá oyin ni gbogbo oore àyín àtèmi ó máa wá wa rí ní gbogbo ọjọ́ ayé wa especially gbogbo ẹ̀dá tó bá ń gbóhùn mi tó dẹ̀ ń gbà wípé bẹ́ẹ̀ ni dáadáa la máa ṣe gbogbo oore ayé wa pátápátápátá a máa wá wa rí ní ọ̀nà àrà tí a ní lérò tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ibi tá a ro kan ore sí gbogbo ibi tá a ro kan ore sí ire a máa dé bá wa a máa ríre gbà ire àìkú ire àìrùn ẹ̀mí gígùn àlàáfíà àìkú baálẹ̀ ọ̀rọ̀ gbogbo oore bẹ́ẹ̀ ló máa wá wa rí ire owó ire ọmọ a máa wá wa rí in as much as tá bá ti mọ̀ pé à ń ṣe dáadáa ẹ jẹ́ ká jáwọ́ nínú ìwà burúkú ni ìwà burúkú jáì ni pé tẹ́ bá ti bára yín gbóná wọn àsọ especially àwọn ọ̀ṣọ́rọ́ àwọn sisi kan tó ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọ ìlú yìí nowadays láti Naija bóyá ààrẹ ni tọkọ gbé wá tó tètè ríwèé yanjú lóbì lọ́sẹ̀ tòun tí wọn ọ̀dẹ̀ tí ì níwèé àìmọ́ṣe wọn ni dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ ẹ ṣe sùúrù ẹ ṣàgbéjẹ mọ́wọ́ gbogbo ohun tó bá ń jó yín lọ́wọ́ ẹgbẹ́ báyìí kẹjọ mọ́lẹ̀ kẹ fi jólẹ̀ gbogbo ohun tó bá ń jó yín lọ́wọ́ ẹ mú báyìí ẹ nà án mọ́lẹ̀ ẹ fi jólẹ̀ ẹ tọ́lọ́hún ò tí ì ṣe tiẹ̀ lénìí ẹ mọ bọ́lọ́hún ṣe máa ṣe lọ́la ẹ tọ́lọ́hún ìgbàdúrà ẹ lénìí ẹ mọ bọ́lọ́hún ṣe máa gbàdúrà ẹ lọ́la
ẹ jẹ́ ká ẹ jẹ́ ká jọ ká máa ṣe nǹkan bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Princess ọmọọba Ọ̀jọ́rá Adétóun káàbọ̀ sísá mi àmì súnmọ́ àmì bẹ́ẹ̀ ni olórí Ọ̀túnba Múyìlì respect a ti fẹ́ parí ètò lẹ́ráyè lẹ́ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ kú ọrọ̀ ajé ni a ti play orin bàbá mi sẹ́yìn ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni ẹ jẹ́ ká mú agbéjẹ́bá ẹ jẹ́ ká so mọ́wọ́ o. Like IY said earlier mo sọ fún yín mo ní pé ẹni tó ń sọ̀rọ̀ IY tó sọ̀rọ̀ ó mọ nǹkan tó ń sọ nǹkan tó mọ̀ ń pa ẹ̀dẹ̀ ló ń sọ ṣáà rí pé ó rọra yan fún wa lérèfé ni ó ṣe é ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú àdòdìndì ó ṣe ìyá mi ọmọọba ó ṣe mo dúpẹ́ mo kórè adé o Princess Ọ̀jọ́rá ẹ jẹ́ àmú agbéjẹ́ wa mọ́wọ́ o. Like I said mo tún sọ ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ sisi young ladies tẹ̀ṣẹ̀ṣẹ̀ ń wọ ìlú yìí nowadays bóyá àrí ìtọkọ gbé wọlé nu yín or ti whatever tó gbé yín wọlé tẹ máa rò bíi pé bóyá àwọn yòókù yín tẹtijọ́ ń ṣeré lẹ́kọ̀ọ́ àbí tẹtijọ́ mọ́ra yín rí nísọ aláṣọ àbí tẹjọ́ mọ́ra yín rí nísọ àǹkárá or wherever táwọn ìyá yín ti ń tajà tẹ débi tó ṣe pé the next thing ní pé ẹ fẹ́ máa kó bára yín. Ọba Olúwa ní Ṣọlá Gold thank you so very much ẹ ṣé mo dúpẹ́ thank you for sharing we've gone halfway with sharing we need 150 more shares thank you so very much please share it needs to go far away especially the first topic that we spoke about for that reason alone we require a minimum of 300 shares please share and share far and wide. Tẹ́ máa rò bíi pé nítorí pé ẹnìkan ti gbé yín wọlé nǹkan kan ti nà yín lẹ́yìn sísá mi sọ lẹ́ẹ̀kan ó ní ìwé ìrìnnà náà gbélé yín lọ́wọ́ bẹ́ẹ̀ ní ṣe rántí ń sìn pọ́dún 2 àbọ̀ ni bóyá ó ti dẹ̀ 4 pàápàá bóyá ọdún 2 àbọ̀ kan ọdún 2 àbọ̀ kan ọdún 2 àbọ̀ kan ọdún 2 àbọ̀ kan ṣe mọ̀ pé àwọn náà mọ ohun tó ń ṣe ẹ jẹ́ kí sùúrù kó máa gbénu yín ẹ sọ agbéjẹ́ mọ́wọ́ mi ìbáyàn kankan wí. You know me, I do my own thing. Baba ṣe fi rán mi. I try to speak sense into people. I only try to speak sense. Mi ò báyàn wí, mi ò ní ẹnì kankan ní ọkàn, mi mọ̀yàn kankan rí, mi ń kọjá ìsọ̀yá mi àti bàbá mi as you all know. Tomorrow you see me in Peckham, tó bá jẹ́ Sisi Ọ̀ṣọ́rọ́, tó jẹ́ pé lóòótọ́ o ṣẹ̀ṣẹ̀ ń dèlù, tọ́rọ̀ ìbábá ẹ wí, mi mọ̀ ẹ rí, mi mọ̀ anybody. Mo ń sọ gẹ́gẹ́ bá ṣe fi rán mi ni ẹ má take it personal but yes stories came into my inbox pé it is coming on the increase ipe ó tún ń ṣẹlẹ̀ ó ń rampant ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni ẹ jáwọ́ nú ẹ̀ kò lè gbé yín thank you ma aunty Kemi thank you very much ma kò lè gbé yín ẹ lè rí nǹkan kan gbà ń bẹ̀. Yes mo ń sọ̀rọ̀ àwọn sisi 20 something 30 something tẹ́ṣẹ̀ṣẹ̀ ń wọ̀lú yìí tó jẹ́ pé ẹ ti believe pé bóyá ibẹ̀ ló pin sí òfo ọjọ́ kejì ọjà àwọn tó rò lẹ́nì ń pé bóyá oníwèé before wọn bóyá wọn lè ní do not be surprised ó mọ̀gbà tí wọ́n máa ní ó kì í ṣọlọ́run jáwọ́ nínú ẹ̀ mi ìmọ̀ ẹni tó ń ṣe ìwọ ẹnikẹ́ni tí ò bá jẹ́ tó bá jẹ́ pé o tiẹ̀ tún ṣì ń rò lọ́kàn pé o fẹ́ ṣe fún ọ̀rẹ́ ẹ̀ kan jáwọ́ nínú ẹ̀ yálà UK ni yálà France ni àwa tí ẹ̀ rántí gbà táwa dé sí Paris tá ti ẹ̀ ń kàwé mo tún rántí dáadáa mo náwọn ọ̀rẹ́ lórí trade tó jẹ́ pé àjọgbé ní Europe èmi ò mọ bọ́n ṣe ń ṣe ní UK yìí ni èmi yìí ní àárín Chateau Rouge èmi ni mo máa kó àwọn èèyàn àwọn ọmọ ìlú mi ni màá ní pé màá lọ sí United Nations High Commission for Refugees èmi ni mo máa lọ kó àwọn èèyàn ipe ẹ ṣe báyìí mo ti kà mo ti lọ sí Saint Pompidou
the biggest library tó wà ní Paris. Mo ti lọ bẹ̀, mo ti ka nǹkan báyìí ni mo kà nípa immigration, nǹkan báyìí ni mo kà, wọ́n ní tẹ́ bá ṣe báyìí, wọ́n ní tẹ́ bá ṣe báyìí, wọ́n ní tẹ́ bá ṣe báyìí. Èmi ni mo máa bá wọn wá charity tó máa ràn wọ́n lọ́wọ́. Why táwọn ò lè ṣe yẹn pẹ̀lú ra wa náà? Association des artistes pour les enfants démunis d'Afrique. Ó ṣì yẹ exist títí dọ̀la. Association kan tí mo dá sílẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ kan ní Paris ní 1997. Association des artistes pour les enfants démunis d'Afrique. Association of Artists for Malnourished Children in Africa. Tí n bá sọ ìdí tí a fi dá ẹgbẹ́ yẹn sílẹ̀, èmi àti Nestor Duru tá dá sílẹ̀ lọ́dún náà, nígbà tá dá sílẹ̀, ìpè ká lè máa fi ran àwọn ọmọ ìlú wa. Welcome Haji Atoyin and Caroline, thank you so much, welcome. Ká lè máa fi ran àwọn ọmọ ìlú wa lọ́wọ́. Èmi ń kàwé ni mò ń kàwé ní Paris. Nítorí ẹ̀ mo ṣe rẹ́rìn ẹni tó pè mí tó sọ pé mò ń fi Yorùbá ṣeré. J'ai dit même si tu devenais livre, je vais te lire comme un livre. Tó bá di ìwé, màá kà ẹ́. Si tu deviens livre, je vais te lire comme un livre. Tó bá di ìwé, màá kà ẹ́ bí ìwé. Bó ṣe rí bí mo ṣe address ẹ̀ mi ò bínú. Mo kàn share ẹ̀ pẹ̀lú àwọn tèmi ni. Pé ká lè jọ fi rẹ́rìn, ká jọ fi tayín. Àwọn tó bá mu wine lọ́wọ́, kán máa gé wine sórí ẹ̀. Irú èmi tèmi ń jẹ pineapple àti watermelon lọ́wọ́. Mo lò sí. A dá ẹgbẹ́ yẹn sílẹ̀, èmi àti guy Igbo kan, láti lè máa fi ran èèyàn wa, àwọn ọmọ ìlú wa lọ́wọ́. Màá volunteer. Check my records ní Paris. Màá lọ sí United Nations High Commission for Refugees. Màá lọ mú àwọn ọmọ Igbo tí ò tẹ̀ gbóyìnbó rárá. Màá lọ kọ́ báyìí ló máa ṣe kó tó lè yanjú nǹkan. Livre nìkan ni mo gbọ́. Kàyé ló máa gbọ́ IY. Kò ṣe livre nìkan. Ó máa gbọ́ kàyé. Máa lọ ṣàlàyé. Ó dá tí n bá ti rí pé ó kù díẹ̀ káàtó. Kò gbóyìnbó yẹn dáadáa. Débi tó máa gbọ́ French, máa lọ ṣe translation, máa lọ ṣe, máa ti dù síbí, àti dù sọ́hùn. Àbúrò mi ṣì wà ń bẹ̀ dọ́là. Kíkẹ́ lọ́mọ. Still doing the same thing. Under the same charity. Kí ló mú wa náà, kí ló máa ń ṣe wá? Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tabá náà ní pápá, ẹni tó bá tabá kó má fi ṣèbínú. Bẹ́ẹ̀ ni sísí mi jẹ́jẹ́, mi ò bá anybody wí, mi ì mọ̀ tèèyàn kankan rí, mi ì mọ̀ ẹni wọ́n gbé wá bá mi ni. Ìṣẹ̀lẹ̀ pé kí n jọ kí n bá wọn shed light lórí ẹ̀. Mo dẹ̀ ti sọ fún àwọn èèyàn wa lórí ẹ̀, wọ́n ti bá a sọ̀rọ̀ lórí ẹ̀. So ẹ jẹ́ ká jáwọ́ nú ẹ̀. Ẹ bá rí mi Peckham lọ́la. Ẹ bá bú mi, ẹ mọ̀ mi ti sọ fún mi ní dáhùn. Ẹ bá fà mí mi ní dáhùn. Ẹni tó bá kọjá àyè ọlọ́pàá mú. But the truth has got to be told. Pé kí là ń ṣe báyìí fúnra wa fún. Bẹ́ẹ̀ ni ẹ béèrè dáadáa. Ẹ bá mọ̀yàn ní Paris tán ti wà bẹ́ẹ̀ as far back as in the 80s, in the 90s. Ẹ bí wọn ipe lágbájá báyìí ó náà ń ṣe báyìí. Bẹ́ẹ̀ ni a máa ń dúró tira wa ní Europe ni. Èmi ò mọ bí tìlú ìṣe jẹ́. Mi ò mọ bó ṣe jẹ́ ni. Tí n bá mú láti Chateau Rouge, láti Centre Pompidou ní library, one of the most famous libraries ní Paris ni, màá jókòó ńbẹ̀, màá kàwé lórí immigration, màá ka gbogbo rules, màá ka gbogbo ẹ̀, màá ṣe gbogbo ẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ bá àwọn èèyàn wa tó ń ṣe refugee ni o, tó ń ṣe kinní kan ni. Okay, all right, báyìí náà kọ́, báyìí lélẹ́yìí ṣàlàyé, àlàyé báyìí lélẹ́yìí sọ, clause báyìí sọ báyìí, clause báyìí sọ báyìí, eléyìí báyìí ṣe báyìí, eléyìí báyìí ṣe báyìí. Alhamdulillah, gbogbo wa là ń ríra wa sí dáadáa lénìí. À ń bára wa ṣe dáadáa. Some of us adọmọ ọ̀yá. Mo rí kan the other day, one of such girls. I was so happy. I'm talking about 97. Mo rí ní Peckham. Ọmọ Igbo ní sisi náà. Ó ní mò ń láti ṣe irun tó fẹ́ ṣe fún mi, irun micro braids. Mo ní èmi níbo ni màá ti jókòó.
mo ní I love your hair well aunty I do it I'm the one inú ilé mi ló sùn ní Paris nígbà tó di pé wàhálà pọ̀ jù mo mú wá sínú ilé mi kó wá máa sùn níbẹ̀. I had a student. It's a student's apartment. Mo gbé wá ipe kó wá máa sùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló wà for a very long time. Mo dẹ̀ ti wà ní bíbáyìí. Mo ti wà ní London for many months. In fact, ìgbà tó ń lọ èmi ò mọ̀ pé bí ló wá. Ìgbà tó máa lọ fi kọ́kọ́rọ́ mi lẹ̀, ó kọ thank you letter sílẹ̀ fún mi. Ìgbà mo débẹ̀ ni mo rí kọ́kọ́rọ́ mi, ni mo rí thank you letter. Mo bump into her ní Peckham. Ó ti ní shop ní Peckham. Oh, Honorable Tayo Tolagbaje, welcome sir. Lóní dandan àfikún ṣerun fún mi. Kí ni a fẹ́ gbà ń bẹ̀ ní pé ká máa ṣàìdá pẹ̀lú ra wa. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jáwọ́ nú ẹ̀. Eléyìí ni mo máa fi lọ, ni mo máa fi take off lẹ́yìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo tún repeat, mo tún sọ nítorí pé àwọn nǹkan tán gbé wá bá mi nìyẹn mú dé láti sọ bó ṣe rí ipe ó tiẹ̀ wá rampant láàrin ẹ̀yin sí ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge tẹ̀ṣẹ̀ṣẹ̀ ń wọ ìlú for whatever reasons tí some of you máa believe pé ọkọ yín gbé yín wọlé àbí somehow ọkọ yín ti ṣe bẹ́ẹ̀ ṣe wọlé wọ́n ti yanjú ìwé fún yín wọ́n ti ṣe kinní kan dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ yín ẹ wà careful ẹ má da ẹni tí ò níwèé láàmú gbogbo ẹni tí ò ní nǹkan kan lé ní ó máa ní lọ́la gbogbo ẹni tí ò ní kinní kan léni ó máa ní lọ́la mo dẹ̀ sọ fún yín earlier mo ná ọmọ tí wọ́n tí ì bí ní Áfíríkà ó sì ń bọ̀ wá gbé ìlú yìí níbo lẹ wá fẹ́ fi ra yín sí. ìgbà kan ń lọ ìgbà kan ń bọ̀ ọjọ́ ń ṣe kíni ọjọ́ ń gorí ọjọ́ ó lè jóye mẹtúsẹ́là kò ní pé ò ní kú mọ́ ní London. Princess Ojora ní bẹ́ẹ̀ ni àwọn sisi ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge mo ní ọ́díò tó pọ̀ wọ́n send ọ́díò sí mi àwọn sisi ọlọ́mọge ṣe mọ̀ pé ẹ̀yin lẹ ń lọ sóde jù ń sìn ẹ̀yin lẹ ní gbogbo òde London sìn ẹ̀yin lẹ ní gbogbo ìgbà yín ni Ọlọ́run á fún yín nígbà yín lò ṣùgbọ́n ẹ lò gbà yín dáadáa Ọlọ́run ò ní gba ìgbà lọ́wọ́ yín Ọlọ́run ò ní gba sáà lọ́wọ́ yín gbogbo ohun tẹ́ máa fi ṣègbà Ọlọ́run á máa pèsè ẹ̀ fún yín ṣùgbọ́n dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ ẹ ṣe sùúrù pẹ̀lú ra yín mi ní kẹ́ má bára yín jà abára ẹni tó ta fẹ́lẹ́fẹ́lẹ́ dédé ọkọ yàn yes èèyàn lè bínú. Ọ̀túnba Abíbọ́lá Tiléwá Sodiq tell them yèyé ti dé màmá olóye yèyé ṣẹwà Olúrẹ̀mí Ìdòwú Dálúpọ̀n respect ma ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn live and let live. Ọ̀túnba Abíbọ́lá Tiléwá Sodiq tell them yes Princess Adétóun Ọjọ́rá bẹ́ẹ̀ ni. Like I said, I don't want anybody stopping me in Peckham and saying aunty kìnìkan mi ò bá yàn wí but I have to say it gẹ́gẹ́ bá ṣe fi rán mi gẹ́gẹ́ bí ẹ̀mí ṣe darí pàápàá. Thank you my honourable Tayo Tolagbaje. I'll be seeing you soon. I'm coming to chop all the life. I'm coming to chop all the life with you in Abuja. you know. Ẹ bá dá mi dúró mi ní dá yín lóhùn Ọlọ́run ọba. Wọn ò dẹ̀ bí good mọ́ fada any one of you. Torí like I said, ní ìbáyọ̀ wí. Wọn ò bí good mọ́ fada anybody tó lè stop me. Àbí tó lè fọwọ́ kàn mí báyìí. Ọlọ́run ọba. But I tell you, if you have done it, if you are doing it, if you still intend to do it, desist from going ahead with it. Torí pé ibi tí oko bàbá ẹnìkan parí sí, ibẹ̀ ni oko bàbá ẹlòmíì ti bẹ̀rẹ̀. Tabari inú tó ń bí yín, ẹ bára yín bínú láyé ọ̀tọ̀. Àwọn ọkọ yín tó ń fẹ́ yín tó ń kó yín wọ̀lú. Ẹ jọ pera yín, ẹ pa àwọn tó bá lè bá yín sọ̀rọ̀, ẹ jẹ́ kán bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n pé ẹ máa sọ pé ẹ ń pe ilé ńlá fúnra yín yẹn ẹ dẹ́kun ẹ jáwọ́ nú ẹ̀ mo bẹ̀ yín ni ẹ jáwọ́ ń bẹ̀ kò dáa ìwà burúkú ni mo dẹ̀ sọ fún yín earlier ẹ má joyè olóye wíwo ọkọ ìyá àdẹ̀jọ́ ológe wíwo ọkọ ìyá àdẹ̀jọ́ kí ló ṣẹlẹ̀ sí tẹ bá mọ story náà táwọn màmá yín bá lè sọ story yẹn fún yín ó tẹ́gbẹ̀yìn ni aláfagídí ṣoge. Honestly, we can't wait to see you in Abuja.
Yeah, you see me. You will see me. Ṣé ẹ má joyè ológe wíwọ ọkọ ìyá àdẹjọ o. Ẹ tọwọ́ ọmọ yín baṣọ kò dá rárá. Ìwà burúkú pọ́nbélé jáì ni. Èmi wọn bí èmi sílùú òyìnbó. Wọn bí mi sílùú òyìnbó. Like I told ẹni tó sọ pé kí ló dé tí mo ṣe program yóò bá pé bye wọn rówó rán mi léèwé ni. Wọn bí mi sílùú òyìnbó. But to the glory of God, ǹjọ́ mo ti Ọlọ́run ò fi ọ̀rọ̀ ìwé kó fi dà mí láàmú rí lọ́dún tí mo ti dé ìlú òyìnbó. Ọlọ́run ṣe ní rọrùn. Orí tí oníkálukú ní ọ̀tọ̀ ni. Orí tí kálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì orí títí ẹ̀ for whatever reasons a ṣe gbogbo àti rẹ́ni tó fi 25 years tó fi ṣèwé nílùú ìrí. Bẹ́ẹ̀ ni kíwé náà tó bọ́ sí. Ìwé náà wá bọ́ sí tán. Òun gangan lọ́wọ́ ẹ̀ tún wá jíjù financially. Òun gangan ni ọwọ́ ẹ̀ jíjù gbogbo àwọn tí wọ́n jọ rìn. Ìyẹn ńkọ́. Ẹ sọ mí. Ẹlòmíì láyé late comer ni. Late comer lẹ́lòmíì Ọlọ́run ò dá gbogbo wa dọ́gba. Àsìkò barrister ní ẹni tó máa náwó lọ́jọ́ alẹ́ o bó ṣiṣẹ́ lọ òwúrọ̀ kò lè lówó bó ṣiṣẹ́ lọ ọ̀sán ẹ kò lè lówó àìmọ̀ ṣe kọ́ ẹ̀yìn ẹlẹ́gbẹ́ ó dọjọ́ alẹ́ kó tó náwó o. ẹni tó máa ní nǹkan ní alẹ́ wàláì kò ní nǹkan yẹn láàárọ̀ kò ní ní lọ́sàn-án ó di alẹ́ yẹn torí ọ̀rọ̀ ìdápẹ́ alẹ́ yẹn ló máa ní. ẹni tó máa ní nǹkan lọ́sàn-án kò ní ní láàárọ̀ kò ní ní lálẹ́ ọ̀sán yẹn ló máa ní nǹkan yẹn. ẹni tó máa ní kinní kan láàárọ̀ true that yes sis tó fi over 25 years tó fi ṣèwé tọ́lọ́run dẹ̀ kẹjú gbogbo àwọn tán ti níwèé before ẹ̀ lọ bẹ́ẹ̀ ni. ẹni tó máa ní nǹkan láàárọ̀ tí Ọlọ́run ti sọ pé àárọ̀ ló máa ní torí ẹ̀ rá àwọn ẹlòmíì gbogbo nǹkan á tètè ṣe fún wọn wìrìwìrì at a very young age gbogbo nǹkan ló ń ṣe ó ní shop ó ní business ó ní degree ó nílé bẹ́ẹ̀ ni. Oore tó máa bá wa kalẹ̀ ni k'Ọlọ́run ṣe fún gbogbo wa o. Àǹtí mi Flaky thank you ma. Oore tó máa bá wa kalẹ̀ òun ni k'Ọlọ́run bá ṣe fún gbogbo wa o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Barrister ní ẹni tó máa ná lálọ́sàn kò lè ní láàárọ̀ kò ní ní lálẹ́ ẹni tó máa ní láàárọ̀ kò ní ní lọ́sàn àtàlẹ́ èwo ló wá sàn nínú gbogbo ẹ̀ nínú gbogbo ọmọ bá ń kalẹ̀ tí mo kà sílẹ̀ yẹn èwo lẹ believe kò sàn nú ẹ̀ Ọlọ́run má ṣoore ẹ̀ Kẹ́hìndé Fẹ́mi oore tó máa bẹ́ mi kalẹ̀ èmi Aolatu oore tó máa bẹ́ mi kalẹ̀ lèmi gbàdúrà. So tá bá rí nínú pé ẹjọ́ ń ṣọ̀rẹ́ ẹjọ́ ń jáde ẹjọ́ ń lọ sóde ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́ ẹ lè ṣe kẹ́ má lọ sáwọn òde yín tẹ̀ ń lọ yìí ẹ lè ṣe kẹ́ má lọ jó patí ẹjọ́ jó patí náà tán ẹjọ́ rẹ́rìn ìdẹ̀yìn tẹ́ bá kúrò ní patí yẹn tán lẹ máa bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ara yín kí ló dé ẹ dẹ̀ ṣe sùúrù kẹsìmẹ̀dọ̀ kí lẹ fẹ́ gbà ń bẹ̀ tẹ́ bá ṣàkóbá ara yín kí ló fẹ́ dà fún yín tán bá gbé tibí yẹn lọlé kí ló máa dà fún ẹ ṣó máa kówó sí ẹ lápò ni kò lè kówó sí ẹ lápò mẹ́rin no kò lè kówó sí ẹ lápò mẹ́rin kò lè dín nǹkan kan fún ẹ in fact wàá máa rò ó ní at the back of your mind gbogbo ọjọ́ tó bá ń gbọ́ pé lágbájá èmi dẹ̀ ni mo ṣokùnfà bó ṣe lọ́lé o àgàgà tọ́lọ́run bá tún máa gbé burújí ẹ̀ jáde ọba ara ọba àánú kẹ́ni yẹn tún wá dé áfíríkà yẹn tán kò tún wá máa gbọ́ bó ṣe ń ṣe dáadáa àti rẹ́ni bẹ́ẹ̀ rí àti rẹ́ni tó ṣẹlẹ̀ sí rí inú káàmpù bíi tán tì í mọ́ ló ti ń sọ pé ẹ wo àǹtí ẹ jẹ́ máa lọ ó ti sú mi lílọ tó dẹ̀ lọ àbọ̀rọ̀ là ń sọ fọ́mọ yé ṣẹwà àbọ̀rọ̀ là ń sọ fọ́mọ lọ́wọ́ tó bá Ọlọ́run á jẹ́ kán gbọ́ sisi ni wọ́n àwọn sisi tán ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life Ọlọ́run á jẹ́ kán gbọ́. Ọlọ́run á jẹ́ kán gbọ́. Èmi ti rí ìyá tó jẹ́ pé at the age of bíi 61 62 ló ṣẹ̀ṣẹ̀ di millionaire láyé ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka millions kerosene ló dẹ̀ fi di millionaire ẹ sọ míì
ìyà tó ti jẹ sẹ́yìn ó dàbí pé kò jẹ yàrí ni ó ń dán sí ni àmì ìyá mi oore tó máa dalẹ́ ni kọ́lọ̀ ń ṣe fèmí náà bẹ́ẹ̀ ni ìyá wa ń dán ìyá wa ń jẹ ayé yìí ìyá ń jẹ ayé yìí because owó yìí ń wọlé ọkàn ẹ̀ balẹ̀ ó ti fìyà ó ti fi iṣẹ́ àtìyà ó ti fi tọ́ gbogbo àwọn ọmọ gbogbo wọn ti ṣe dáadáa wọn ti kàwé oníkálukú ti wà láàyè ó wá ń fowó ìtọ́jú ara ẹ̀ ó fi ń tún rẹ̀ ṣe kò sí nǹkan kan tá àti rírí ẹjọ́ please gbogbo ohun tó bá ń jó yín lọ́wọ́ báyìí ẹjọ́ mọ́lẹ̀ kẹ́ fi jó ilẹ̀ ní ìbáyọ̀wé but mo ń láti sọ bá ṣe fi ràn mí ẹ jáwọ́ nú ẹ̀ kí lẹ fẹ́ gbà ń bẹ̀ mo ní ọmọ tó wà ní detention camp tó ń sọ pé ńgbà tó sú mo ti kọ́kọ́ sọ fún mo ní máa lọ́lé mo ti wo gbogbo kinní náà bó ṣe ń lọ mo ní máa lọ́lé mo ní you see that you have better chances yẹ̀yẹ́ ló pè ńgbà tóun náà sùn òun náà oníkérúbù ni tó náà ń gbàdúrà fúnra ẹ̀ ló pè mí ó ní bẹ́ẹ̀ ni sista òun ti sọ pé báyìí òun á máa lọ báyìí ẹ jọ òun ní oyè báyìí níbi báyìí ẹ lọ bá òun gbà kóun lè kówó délé kóun lè ṣe ó gbà bó ṣe jẹ́ gbogbo oyè tó jẹ́ nígbà tó délé bẹ́ẹ̀ náà ṣe fi ránṣẹ́ sí tán ní èní yìí àwọn ẹlòmíì tó fi sílẹ̀ ń bí tánjọ jẹ́ ọ̀rẹ́ tánjọ jẹ́ sàwáwù wọ́n ń garùn wo báyìí nísìn in less than 5 years. Naija sàwáwẹ̀ tánjọ ń ṣe sí kò jẹ́ bó ṣe jẹ́ mo bẹ̀ yín ni o mo bẹ̀ yín ẹ máa ṣe sùúrù tó pọ̀ ẹ máa ṣe sùúrù tó pọ̀ gan pẹ̀lú ra yín gbogbo ohun tó bá bí yín nú like I said earlier ẹ pera yín ẹ bára yín sọ̀rọ̀ tẹ bára yín kò burú àti gbẹ̀yàn àǹtí. Welcome, Sean the Bishop. Thank you. Welcome. Gbogbo yín lẹ mọ àǹtí yàn ẹ náwọn àǹtí yín tẹjọ ń ṣe gbogbo ẹ kà àwọn àǹtí yín ṣùgbọ́n àwọn àǹtí tó ní làákàyè ní kẹpẹ ẹ má pa àwọn àǹtí tí ò ní làákàyè o torí yẹn tún nǹkan ní tó túbọ̀ máa ń dákún àwọn problem yín nìyẹn tẹ bá ń ja àwọn ọjà yín àwọn àǹtí yín tẹ máa lọ pè náà pé kán tún bá yín dá sọ̀rọ̀ àwọn àǹtí yín náà wọn ò ní làákàyè wọn ò tó àrá wa máa ran bọ́ǹbù lọ́wọ́ ìjà wa máa escalate ìjà máa nà gbọ́rọ̀ tẹ bá máa pèèyàn tẹ ti pera yín tẹ rí pé ẹ ti bára yín jà àwọn onísábàbí when God is àwọn onísábàbí ẹ̀ ni when God is at work sees me bẹ́ẹ̀ ni. tẹ bá ti máa pa àwọn àǹtí yín tó máa bá yín dá sọ̀rọ̀ tẹ bá ti jàjà yín kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ máa pe ilé ńlá fúnra yín ẹ máa pe kinní kan fúnra yín ẹ make sure pé àwọn àǹtí yín tó ní làákàyè ni kò ń ṣe àwọn àǹtí tó yẹ pé àwọn gangan require sense. kò ń ṣe àwọn àǹtí tó yẹ kán encourage yín wípé tẹ bá lọ party tẹ lọ ṣe make up £6 yín £10 yín tẹ fẹ́ gbà ẹ fẹ́ gbà ní kẹ́ fi bẹ́tà lé ayé yín kì í ṣe àwọn àǹtí tán máa kun make up tán tún máa jẹ yín lówó tẹ tún máa rojọ́ fún mi pé wọ́n jẹ yín lówó ó yẹ kẹ́ ti mọ̀ páǹtí bẹ́ẹ̀ kò ní interest nínú progress yín. ó yẹ kẹ́ ti mọ̀ pé àǹtí bẹ́ẹ̀ kò ní interest nínú progress yín èmi tẹ fún lọ́fẹ̀ẹ́ pàápàá mo ṣàlàyé fún yín mo ní mi ò kún ojú torí tẹ bá kún fún mi lójoojúmọ́ ìjọ́ tẹ́ ẹ̀ bá lè kún fún mi ńkọ́ á ti di pé ó ti mọ́ mi lára mi ní lè jáde ṣe live chat nítorí pé mi ò kún makeup artist nǹkan jáyè mi I cut my coat according to my size.
ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mójú kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká mú ọkàn kúrò ńbẹ̀ pé tá bá ń bára wa jà a máa ṣe tó máa nira wa lára, especially pé ọ̀rọ̀ ilé ńlá. ẹ jẹ́ kó di nǹkan gbàgbé láàrin community wa pátápátá. ẹ jẹ́ kó di nǹkan gbàgbé, kó má tiẹ̀ jẹ́ nǹkan tá máa rò mọ́, tá tiẹ̀ máa sọ̀rọ̀ ń pẹ́ mọ́, because we have spoken about it so many times. ẹ jẹ́ kó jẹ́ nǹkan tá tiẹ̀ ní máa sọ̀rọ̀ ń pẹ́ mọ́ rárá. ẹ má jẹ́ kó tún máa gbórí wọlé. Thank you for the likes and the love. Thank you. ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tá tún máa sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, please. ẹ má bára yín sọ̀rọ̀. Ó dà kò burú ọ̀rẹ́ mi, o tí rí wí ẹ, ó dà kò burú, ṣo fẹ́ kówó jọ láti fi ṣe nǹkan, kò burú. Owó tó fẹ́ kó jọ yẹn ṣé bó mọrún dì, bẹ̀rẹ̀ sí ní dirun, jẹ́ kí n máa polówó orun tó ń dì lórí Facebook mi. Ok, o lè bá àwọn èèyàn tọ́jú ọmọ, jẹ́ ká wá àwọn group of àwọn aráàlú wa tó lè máa bá tọ́jú ọmọ, kó máa bá wọn tọ́jú ọmọ nulẹ̀. Tó bá ń tọ́jú ọmọ bíi 3-4 nìdè tó ń fún ẹ lówó lọ́sẹ̀ẹ̀sẹ̀, wàá rówó kó pamọ́ tó máa fi yanjú ara ẹ̀. Ó dà kò burú ọ̀rẹ́ mi, ṣé bó mọ pedicure ṣe? Ẹ jẹ́ ká máa gbégbá pedicure, ẹ jẹ́ ká máa sọ fún gbogbo èèyàn pé ó mọ pedicure ṣe. Jẹ́ kó máa ṣe. Wàá lè tọ́jú owó, wàá lè ṣe nǹkan tó ní ṣe. Why tẹ́ kí n bára yín rore ná? Why tẹ́ kí n bára yín rore? Why tẹ́ kí n bára yín rore? Tẹ́ pé lẹ́yìn pé tẹ́ bá ti jó patí, tẹ́ dé láti patí tẹ́ jó yẹn, ìjà ni ẹjọ́ ló máa tẹ̀lé patí tẹ́ bá jó. Ẹjọ́ máa tẹ̀lé ṣáá ni. Ẹjọ́ máa tẹ̀lé ní. There must be a story. Ibi tẹ́ bá ti ń ṣàṣàlátù yín àbí tẹ́ ti ń ṣẹgbẹ́ yín, tẹ́ ti ń ṣe ṣọ́ọ̀ṣì, tẹ́ bá rí pé kò wọ̀, move on and go to somewhere else. Oh, Latifat Adefeso, sister me, welcome. Thank you for sharing. We've got 177 shares. We have about 123 shares to go. We need to get to 300 shares. Please share, and share as far and wide as possible. Tẹ́ bá rí pé kò ń ṣe by force ṣe mọ̀, má dẹ́rìn kan pa yín. Ní ọjọ́ ta kí Idul Fitri, mo ti mọ̀ pé máa surprise àwọn èèyàn. Wọ́n ti pè mí, wá kírun lọ́dọ̀ wa, wá kírun lọ́dọ̀ wa, mo ní mo ti gbọ́. Gbà tó dẹ̀ máa yá di pé mo lọ kírun mi. Ibi tí mi ò dérí, tí mi tiẹ̀ dérí tán tiẹ̀ mọ̀ mí rí. Ibi tí mi ò dérí tán mọ̀ mí rí. NASFAT 33 pages walk. Mo dá orúkọ wọn pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú ìdùnnú. NASFAT 33 pages walk, Bermondsey. Bí mo ṣe rìn gbèrègbèrè mi nìyẹn. Bí mo ṣe wọnú ibẹ̀ nìyẹn. Mo wọnú ibẹ̀, mi ò rí irú Ọlọ́run ọba rí. Láti ẹnu ọ̀nà àpọ́nlé ìpọ̀jù. Ẹ̀yin làǹtí Aula, ẹ̀yin lẹ́ ń ṣe kinní kan. Ẹ ṣe tẹ wá bá a kírun, ẹ jókòó, ẹ kírun. Tí mo fi yan nọ́fìlà tán fi ṣe gbogbo, wọ́n ń ṣe Eid party tán fi ṣe gbogbo ẹ̀ mò ń wò báyìí. Wọ́n fi oúnjẹ pa mí. Wọ́n fi pa mí. Gbogbo oúnjẹ tó kó fún mi, tapioca, Coca-Cola, kinní kan, ẹgbẹ́ léyìí, alájà ẹgbẹ́ léyìí lọ, ẹ ṣe léyìí, ẹ take léyìí, take away, ẹ take léyìí, take away. Alájà Lanihun, I thank you so very much. Thank you very much. You and your friends from 33 NASFAT 33 pages walk, I thank you so much. Thank you for the honor. It was awesome. Gbogbo èèyàn ó wá di pé gbogbo èèyàn wá ń wò, everybody ń wá, àwọn ní kíní barista yẹn, kíní you know. Tí mo fi gbé báàgì mi, wọ́n ṣe kírun tán tí mo jókòó, tájọ jẹun, wọ́n ń ṣe Eid party. Èmi dẹ̀ ti mọ̀ pé káàbọ̀ ọkọ mi. Can I use that? I'm rounding up. Can I use the iPad? Take the iPad. Shemo, mo ti rí mọ̀ pé, no, actually you can take it. Take this. I was the gym. Ẹ má bínú, baálé mi ni mò ń attend sí. He's back, oh. Yeah, why you are back. He's back. He just got back from the gym. You know,
mo kó mo di oúnjẹ ó sú èmi pàápàá mo di oúnjẹ kúrò mo tún fi tọrẹ ni mo di drink kúrò ńbẹ̀ mo tún fi tọrẹ bí mo ṣe jókòó tí wọ́n ń ṣe ijó tó ń ṣe wẹ̀ bí mo ṣe wà nìyí mi ò need láti wà attached mọ́ bí kankan kì í ṣe dandan ni pé kẹ́ wà attached mọ́ ẹgbẹ́ àsàlátù kan out of ìfẹ́ pàápàá o lè ṣe àsàlátù ń bí lẹ́ni tó bá wù ẹ́ ilé ọlọ́run la pè é ó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ ṣàsàlátù ń bò mí ìyẹn ń ṣe pé ó ṣàgbèrè ẹ̀sìn kan ló ń ṣe tó bá rí pé ẹjọ́ pọ̀ jù wípé ẹ̀bẹ̀ ṣe jọ ń wà ní every Sunday yẹn ó ń dá wàhálà sílẹ̀ then move about. Auntie Kemi Jeje says I can see that your lovely husband bẹ́ẹ̀ ni àǹtí ó dé láti gym ni à ń ṣe kiss kò ń ṣe dandan ní kẹ́stíìkì sí àsàlátù kan lọ worship ní gbogbo ibi tó bá wọ̀n ẹ̀ ṣàdúrà kí n ṣàmì ni. In fact, in going to the Eid, I was so modest that ní alẹ́ ọjọ́ ọdún yẹn ńgbà tí ma fi wá múra ọdún gangan jáde lálẹ́ tí mo fẹ́ ṣe live chat mi tán ti block mi tí mo da sister mi IY láàmú mo ṣẹ̀ṣẹ̀ wá múra ọdún mi dáadáa nínú ilé mi, can you imagine that? Nínú ilé mi fúnra mi ngbà mo ń lọ mọ́ṣáláṣí fúnra mi mo purposely èmi gangan mọ̀ pé mo dull torí mi ò fẹ́ create impression kankan. I don't want to create any impression. I don't want to show anything. I went there, I looked all the way drab. Shemo, out of the shower, dress up, go to pray. Mo dẹ̀ padà sílé mi, mo dẹ̀ múra bó ṣe wù mí, mo wọ handcut tó wù mí bá aṣọ ni. Mo pé yes, n tó wù mí kí n wọ̀ lọ́jọ́ ọdún lélẹ̀. Mo dẹ̀ wé gèlè mi sí, mi pé MUA, mi pé gèlè maker. I did. Mo dẹ̀ múra bó ṣe tẹ́ mi lọ́rùn fọdún. Mo dẹ̀ ya fọ́tò fúnra mi fẹ́lẹ́ dá mi. Why tán láti impress? Why tán láti kẹ́gbẹ́? Welcome everybody. AJ Long, Wendy, Sister Mujamoda. Welcome everyone. Welcome. If you're joining us. Shemo. All the women at that mosque, they were and the Thursday before that, the 20, when was it? The Thursday before the Eid, mo lọ ṣe another Nasfat ni mo lọ fún Laylatul Qadr. I attended 3 Laylatul Qadris, and in all of it, I just went there. I did my business. I stayed. Tó bá di pé ka jẹ sààrì. I take my bag. Bye ó dàbọ̀ àròjọ́ need láti ṣe nǹkan tá máa rojọ́ need láti ṣàṣàlátù tá máa rojọ́ need láti lọ church tá máa rojọ́ need láti lọ sí party pẹ̀lú ra wa tá máa rojọ́ afterwards. Kí ló dé ńgbà tán fẹjọ́ burúkú ṣe wá ńgbà tán ní pé dandan pé ká ṣáà máa tánà di ara wa ká máa bara wa jẹ́. Ibi tá bá ti bẹ̀rẹ̀ sí ní rojọ́ yẹn ìbínú á wọnú ẹ̀ ẹnìkan á ní wọ́n ṣẹ̀hún ẹnìkan á náà ń bínú, right? Ìbínú yẹn ló máa escalate. Ẹ tún lọ rò fún àwọn àǹtí yín tán máa bá yín dájọ́, àwọn àǹtí tó jẹ́ pé làákàyè tiwọn náà kù díẹ̀. Á di pé o gbọ́dọ̀ gbà ní, o gbọ́dọ̀ ṣe kinní kan ní, o gbọ́dọ̀ ṣe kinní kan ní. Wàhálà á bá bẹ́ sílẹ̀, á bá dìjà gbòòrò. Lẹ máa di pé ń pe immigration fúnra yín, àbí kí náà ń pè mí ìmọ̀ tó ń pè ní Yorùbá, ẹ má bínú. Láwa di pé ẹ ń fi ilé ńlá ẹ fi ń threaten ara yín, ẹ fi ń ṣe, ẹ fi ń mọ̀. Ẹ jáwọ́ nínú ẹ̀dá ìwà àbàjẹ́ pọ́nbélé ni, kò dá rárá. Stop ṣe bẹ́ẹ̀ bí àṣà àwọn kan. Stop ṣe bẹ́ẹ̀, kò dá. Ó bùyàn kù. Tó bá ṣèkà fọmọlàkejì ẹ, o ò ní gba present, o ò ní gba accolade, o ò dẹ̀ ní gba prize. Kì í ṣe competition. O ò ní gbàrà àwọ̀ pàápàá. Àfi káyé má mọ̀ pé wọ́n ló tún ṣe. Táyé bá tún mọ̀ pé wọ́n ló ṣe, wọ́n á tún rò ẹ́ ni pé orí tó bá tún lọ bá ní orí lágbájá tó ṣe fọ́rẹ́ ẹ nìyẹn. Nǹkan báyìí ló ṣe fọ́rẹ́ ẹ. Torí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa tọwọ́ ọmọ wa báṣọ. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa kóra wa ká máa ṣera lẹ́yọ̀kan. I used an example earlier. How we did in Paris when I was there as a student many years ago. Mo sọ fún yín. A máa ń sáré, a máa ń bára wa lé bóníkálukú ṣe máa ṣe ìwé ẹ̀.
bóníkálukú ṣe máa what do you call it? Bóníkálukú ṣe máa ní ẹsẹ̀ ìdúró nílùú. A máa ń bára wa ṣe bóníkálukú ṣe máa ní ẹsẹ̀ ìdúró, bẹ́sẹ̀ oníkálukú ṣe máa múlẹ̀ la máa ń ranra wa lọ́wọ́ láti ṣe. Kì í ṣe pé bá ṣe máa túra wa títí la mú wa. And I told you some of the things I contributed, some of the ways we went about it. I told you about the charity that I started. It's still there in Paris up till today. It still does exist in Paris up till today. So many people have passed through it. Tán fi yanjú ara wọn. You know, tó jẹ́ pé charity yẹn náà gbà tán fi regularize ara wọn. Charity yẹn náà gbà tán fi regularize ara wọn. Ṣé bí òyìnbó ni? Ṣé bí pen àti paper ni? Ṣé bá máa kánú ìwé ni? Wọ́n dẹ̀ máa dá wa lóhùn. Why tá máa torí bẹ́ẹ̀ máa nira wa lára? Ẹ jẹ́ ká jáwọ́ nú ẹ̀ kó dáa. Ó jẹ́ ọ̀rọ̀ tó ń bà mí nínú jẹ́. I try to avoid certain things tán bá ń sọ ní àárín London especially. Máa ń jà láti yà fún àwọn kankan. Bó ṣe rí nǹkan míì máa wà tó yẹ pé ó máa múyàn lára èèyàn láti sọ. Kì í ṣe torí tèmi. Kì í ṣe torí ọmọ mi. Kì í ṣe torí gbogbo àwọn tó súnmọ́ mi. N bá pe IY sí ajé IY pimpin ebi ń pa mí. Wàláì ó lè gbóúnjẹ sínú cab kó fi ránṣẹ́ sí mi. Nítorí ara yín ẹ̀yin tẹjọ́ ń kóra yín jọ, tẹjọ́ ń pera yín lọ́rẹ̀ẹ́, òun náà la ṣe ń sọ. Nítorí ara yín náà la ṣe ń sọ. Ẹ jáwọ́ nú ẹ̀. Ìwà bàjẹ́ pọ́nbélé ni. Ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́. Kì í ṣe nǹkan tó dáa rárá. Yeah. Got 3 more minutes. Ìjọ torí Ọlọ́run. Ẹ mọ̀ pé nísìnyí mò ń bẹ̀. Ẹ mọ̀ pé mo ti ìbínú mi kò kọjá èyí tí mo ṣe látẹ̀ǹkan yẹn. Mo ti blow hot mi. I'm gonna blow my cold. Mo bẹ̀ yín ni. Nísìnyí. Mo rọ̀ yín ni. Ẹ jẹ́ ká jáwọ́ nú iṣẹ́ ìbàjẹ́. Ẹ jẹ́ ká máa mọ̀ láti nífẹ̀ẹ́ ara wa. Ibi tó bá ti kù fẹ́ nìkan. Ẹ jẹ́ ká máa feeling fúnra wa. Ẹ jẹ́ ká máa feeling fúnra wa. Tá bá ríra tínú wa bá ń dùn, ẹ jẹ́ ká jọ bára wa yọ ayọ̀ tó dáa. Ẹ má rẹ́ni tó ń yọ ayọ̀ ẹ̀. Kẹ́ máa bánújẹ́ fún. Ọlọ́run ní gbẹ́kún àti ìbànújẹ́ bá gbogbo wa. Thank you so very much. Máa jánu lórí ẹ̀. I'm gonna recap all we have spoken about in the day. Kudos. Thank you so very much, Sister Adorinke Fasasi. I'm just going to go back into all we've spoken about. We started with the woman. She's gone off now. She's contacted me. She's gone off. She's heard so much of all that we said on this thread. How the woman that was sexually abused, forcefully, armed robbers came into their house and they had carnal knowledge of her. That made them to spare the lives of herself, her husband, and her children. They spared the family's lives. And after that, the husband had called his family, not the woman's family. He called his family and they sent the woman packing. Hopefully, normalcy will return to that, into the couple, as the case may be. We went on to mention few of our brothers and sisters that have got their businesses, and I mentioned them to you. Ismail Adigbola in Cameroon with his beautiful magazine. Thanks a lot, Auntie Tomi. Your good advice. God bless you, ma. Thank you, Olori Adediji. God bless you. I love you, honey. Ismail Adigbola has a beautiful magazine. He does worldwide coverage of events. He's seeking anyone that has events coming up in the UK to contact him. I shall be posting him up on my wall at point tomorrow. It's still tomorrow now. The jewel merchant. She's the jewel merchant. She's got all your gold, like I said, from 14, 18, 22, 24 karat jewelries, all sorts of stones that you may require.
She can design your jewelry if you want her to design them. If you give her an idea of, oh, why you're thinking aloud, welcome. She can design your jewelry for you. If you let her know the kind of stones that you require, be it your birth stones or other kind of stones that you may want to add to your jewelry, she's got them. She does all sorts of things, and as long as it's jewelries, that's her trade. That's what she does. And our sister Fumi Braids, who is on Walworth Road, like I said, she does the best braids in the UK. She has got the best braids. If you need to contact them, you may contact them through me. You may want to contact them through me, or I shall be showcasing them on my wall tomorrow, like I said. And lastly, we're gonna part with the topic where àwọn àbúrò wa kan wọ́n wà nílùú ìtàn bá ń bára wọn jà, wọ́n máa no, maybe not just àwọn àbúrò wa, àwọn àgbàlagbà míì náà. Bàbá olóyè, thank you very much. I just cited you. I'm sorry. Welcome. Thank you. Àwọn àgbàlagbà míì pàápàá, I mean whoever it is, ẹ bá mi bẹ̀ wọ́n kàn jáwọ́ nú ẹ̀ pé tẹ́ bá ní issues, tẹ́ ń bára yín jà, tẹ́ ń bára yín ní aáwọ̀ àbí àásọ̀, mi ìfẹ́ sọ òyìnbó, ẹ mọ̀ pé mi ò lọ léèwé. Àwádìí pé kẹ́ máa fi ilé ńlá, kẹ́ máa fi dẹ́rù bára yín torí pé ẹ mọ̀ pé ẹnìkan ò ní ẹnìkan ò wà regularize, ẹnìkan ẹsẹ̀ ò tí ì múlẹ̀ dáadáa tó. Ẹ wá máa fi dẹ́rù bá onítọ̀hún wípé ẹ máa pe àwọn oníbodè fún wọn. Kò dá, ó kù díẹ̀ káàtó, ẹ jáwọ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká máa ṣera wa ní òṣùṣù ọwọ̀, ẹ jẹ́ ká máa ranra wa lọ́wọ́ tá bá tiẹ̀ lè bára wa ṣe títí, but ẹ jẹ́ ká máa always think of good things to do for one another. Always think of to support one another. Always think of bí ìrọ̀rùn ṣe máa bá gbogbo wa. Not ìdààmú, ká máa fi kún ìdààmú fún ẹni tí ọkàn ẹ ti dààmú tẹ́lẹ̀tẹ́lẹ̀, fún ẹni tí ọkàn ẹ ti ń gbọgbẹ́, fẹ́ni tó ń ronú pé kí ni máa ṣe yanjú kíní. And I said something. I said, ẹ̀yin ọlọ́mọge wa, tẹ́ bá mọ nǹkan tẹ́nìkan ṣe, ẹ empower ara yín, ẹ encourage ara yín. Ọ̀rẹ́ mi ò mọ èékánná ṣe. Okay, all right, fine. Ọmọ tó máa ń bá mi ṣe èékánná, for instance, Chinese ni, young girl ni, she has a mortgage. Ẹ sọ mí, very young girl, èékánná yìí ló ń ṣe tó fi ń san mortgage. Ẹ gbà bẹ́ẹ̀, ṣe mọ̀ pé Chinese ò kí ń jó party, wọ́n ń jó party. So you know, a san mortgage ẹ̀, you know, wọ́n ní party tó ń jó. So this is it. This is it. Hey, try to empower. I can see a lot of it going on. Then maybe you need to do more. Ọ̀rẹ́ mi, o me kono ṣe. Go on, do it. Ọ̀rẹ́ mi, ọ̀nà wà tó lè fi lọ sí college. Èló náà san. O need ìwé yẹn tá ń sọ yẹn láti lọ sí college. Tó bá tọ́jú owó, àwọn courses wà £800, £900. So pé o dẹ̀ lè san díẹ̀. Wàá mú ID tó bá ní lọ, wàá lọ ṣe. Tó bá ti sanwó ẹ̀, kò sẹ́ni tó fẹ́ tú díẹ̀ wò. Bó ṣe kọ́ọ̀sì èékánná ló fẹ́ lọ ṣe ni, lọ ṣe. Ẹ jẹ́ ká máa encourage èèyàn kan ṣo lè dá ṣe. You cannot be saying Aunty Aola kinní kan, Aunty Aola kinní kan. No, ẹ̀yin náà ẹ máa bára yín ṣe, ẹ máa bára yín wo nǹkan dáadáa tẹ́ lè jọ ṣe pẹ̀lú ra yín. On that note, I am going to be loving and leaving you. I've got a minute to go. I'm going to be loving and leaving you all, but not without thanking you all. Thank you so very much for your awesome contributions earlier on tonight. Thank you so very exceptionally for all the wonderful contributions. The woman was on the thread with us, like I said. She's gone now. She actually, I'm going to be speaking to her anyway after this live chat. She felt, I'm sure she's better relieved than before we set out, because even personally I am more relieved than when we came out. I was almost, like I said, I couldn't put mascara because I was dabbing over my eyes while speaking to her on the phone just before I came out for the live chat. So you see, thank you all so
very awesomely. I appreciate you. And IY especially. Mwah. I won't even say thank you, but IY. Alaji Azan, all wonderful people, Sister Kemi Jeje, Yeye Shewa, Oluremi, all the mothers and fathers in the house. Sign out in French. Silly girl. You know, all the mothers and fathers that have contributed. Obviously, Taufik Kodri, my awesome Aburo, standing in as admin before Olori Bola Adediji came on board. Olori Adediji, thank you to your lovely husband and children for giving you the time to spend with. AJ Demilard, thank you so much, my son, for joining in. I just cited you. I'll be loving and leaving you, and we'll see on Sunday. Sunday, as you know, is a whole lot of vibration, dancing in my African attire. You know, your girl is in the English thing. Is a Thursday. Is there's a bit of formality. Just some, you know, you know, make it a little bit of like I said, you fuse. I fuse where I come from with where I found myself, where I've made home. And this is the result of the fusion. Thursday is your girl with the large rose saying hello to you. And Sunday is the African attire where we shall be vibrating and dancing to a whole lot of Dr. Sikira Barrister's music. Thank you all so very much. And my sister just said, sign out in French. Bon. Comment on va dire? On va dire, je vous aime tous, I love you all, and nous serons ensemble la dimanche qui vient. Next Sunday we should all be together. Je vous aime beaucoup, je vous aime trop, I love you all so much, and on va dire au revoir et à très bientôt. À très bientôt. Bye bye. Mwah. I love you all. Hi, why?